الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا. ó dá o mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé tí mo ọwọ́ ta ti ń bá gbà jẹ ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ìfẹ́ lábala lérèfé tá a mọ́ gbà yọjú náà ní lójú wíńdò ọ̀dọ̀ àwọn JNIM ní Burkina Faso wọn lè rí ìtàn náà lọ yídì tán rè kírun mo wá ń béèrè lọ́wọ́ àyá náà wá ń bi mí padà ó wá fẹ́ dàríyànjiyàn mo wá ní à ń gbé bọ̀ lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa ká wá bí ẹ jọ̀ọ́ ṣé Allah kan náà jọ ń gbàdúrà sí mọ̀kẹ́ tó dá àwọn ẹja padà sí Nàìjíríà ẹja wò ó bí àwọn ti Nàìjíríà náà ṣe ṣe àwọn ti Boko Haram bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà tó jẹ́ mùsùlùmí náà gbààwẹ̀ àwọn lè ń wò èyí àwọn ti Boko Haram wọn lè ń rí lápá ọ̀tún yìí àwọn ti iléeṣẹ́ ológun lè rí lókè yẹn tán wọ aṣọ àmì àwọn Boko Haram ISWAP lè rí ní ìsàlẹ̀ àwòrán ẹ gbọ́ wọ́n jọ ń kírun wọ́n jọ ń forí balẹ̀ at the same time láàkó kan náà ọdún kan náà ni wọ́n jọ gbà páwọn ń ṣe wọ́n sì gbà pé Allah kan náà làwọn ń foríbalẹ̀ sí in fact ibi kan náà ń kọrí sí foríbalẹ̀ sí ẹ gbọ́ ta ló ń sin Allah gidi nù abẹ́ẹ̀rí nǹkan ìbéèrè ńlá la fi bẹ̀rẹ̀ ìròyìn lónìí yóò ti mọ̀ dùn àwọn alákatakítí àwọn ìran wọn ṣùgbọ́n mo jẹ́rìí àwọn alálàáfíà àwọn mọ̀ wípé táwọn là ń ṣe ó sì yé wọn yéké wípé kí gbogbo rẹ kó lè tùbà kó lè tùṣẹ́ ifá rẹ là ń dá lọ́wọ́lọ́wọ́ wípé àwọn òsíǹdì ìbàjẹ́ àsíǹdì àbòsí ẹ jọ̀ọ́ ẹ gbọ́ sí Allah àwọn yàtọ̀ síra wọn àbí Allah kan náà kò yọ àwọn ọmọ wọn náà lẹ́ o wọ́n dáṣọ fún wọn wọ́n wọ gíní sí wọn lọ́rùn àbí ẹ̀rí wọ́n wá ga o àwọn báńdíìtì wọ́n ń ṣẹ̀sọ́ Nàìjíríà wọ́n ń fi àwọn olórí wa pa bẹ́ẹ̀ sì ni àwọn àmì àwọn ọmọléeṣẹ́ ológun ìgbìyànjú mùsùlùmí wà láàrin wọn tó já lálàáfíà kìrìsìtẹ́nì wà láàrin wọn bẹ́ẹ̀ náà la gbọ́ pé tí ò lẹ̀sìn gan wà láàrin wọn tó wá jẹ́ pé àwọn ìsìn wẹ́wẹ́ yìí náà mọ̀ dà wọ́n láàmú kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. ó sì yẹ lẹ́yìn alábọ̀dé ọ̀tá alẹ́ àtọ̀tá òde wọn ní búkúlé ò bá pa nítorí òlé mú yẹn jẹ́ asáré fi fọ́nrán kan hàn yẹn á sọ̀rọ̀ lé lórí. akọ́fìrí plane ní UN nílẹ̀ Haúsá ní kí ló wá sí ń bẹ̀ tí ò sì dé airport. òun náà lẹ́rí yẹn kì í ṣe AI o lórí ìkànnú àwọn ẹ̀rọ agbágbé àwọn Air Force láti rè rí fọ́nrán yìí o bẹ́ẹ̀ náà nà ní ara plane tán kófìrí ní Republic of Congo tí ó ń gbàbọ̀dẹ̀ tó ń kó nǹkan ogun lọ fún àwọn militia bẹ̀rẹ̀ o láwọn agbésùmọ̀mí ibẹ̀ kí ló wá sí nílẹ̀ Haúsá kí ló dé tẹ̀ ń wò ń ran ngbà tí yín kọjá ààyè rẹ̀ ń Burkina Faso lọ́jọ́ sí ṣé wọn mú plane yín lẹ̀ kí ló tẹ̀lé mélèé lẹ̀ kí ló wá ṣe ó dá ilẹ̀ Haúsá náà láti wà níbi tó ti ń jẹ́ òye wa wípé báwọn bá ń dárúkọ góòlù pé wọ́n ní góòlù nílẹ̀ Haúsá wọ́n sì ń dá jẹ nǹkan wọn ni wọ́n ní ẹ wá wòran ẹ jẹ́ àmú yín désàlẹ̀ kòtò bí wọ́n ṣe ń wa góòlù bí góòlù ṣe pọ̀ tó ń bẹ̀ tó sì jẹ́ wípé ìjọba Nàìjíríà ò mọ̀ sí tó sì jẹ́ páwọn ará bíi náà àwọn tá a fi pléènì wọn hàn yìí náà wọ́n ní àwọn náà ń ṣàgbọ́dẹ̀gbà lórí ọ̀rọ̀ ìwakùsà lọ́nà àìtọ́. Senior. Yeah. Okay. Who tell you say to be a hustler is easy? Yara nuna masu da kyau. Now all be this oh. Now all be this oh. Yes oh. Now all be this oh. Now all be this. He shock you. He shock you. Now all be this oh. Abu Dhabi diesel. See him. He is mining. This is good. You see him. You see him. sẹ́yìn náà ti rí ẹ̀sán jọ òṣìṣẹ́ ìjọba lójú yín ẹ̀rọ ẹ̀já kò ń bẹ̀ àwọn ò mọ̀ fi hàn yín iṣẹ́ wa ni ẹ jẹ́ wá dé ìpínlẹ̀ Imo níbi tá a ti gbọ́ tán sọ wípé ọmọ ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ mẹkáníìkì kan àti arákùnrin kan tí wọ́n jọ gbìmọ̀ pọ̀ tán jọ pa ọ̀gá rẹ̀
wọ́n pa ọ̀gá rẹ̀ ẹ gbọ́ mi dáadáa wọ́n pa ọ̀gá rẹ̀ ni wọ́n sì rèé gbìn sínú kòtò nínú igbó lẹ́yìn ìgbà tán ti gba 7 million naira lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ wọ́n pa á wọ́n sì rèé fi ilẹ̀ bò láṣìírí wọ́n wá sọ wọ́n ní bọ́bá yóò bá rí ọ̀tọ̀run wọ tàfà sókè yídó borí àti wípé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ń tó lóhun. lẹ́yìn ìgbà tán kẹ́fín rẹ̀ wọ́n ní ó nìṣó níbi tó sin òkú sí bó tiẹ̀ jẹ́ pé ṣe ló ń jiyàn ṣùgbọ́n ẹni tó bẹ̀ lọ́wọ́ ẹ̀ tó bá pa ìyún jẹ́wọ́. kò wá fi mọ́ lórí owó nìkan tó gbà o bẹ́ẹ̀ náà ni wọ́n ní Highlander jeep tí arákùnrin yẹn ń lò wọ́n ló tún gbà ó tún rè ń lò. He claimed that the alleged sponsor was driven by envy over the success of the deceased, who was said to be his former apprentice. However, thank God has denied the allegations. A brief excavation at the site led to the recovery of the victim's remains. I can't come where we bury Ikemu, Efla. Look at the place here. This is the place. Hold on. We call Ikemu the common site. Turn the motor. When this guy is waiting for us for that place, that roundabout, there's a roundabout there where you see where they paint white and black. And there he wait for us collect the Ikemu vehicle, Highlander. àwọn alápatà rẹ̀ ni wọ́n jẹ́wọ́ yìí ó bó tiẹ̀ jẹ́ wípé òun ó kọ̀ ó lóun ò ní jẹ́wọ́ ó lóun ò mọ̀ sí ṣùgbọ́n ẹja gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá. Within the period under review, we arrested a total of 75 criminal suspects for offences including kidnapping, armed robbery, cultism, terrorism linked to IPOP ESN. But others don't run. But if the police can help me, I will recover others one after the other. Like this young man now staying behind me here is the one give me work. A boy who learn work for his hand for my community, for my community. Okay. It's like I don't know about. You know him. I know he's my landlord, but I don't know anything he's talking about to go to hear my voice. ẹ̀yin náà ń gbọ́ ìyẹn ní òun ló gbéṣẹ́ fáwọn ìyẹn ní òun mọ̀ lóòótọ́ ṣùgbọ́n láńlọ́ọ̀dù òun ní òun ò mọ tí ń sọ ó ṣàlàyé ó dá ẹjẹ́ àtẹ̀síwájú o ẹjẹ́ àpadà sí Èkó níbi tá a ti gbọ́ tán sọ wípé ṣàdédé ní iná gba máìkì ní Ṣàngó Tẹ̀dó ló bẹ̀rẹ̀ sí í ṣe sóò fún wọn ń bẹ̀ wọn àtàwọn elégbé rẹ̀ ló ń kọrin hi. wọ́n ní í ṣe ni wọ́n kọrin mójú kẹlẹ́lẹ́ o lẹ́yìn ìgbà tí ọkọ̀ àjàgbé kan àti mọ́tò ọkọ̀ àjàgbé míì tí yẹn gbé gáàsì tàn rọ́ lura wọ́n ní ṣùgbọ́n ṣe ní láàánú wípé àwọn méjì ni wọ́n sọ ẹ̀mí wọn nù wọ́n ní dẹ́rẹ́bà wọn àmọ́ bóyá dẹ́rẹ́bà méjèèjì ni àbí torí ilẹ̀ ti ṣú láàrin òru ni ṣùgbọ́n wọ́n ní àwọn méjì ló sọ ẹ̀mí nù ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló sì bá lọ nígbà táwọn èèyàn fi jí ẹ bá ń tẹ́bi tílẹ̀ ti mọ́ sí i tí iná forin dá lára. ó náà lẹ ti rí yan òkì wá ṣèkó nìkan ló ti ṣẹlẹ̀ wọ́n nìkan náà tún ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò àní ráàyè gbẹ̀yùn ẹja wá dé ti Cross River wọ́n ní gáàsì náà ni o ilé ìlàgbára Cross River lẹ́ ń wò yìí o. Prompting residents and passers-by to flee for safety as flames rapidly spread through parts of the station. Emergency responders and security personnel were swiftly deployed to the scene to contain the fire and to evacuate the injured for medical assistance. kódà o àdúrà tèmi ni wípé iná ò ní kọrin délé wa ní ríjàmbá nàìjíríà kò ń bẹ ibi tá a ti ń lọ jẹ́jẹ́ ara wa náà láti rí arákùnrin kan tó yọ ọ̀bọ̀n mu ní kí tá ló fẹ́ yìnbọn lù nínú nàìjíríà náà sáwọn èèyàn níbọn rẹpẹtẹ ní pistol ìbọn ìléwọ́ kékeré ni àsọ̀wọ̀n àti VIO lójọ ní fanfa ọlọ́run ló mọ̀ yọ VIO yẹn. He's ready. mo ní ó yẹ kán wá dáadáa ojú rẹ̀ wọ́n mú ojú rẹ̀ kan fi wá àti plate number mọ́tò rẹ̀ torí ìbọn lèwọ́ tó mú dání fẹ́ jọ lókà lójú tèmi ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́ ẹni tán fẹ̀sùn kàn CSP Akérèlé tán sọ pé òun ní olórí àwọn task force lẹ́kọ̀ọ́ wọn náà ní àsọdùn tán fẹ́ sọ lórí gbogbo ẹ̀sùn tán fi ń kan àwọn. Begin with the police when they accost that person on their listen. You know that this person, there's likelihood of acting in a particular way. We have experienced a lot of abduction. Somebody at the point of arrest who has already issued threats, resistance. What do you expect if you allow? They have driven our men to army barracks before.
when somebody, even women. ṣùgbọ́n gbogbo àsọdùn wọn tó tónu wọn ní àwọn ẹgbẹ́ kan kóra wọn jọ lẹ́kọ̀ọ́ wọ́n ní wọn wá fi mọ ní ti olúfimọ nìkan wọ́n dúró lórí ti CSP nìkan wọ́n lọ sórí ọ̀rọ̀ tọ̀gá rẹ̀ náà CP ìyẹn commissioner of police lẹ́kọ̀ọ́ wọ́n fẹjọ́ rẹ̀ sùn ààrẹ olódòdẹ. wọ́n kọ lẹ́tà ìtagírí sí bàbá wọn ní gbogbo ọ̀rọ̀ tí Akérèlé sọ̀gbọ́ àlàyé rẹ̀ atótónu rẹ̀ àsọdùn rẹ̀ wọ́n ní bó ṣe ń gbé tí ọ̀tún wọlé ní gbé tí òsì jáde wọ́n ní kò wọ àwọn létí. Hence, a letter to the president to set up a panel of inquiry. This is not the time for media rants. It is time to establish the facts and the figures. Today in Lagos, we have cameras all over our roads. These cameras, once there is a traffic offense, within seconds, you receive an alert on your phone of the offense, your plate number, and amount that you need to pay. So, if there had been a camera in that place where this offense happened, all these back and front will not be necessary. Secondly, that road is a federal road. FRS, road safety, is doing a good job. It is their primary concern, and passports and environment have no business being there. Thirdly, if Lagos State agency must be there, then there's the last man that is also doing a very fantastic job. What you saw in the chairman's activity on that road is just the minutest things he has actually perpetrated in Lagos. I want to tell you his modus operandi. And I challenge all of you to take a visit to Lagos State Task Force Office in Oshodi, and you will see how human rights abuses, our rights are being oppressed, and how human beings are being, citizens of this country are being denigrated on a daily basis, with nobody paying attention. A recent example is his forceful takeover of citizens' land. There was a particular case in Victoria Island where he entered a citizen's property, first took away all the CCTV cameras and took them to his office in order for whatever event they may want to do not to be captured. wo ẹ mọ́ bínú nítorí àkókò wa ará kò fi ṣòfò àwọn ẹgbẹ́ ti dìde ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni. bẹ́ẹ̀ tí ẹ rí eléyìí tí wọ́n sọ last tán ló ṣẹlẹ̀ ní Lẹ́kì. ilé ìlágbára ọ̀tán bọ́ọ̀sì sílé onílé wọn kọ́kọ́ bà gbogbo kámẹ́rà jẹ́ ẹ̀rù kámẹ́rà wọn bà wọ́n. ẹ̀rù kámẹ́rà wọn bà wọ́n ọlọ́pàá. abẹ́rẹ́ lè tá a fi hàn ìlànà tán kó àwọn lọ́ọ̀yà nítorí pé wọ́n ń kámẹ́rà wọn. ẹ wá lọ lé onílé ẹ rèé síìsì mọ́tò kọ́mọ́ bá a rí ẹ kọ́kọ́ bà gbogbo kámẹ́rà jẹ́ ẹ rò wípé kò sí hidden camera ni. mo gàkí láti ṣe léyìí sí báyìí nítorí mú àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn dìde lórí ọ̀rọ̀ ìkámọ́ wo bí tí ó bàjẹ́ àmọ́ fún yín lọ́pdéètì bó bá ṣe ń lọ. The case until the citizen is tired and the court is no longer interested in the case. That if the same citizen will approach the court to fight for his fundamental rights, and the court will say, go and serve him notice of hearing, he will refuse to collect that notice of hearing. If the court says, go again and serve, nobody would collect that service. Then it happens in a situation whereby the court now ordered a substituted service. That is, go and paste it, since they have refused to collect it, go and paste it on the building. As the building was trying to paste, he refused the building from pasting. And the petitioner petitioned the CP. The CP sent 3 policemen, and he decided that, okay, let the secretary collect. But that was not the ruling of the court. The ruling said they should paste it and not the secretary collect. Because he has no power to vary, he doesn't have the power to vary the ruling of the court. That matter is still pending. Operations where the CP will unilaterally send policemen to people's property without investigation, without hearing, and forcefully take over their property and get them, not only get them, charge them to court, and deny them
from access to the land is what we are now saying that the president should investigate. ẹ má bínú mo tún padà sórí ẹ̀ àyà ló ní kí n play ibẹ̀ yẹn fún yín máa mọ̀ òwe ààrẹ olódòdó ò dáhùn torí ìbọn bá máa dáhùn náà nínú kí wọ́n gbé ọ̀gbẹ́ni yẹn padà síbi tó ti ń bọ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni wípé Kwara ló ti ń bọ̀ agbára mọ́ gùn wọn ni wọ́n fi tẹgbẹ́ tó kùn wọ́n fi kọ́gbọ́n. ó dẹ ẹjá kó ń bẹ̀ jàre ẹjá sáré dé UK ẹjá fún ilé update lórí ti Madueke Dexani níbi tí trial rẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ tó dá dé dúró. bẹ́ẹ̀ náà ni àgbọ̀rọ̀ lẹ́nu àwọn ìyekan rẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ àwọn kọ̀líìgì rẹ̀ àwọn abánikẹ́dùn rẹ̀ tó ń sọ wípé kò dáa bí wọ́n ṣe ń fìyà jẹ mo níyàwó náà tí ì fi jẹ́ náà tí gbọ́ ẹjọ́ rẹ̀ tán tẹ́ ti ń complain tẹ́ ti ń ṣàròyé. àyà sọ pé ọ̀gá mi ń jọ bẹ́ẹ̀ nípa àwọn gan mọ̀ sí kán yẹwọ́ wọn wò kán jọ mú wọn wọlé ẹjọ́ kán jọ ṣègbẹ́jọ́ àwọn wo wá ní ìjọ youth mọ́ ni àwọn ìjọ youth tó àwọn náà kẹsẹ̀ lẹ́sẹ̀ náà gba UK lọ náà rè ṣe solidarity fọmọ ìyá wọn ń bẹ̀ ó dáa epo yín náà ló kó jẹ àbí owó epo yín ló kó jẹ ó dáa. My name is Sir Jonathan Lukobri, President of the Joint Council Worldwide. We are here because one of our sisters is facing trial in faraway London, United Kingdom, which we consider quite unfair. This, I want people to be clearly understand what we are here for. We are not against any trial for corrupt practices of any Nigerian. But for the offenses as revealed through the court, it's quite ridiculous. And we consider the trial process as quite unfair. And the world needs to know that this woman being tried came from the land where the oil that fuels the wheel of Nigeria comes from. She's the daughter of the land. And attempts to silence her and give her unfair trial so that she can die in jail is something that is not acceptable to us. And as much as we are not against any fight against corruption, this trial must be fair enough so that it carries that weight of justice for everyone involved. We are beginning to see attempts to keep her as the targeted one on this trial. Dexani has done her best as minister in Nigeria. This United Kingdom is hosting some of the most corrupt people who have milked our country with the same oil resources that is coming from our land. I think it's enough. They should let her go. This is our position. From what we are saying is there are clear attempts to exonerate some people while she continues to suffer unfairly. And as much as we are Nigerians, we cannot at this point remain silent. They know. The job people are peaceful people, but we're never cowards. Mọ̀jú ká mọ̀ dúkòkò lájà lọ ẹ̀mí burúkú kì í kú ònú wọn kàn láwọn lè hàmsì àwọn lọ́jọ́ sí ni àwọn ex-militant ẹ̀yin náà gbọ́rọ̀ òtìjú tí ń sọ lẹ́nu nítorí wípé Dexani ó wá láti ibi tí epo tí wọ́n fi ń bọ́ Nàìjíríà ẹ̀ ń ṣèrè kò yẹ kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yẹ kí n sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n sóṣe gbọ́ létí ẹ̀ wá ṣé ìjọba UK lẹ́fẹ́ rìn mọ́ dúnkùkù lájà wọn inú mi tiẹ̀ mọ́ dùn torí pé ní UK wọn ìráàyè múrí bọ́ wọn ìráàyè sòsì tán wọ́n ṣe ní judiciary Nàìjíríà wọ́n yẹn sì mọ́ ṣe pápápá ẹ̀ rí pé lágbà tó ti bẹ̀rẹ̀ trial rẹ̀ ń lọ ilé ẹjọ́ almost every week ni. ṣùgbọ́n lélẹ́yìí tí wọ́n wá ń fohùn lẹ́yìn oúnjẹ bí ẹni wípé tó yọ lójú ọpọ́n fá wọn ní ìgbẹ́jọ́ last one yìí oúnjẹ bí ẹni pé kò fani morals odùfà kò fani morals ẹ̀rù ń bà wọ́n pé yóò rè iṣẹ́ wọn ẹ̀rì ìnáwó kò sẹ́ńtẹ̀ lè rí bribe ń bẹ̀ ń tó bá ṣe àbí òun náà ṣe wá jẹ ìjẹkújẹ tán Nàìjíríà tó ń rè iná fàlàfàlà ní orílẹ̀-èdè UK ń rè ìnáwó ẹ mọ́ sí rò wípé ń tán tọwọ́ bọ̀ tó rà ń bọ̀ lórí ìròyìn ẹnu àkójọpọ̀ ìròyìn. MOU tí ìjọba Nàìjíríà àti ìjọba UK tí wọ́n jọ tọwọ́ bọ̀ lórí wípé kí wọ́n máa dá àwọn prisoners padà sí Nàìjíríà tó bá ṣẹ̀ ní UK kọ́ ni Dexani ti ṣẹ̀ Nàìjíríà ló ti ṣẹ̀ UK ló ti rè náwó ẹ múlẹ̀ ń bẹ̀. ó dá ní báyìí ẹjẹ́ àkọ́kọ́ dé Australia á tẹ fọ́nrán kan sí ní ìsìn fọ́nrán ibi tí wọ́n ti ń pariwo lé ẹni tó jẹ́ prime minister wọn lórí ní Australia àwọn tó sì ń pariwo lé wọn lórí àwọn alákatakítí ẹ̀sìn ni kí ló ṣe fún wọn.
Why is protecting it? ó náà lè rí yẹn kí wọ́n ṣàlàyé ń tó ṣẹlẹ̀ fún yín. Prime Minister wọn ló ní kò ń ṣe ẹ̀lẹ́ńbẹ̀ òun níbi tó ti ń kírun ní Central Mosque wọn tí wọ́n gbà kàn kọ́ sínú ìlú wọn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí ń bí wọ́n yìí sọmọ Australia kì í ṣaborigin ní o. Wọ́n wá láti ìlú onílùú, wọ́n fún wọn citizenship ni wọ́n fààyè gbà wọ́n. Wọ́n wá ń bú ẹ̀ nítorí wípé wọ́n ní kò ṣètò lórí ọ̀rọ̀ Iran. Múlẹ̀ mọ̀ nǹkan kan abájọ tẹ́rù fi ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú òyìnbó yìí, àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé láti dá sí. Wọ́n fẹ́ wà indifferent, wọ́n fẹ́ jókòó sáàrin fẹ́ǹsì, kò sì ṣe é jókòó sáàrin fẹ́ǹsì. Ìṣẹ́dà kó dá sí, kó gbèsè lẹ́yìn àbí kó wà against wọn, torí àwọn náà sì máa wà against ẹ̀. Ò ní ìdí láti tọ́jà wọn kan tó bọ́ ọjà o. Ẹ wá rántí wípé láìpẹ́ yìí àwọn fúbọ́làsì wọn, agbábọ́ọ̀lù ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn lóbìnrin, wọ́n rè gbábọ́ọ̀lù ń bẹ́ẹ̀, wọ́n kọ̀, wọ́n yarí láti ka anthem. Ìyẹn anthem Iran, ẹ̀rù wá ń bà wọ́n láti padà ní Australia wá fún wọn ní asylum pé tán tiẹ̀ sì dúró sí ìlú àwọn náà, wọ́n grant, wọ́n lẹ visa mọ́ pálí wọn. Ṣùgbọ́n ní ìsìn àwọn náà lẹ̀ ń wò, wọ́n ti decide pé àwọn ń lọlé, gbogbo ohun tójú àwọn bá rí kódà kan pa àwọn. Àná náà sì pa ìkànnà àwọn athlete wọn lánàá nítorí pé wọ́n ní ó wà lára àwọn tó protest. Imagine. So àwọn eléyìí náà ti pọkàn pọ̀, wọ́n ti ń lọlé báyìí o wípé bẹ́ẹ̀ bá gbọ́ tán pa àwọn, wọ́n ì sì pa wọ́n bòńkẹ́lẹ́, wọ́n máa pa wọ́n ta gbangba ni wípé a jẹ́ pé ìpàdé ó dọ̀hún nù o. Mo ní tí yín bá yín ebọ́n ń gbèjà yín, ara àjà tí Israel àti USA ń gbèrè kí odidi ìlú wà kó sì máa pa àwọn ọmọ ìlú rẹ̀. Ẹ tún wá gbèsè lédè ta láwọn tó fààyè gbà yín. Ẹ máa wo àtúbọ̀tán tí kíní ó máa cause revival across àwọn ìlú òyìnbó ní West. Ó máa cause ẹ̀. Ẹ máa rí nǹkan máa ṣe fún ọmọ. Gbọ́ tán propose ẹ̀ ní USA náà ní ìsìn wípé wọ́n fẹ́ ban entry of Muslim. But wọ́n kàn ń sọ lábẹ́lẹ̀ ni o. Wọ́n ń vote lórí ẹ̀rọ ayélujára, kì í ṣe ní house náà tí ń vote. Nígbà tí àwọn Àràbù yìí bá ń lọ ìlú òǹlù, àwọn Taliban yìí wọ́n ń reclaim right o. Ṣùgbọ́n èèyàn kan ò lè rí fọwọ́ lálẹ̀ fún wọn nílùú wọn o. Wọ́n ì ṣe fún àwọn ẹlòmíín, wọ́n ì tí ẹ̀fọ́ Áfíríkà níwèé ìgbèlú ní Arab country, wọ́n ìfọ́ Áfíríkà níwèé ìgbèlú. Àyà kí ló sọ? Àyà náà máa ń fún wọn níwèé ìgbèlú o. Ó ní ìwé ọmọ onílùú ni wọ́n ì fún wọn. Ok, mo ṣe mistake ni. Ìwé ọmọ onílùú yàtọ̀ sí ìwé ìgbèlú. Ok, ó ti yé mi. Wọ́n ì fún wọn níwèé ọmọ onílùú, wọ́n ì sí ìfẹ́ Áfíríkà, wọ́n ìfẹ́ dúdú. Gbọ́n àti wá kó lọ́dọ̀ wọn ibòmí náà lajá sínú mọ́sálásí ni o. Ní ọ̀rọ̀ bá fẹ́ di àríyànjiyàn láàrin ọmọ Nàìjíríà. Mo ní kí ló fẹ́ fà Morocco rèé, ibi láti rí ọkùnrin àtobìnrin tọ́jọ́ ń gbàdúrà pọ̀ nínú mọ́sálásí. Mo ní Nàìjíríà náà ti sọ̀kò lu àwọn tó wà nínú Marwa, wọ́n sínú mosque o. Wọ́n jọ wà nínú Marwa, oníkálùkù ń lọ different destination ni wọ́n bọ́ọ̀lẹ̀ ní bus stop wọn. Oníkálùkù ní bus stop tó yàtọ̀ síra wọn. Ẹ wá wo ibi tí àwọn ọkùnrin àtobìnrin tó di wàhálà sí wọn lọ́rùn Nàìjíríà torí ìsàyà. Ẹ wo ọkùnrin àtobìnrin ní Morocco. Ẹ lè ní ọkọ àtìyàwó ni torí wọ́n ti ń wá wàwí oríṣiríṣi. Ṣùgbọ́n ọkùnrin àtobìnrin wọ́n ṣáàjọ ń kírun pọ̀ nínú mosque kan náà. Bí ọkọ àtìyàwó bá sì jọ dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ọkùnrin míì náà yóò dúró ti ọkọ ìyàwó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ míì. Àbí wọ́n ṣàjọ lúpọ̀ mọ́ra wọn nígbà tí ìṣe ọkọ àti ìyàwó ẹyọ kan ṣoṣo náà wà nínú mọ́sálásí. Wọ́n ṣe wá sọ dìjà tẹ́ ẹ wá gba nǹkan sódì, ẹ wá ká lọ sílẹ̀ Yorùbá, ẹ wá wo bá tún ṣe ń dára lójú títì. Wọ́n blọ́ọ̀kì ojú títì ló bá tún fẹ́ dàríyànjiyàn láàrin àwọn mùsùlùmí kan. Block ọ̀nà ní ìjọ léyà ọ̀dẹ́ náà ṣe Muslim ọ̀lẹ́gbọ̀n dúró yìí ẹ̀yìn imagine. olólùfẹ́ orí tó kẹ́ káàárọ̀ akó àsìkò ọdún lórí fídíò tó ń go viral kiri pé wọ́n kéèdì ní ojú ọ̀nà ibi táwọn fẹ́ gbà kọjá wọn jáwọn kọjá òun wá ń ṣe fídíò wọ́n ti stop àwọn tó ń kéèdì tó bá jẹ́ pátì ni wọ́n ń ṣe ládùúgbò ẹ ní sọ̀rọ̀ ẹ̀rọ gbàbọ̀mí ni àbọ̀ náà kan ló já sí street tó bá jẹ́ kánífà táwọn boys yẹn máa ń ṣe ní December ni kò ní sẹ́ni tí ó sọ̀rọ̀ àti láńlọ́ọ̀dà tó nílé yín ẹ ló mọ̀ gbàbọ̀mí ni o. Orí tó kẹ́ àwọn orí ó sì wá doríkodò báyìí àdéhùn rẹ̀ doríkodò ń wò sí ẹyẹ ọ̀pọ̀ olóò lọ́pọlọ ọpọlọ rẹ̀ ń mọ níwọ̀nba. Ọmọ kọ́kọ́ rò pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló fẹ́ sọ ni
tó wá ń fi àìdá kàtì ẹ̀ wá sọ wípé àìdá náà ni gbogbo eléyìí tó ń sọ yẹn pé àwọn tí wọ́n máa ń ṣe patí àìdá ni ó yẹ kí gbogbo wa jọ pariwo síta ni kò wá yẹ kẹ́yìn náà tún máa dákún àìdá mi kò dá kán máa ṣe patí lójú títì lóòótọ́ ṣùgbọ́n sọ wá yẹ kó máa fi àìdá wo àìdá sí yẹn máa fi àìsàn wo àìsàn ni bẹ́ẹ̀ mo ti ní ọpọlọ rẹ dorí kodò torí wọ́n ní celebrity kéèké wọn bá celebrity tiẹ̀ náà lórí Facebook ṣùgbọ́n àwọn èèyàn ti wá mọ ibi tí ọpọlọ rẹ mọ tẹ́ ẹ bá sì wo àdúgbò bí wọ́n ti ń kírun yẹn dáadáa space wà tán ti lè kírun láàrin àwòrò láàrin ìwòrò bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kejì lẹ́nu rẹ̀ náà láti gbọ́ tó sọ wípé àwọn láńlọ́ọ̀dù ń bínú a jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kírun mẹ́ẹ̀ wọn ìṣe láńlọ́ọ̀dù wọn ìsara abẹ gan ẹ wá wọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ ṣùgbọ́n kẹ́ ẹ mọ́ bá sọ pé afárẹ́ apá kan dápá kan sí ẹja yà ṣọ́ọ̀ṣì náà Àkúrẹ́ là ń lọ níbi tó ti kìlọ̀ fún àwọn alétílápá abetí queen wípé kán yéé ṣe night vigil mọ́ nítorí the fear of ajínigbé ṣùgbọ́n wọn gbà wọ́n ń wàwà wípé ẹni tó ń gbénú àwọn ju ẹni tó ń gbénú ayé lọ rà ẹ mọ̀ bí ọwọ́ àwọn Fúlàní tó bá tẹ ìyà tán fi jẹ yín ẹni tó wá ṣe fídíò ẹ̀ ẹ̀jẹ̀ àgbọ̀n tó sọ. As governor don talk say make dem no do night vigil, these people no gree. They no gree. If you go to say make I contribute one money, say dem carry people. I no go here. Náà lẹ́ti gbọ́ yẹn ṣùgbọ́n àwọn èèyàn wá ń bi ẹni tó ṣe kámẹ́rà náà pé kí ló náà wá débẹ̀ lóru pé tán bá gbòòn náà mọ́ tán bá wá sásìkò ìgbà tó náà ń ṣe fídíò nǹkan oríṣiríṣi àwọn aláìgbọràn wọ́n ti sọ ẹ̀sìn di ẹ̀sìn náà fi ń ṣe excuse ìwà ìbàjẹ́ ẹjẹ́ àkóńbẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ ìkànnì àwọn DJ ọmọ Japan ni náà pé. ṣùgbọ́n orílẹ̀-èdè UK ló bẹ́ẹ̀sì sí ó lóun ti ń gbọ́ dáadáa nípa Nàìjíríà ló bá ní kó ń ṣeré wa kóun wá máa ṣe sálà táìmù sálà ló wá Nàìjíríà bá happen sí negatively iPhone 16 bá pòórá máyé. I lost my phone. I lost 16 Pro. I lost my iPhone 16 Pro in this crowd. I put it in my bag and I lost it. Ìyá pẹ̀lẹ́ wọ́n ti jí lọ ní o lost ẹ̀ já wá dé ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà ká fi ṣe mẹ́ta lọ́kan. Náà ti wá rí o nǹkan kan ni mo fẹ́ fàyọnú orin wọn o àwọn ń gbàdúrà fún nígbàgbọ́ àtonímọ̀lé ṣùgbọ́n àwọn onímọ̀lé àtonígbàgbọ́ à ń rí wọn gẹ́gẹ́ bí Sátánì ìfẹ́fẹ́ wà láàrin àwọn oníṣẹ̀ṣe yìí gan ju àwa tá a gbé ẹ̀sìn sórí nínú ẹ̀sìn méjì yòókù àwọn ẹ̀sìn àjèjì ẹjẹ́ akóńbẹ́járe ẹjẹ́ adé Ìbàdàn torí wọ́n lè mọ bú mi ní ìsìn wọn ní lẹ́nujọ́ mẹ́ta ìmọ̀ ń gbé sáwọn oníṣẹ̀ṣe lẹ́yìn ẹjẹ́ adé Ìbàdàn níbi tá a ti rí bọ̀dà Ṣèyí Mákindé tán náà bú oúnjẹ tán ń ṣàfù àwọn èèyàn mú ni bọ̀dà sí èyí ṣé torí second term wọ́n ní kì í ṣe torí second term wọ́n ní second term wọn náà ń ṣe lọ́wọ́ wọ́n ní wọ́n ń fi ìfẹ́ hàn sí àwọn ọmọ iléeṣẹ́ ológun ni gẹ́gẹ́ bí Jésù ṣe pa láṣẹ wípé fẹ́ràn ọmọlàkejì rẹ àti pé Jésù náà ó fi omi àti ọṣẹ ó fi kò sọṣẹ ń bẹ àyà omi nìkan ni tó fi fọ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n ní service ni olórí ló yẹ kó wọ́n ṣe fún aráàlú kì í ṣe kó wá máa jẹ gàba wọ́n náà fi ìfẹ́ tí ìdè mọ̀lúd ìdè fitri ó sàní ìdè inú wọ́n lòun ni wọ́n fi hàn sí àwọn ọmọ iléeṣẹ́ ológun. ṣùgbọ́n abẹ́kùn bẹ́ẹ̀ là ń gbáriwo arákùnrin kan ní ó ti sòun léṣe wá wòye tó ń ra epo ẹ̀yin tẹ́ ń gbèsò lódòdó lẹ́yìn tẹ́ ní ẹ̀ ń kọrin ọ̀yọ́ mandate pé àwọn ó jọ kọ́ nẹ́síà náà ni ṣùgbọ́n ń tójú àwọn bá rí kẹ́ ẹ̀ faramọ́ o. Government see our fuel 62,000 now they buy this fuel. All of them when they clap for the APC government 62,000 now they buy this fuel. During good luck this fuel no pass 11,000 or 7,000 naira. Una they clap for the APC government. More than no worry. Vote the APC. When suffer come, and me and you go take am. Support Tinubu government, put her for head. City boy, carry her for head. When the suffer come, and me and you go take am. Where you for feedback, I go feedback. Because I don't they do video, they tell you say no to bad government. APC government, they don't mean well for us. They don't mean well for me and you. You say I don't know what thing they talk. But 62,000 naira, just they play. Ó rà níbẹ̀ jẹ́ àwọn ìfẹ́lẹ́ ìka Abala Lerefe ńlẹ̀ ẹja sáré tún dé ọ̀dọ̀ Gumi afẹ́mú nǹkan kan jáde ń bẹ̀ níbi tí a ti gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìlẹ́nu rẹ̀ ó ganu sí máìkì ó sọ wípé ìjọba mọ ilé àti ọ̀nà àwọn agbésùmọ̀mí bẹ́ẹ̀ náà ni wọ́n mọ àdírẹ́sì àwọn tó ń ṣagbátẹrù wọn náà mọ nọ́mbà wọn ó dáa ṣùgbọ́n lónìí a tún ń gbé èèyàn kan bọ̀ Buruntai ẹ ti mọ̀ Buruntai ẹni tó jẹ́ chief of army staff nígbà Buhari òun náà ti jáde ó ní ìjọba mọ̀ wọ́n lóòótọ́ ó hàn sí mọ̀ wọ́n nìkan
àwọn orúkọ tí wọ́n mú tán ń ṣe agbátẹrù fún àwọn agbésùnmọ̀mí àwọn Boko Haram pàápàá jùlọ ó wà lọ́wọ́ ìjọba. kò sì dédé sọ́nà o ṣeun Channels ló fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọ́ ló tì bọ̀ lọ́fun tó fi sọ̀rọ̀ torí wípé orúkọ yẹn ò ṣe di ọwọ́ ìjọba láti ìgbà tí òun ti ń ṣèjọba lábẹ́ Buhari gẹ́gẹ́ bí olórí àwọn ọmọ ológun orí ilẹ̀. wọ́n ti ní orúkọ yẹn lọ́wọ́ wọ́n wá ń bi léèrè pé kí ló dé tán fi orúkọ yẹn síta tẹ́ ẹ bá rí àtàmọ́ tí ń sọ. ó ṣàfẹ́ kó bá ìṣèjọba àrí olódòdè ń tán bí ọ̀tọ̀ ń ti ń dá wọn tán àwọn tán ń mú gan wọn àti prosecute wọn kí ló ń dá wọn dúró kì í ṣe nípa orúkọ gangan kí ni Nàìjíríà fẹ́ forúkọ ṣe bí kò ṣe wípé káwọn ṣiṣẹ́ lórí àwọn orúkọ yẹn ń wá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olórí ọ̀gá ológun lẹ̀ so ṣiṣẹ́ lórí àwọn orúkọ gbọ́ gbogbo ọ̀rọ̀ àlùfàǹsà ọ̀rọ̀ àṣìdànù tó sọ o ṣùgbọ́n aṣáàdùpẹ́ àṣírí ó tẹnu rẹ̀ tù. bẹ́ẹ̀ náà ló ní iléeṣẹ́ ológun àwọn ò mọ̀ sí ọ̀rọ̀ bọ́n ṣe ń ṣe rehabilitation repentant àwọn ọmọ iléeṣẹ́ kìíní kan gbà táwọn bẹ̀rẹ̀ lóòótọ́ ṣùgbọ́n wọ́n ṣèǹjẹ́ máwọn lọ́wọ́ mu ni mọ́ wọ̀rí you go explain tire. bá a bá dénú àkójọpọ̀ ròyìn á fẹ̀ lójú á fi fọ́nrán rẹ̀ hàn yín àwa náà ó ṣe àtótónu lé lórí. jẹ́sí lákùn jẹ́sí. Mo gbé o, àbúrò jẹ́ o. Jẹ́sí, ó ṣe jẹ́sí. Èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi, tóró òun ló lè gbà mí, ló lè gbà ní, ló lè láni, tóró òun ló lè gbà mí, kẹsẹ̀ mi má ṣe yẹ. Iṣẹ́ ọwọ́ ènìyàn, igi gbígbẹ́ ère ni, ó lójú kò ríran, ó létí kò gbọ́ràn, tapá tẹsẹ̀ arọ ni, àdìtí kò gbóhùn, èyí kì í ṣọlọ́run. Èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi, tóró òun ló lè gbà mí, ló lè gbà ní, ló lè láni, tóró òun ló lè gbà mí, kẹsẹ̀ mi má ṣe yẹ. Ní dídúró èmi dúró, n ó dúró de Olúwa, ní dídúró èmi dúró, n ó rọ̀ mọ́ àgbélébùú, torí Jésù ló lè gbóhùn ẹ̀bẹ̀ mi. Èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi, tóró òun ló lè gbà mí, ló lè gbà ní, ló lè gbà ní, tóró òun ló lè gbà mí, kẹsẹ̀ mi. Óyá Jésù bẹ̀bẹ̀ mi o, má jẹ́ n tàràkà láyé mi. Jésù bẹ̀bẹ̀ mi o, má jẹ́ n tàràkà láyé. Gbẹ̀gbẹ̀gbẹ̀. A ó gbé ọ̀pá ṣògo fún Jóṣúà lójú ogun. Jésù bẹ̀bẹ̀ mi o, má jẹ́ n tàràkà láyé mi. Ṣílẹ̀kùn orísun ògo, orísun ìmúláradá. Jésù bẹ̀bẹ̀ mi o, má jẹ́ n tàràkà láyé mi. Jésù bẹ̀bẹ̀ mi o, jàre táyé mi ṣe. Jésù bẹ̀bẹ̀ mi o, má jẹ́ n tàràkà láyé mi. Orin Channels la fi wọlé, orin ayọ̀ ní àpáta ayé rẹ̀. Mo lè kọ ábọ̀mù yẹn délẹ̀. Mo lè kọ ábọ̀mù yẹn délẹ̀ lórí mi, lórí gbogbo ẹ̀ pátápátá. Àwọn orin nù, ó mà ga o, sórin gidi mọ́ ní ìsìn. Orin gbàs láyé ń jó sí. Orin àwọn Gen Z. Mo kí n káàbọ̀, orin ayọ̀ ni nídìílé aláyọ̀ wa ẹ̀ náà ni ayọ̀ kò ní dásẹ̀ nú ilé wa o. Ìbànújẹ́ òun ìkorò kò ní dàpọ̀ máyọ̀ wa láṣẹ Èdùmàrè. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín, bó lọ̀dẹ̀dẹ̀ o, sọ́dẹ̀dẹ̀ ń dùn, ọ̀dẹ̀dẹ̀ yín náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run Èdùmàrè. Ìbà ayọ̀ ni yín náà rèé o, èmi náà ní ìbà ayọ̀ mi kún, ìbà fayọ̀ pọ̀ tiẹ̀, ìbà múlùdùn yín náà rèé, ìbà nù mí dùn, ìbà ọ̀gá àyà, ìbà gbé wọn débẹ̀, ìbà Sanawole, ìbà kanjú abẹ́ǹkù, ìbà sí lálàyé, ìbà lọ tààràtàrà tọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo. Sàn báyìí la mọ́ rìn, ajé ní mú ní pẹ́kọ̀rọ̀pẹ́kọ̀rọ̀ sùn, ó bá ti kófìrí ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀, ìwọ náà mọ́ rè ṣe mistake o, rìn sàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ o. Gbalé sí mọ́nà tán kọ́ mọ́ bá gbalé sí mọ́ níyà. Happy weekend to all of us. Èmi náà ni mò ń jẹ́ ìbà èmi ọ̀gá, ìbà wòlíì mòlátò, ìbà ẹlẹ́ àti mù kọ́tì bàbá wa òkè ńlá Adédọ̀tun. Bẹ́ẹ̀ náà lẹ́nu pé mi ní ìbà confirm ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀jọ̀ mọ́bọ̀n sẹ́ndì ròyìn fún gànà o. Gbogbo ròyìn tó bá pín dọ́dọ̀ rẹ kí wọn náà tó rí pé o pín jáde, mi sọ pé o verify ẹ̀, o confirm ẹ̀. Bó o bá wá ṣe mistake tó ti pín tán kó o tó wá mọ̀ rí confirm,
jọ padà lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn tó pín fún kò rè sọ fún wọn wípé mistake ni ìròyìn tí mo pín dọ́dọ̀ yín lánàá o torí ibi tí ọ̀rọ̀ ẹnu máa dé ìrìn ẹsẹ̀ ò ní débẹ̀ o ibi tí ìròyìn máa dé ìròyìn fake ìròyìn fògànà yín máa ń fògànà ni o bó o bá ti wá ṣe mistake pín irọ́ jọ tètè lọ́mọ pín òótọ́ kó lè tètè lè bá mọ́jọ dúró ogún ọdún torí ìyẹn ogún ọdún àmọ́ jóyin lọ́wọ́ fẹ́lifẹ́li o èmi náà ní ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ yín o ibà bọ̀bì lọ́bì bọ̀bì èmi náà ní ibà rìn gínìgínní tí kú míyàn tí kú rìn gínìgínní ibà ọ̀pàpà parada yín náà rí níbi tí àyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ó dá àyà náà abala comment section abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pàkà ọkọ̀ àwọn òkìkí ọkọ̀ àwọn sweet 16 ibà kà síwájú ibà kéde fún Yorùbá Nation fóòdù àníṣàn káfàtà mú kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí ó dáa gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàfẹ́ yín tègún fi sọjá àmọ́ wọlé nǹkan ìjèjì sínú àkórí ìròyìn ibi tá ti mọ̀ ju ibi tá ń lọ ajúwé ẹlẹ́wùmọ́ lé wa àwọn ibi tá ń lọ Ọlọ́run ló mú wa lọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ gbogbo ògo yìí ọpẹ́ kákọ́kọ́ dá padà fọlọ́run ná àwa kọ́la ní o akóògbò ẹ̀pọ̀ akóléètì ẹ̀ gbogbo orí ìtàn gbé fún wa nínú ọ̀sẹ̀ yìí torí òpin ọ̀sẹ̀ náà la wà á tó mú the beginning of another week lọ́la ọlọ́run àkọlé ti gbogbo ẹ̀ asọ̀míìtì ẹ̀ síwájú ìtẹ́ rẹ o ògo ni fún ọlọ́run lókè ọ̀run àwọn ò mọ̀ ṣe o ìwọ ló ń bá wa ṣe o àti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn ibà yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn yín náà rèé o ọlọ́run ti gbàkóso òun ló síwájú ogun wa ló kẹ́yìn ogun wa òun náà la rí lápá ọ̀tún lápá òsì ó ní gàrìtìrà wà alákọ̀ọ́kọ́ nú àkórí ìròyìn tòní ọ̀dọ̀ Ìbà Gani láti bẹ̀rẹ̀ níbi tí Ìbà Gani ti ń complain tí wọ́n ń fapá jánu mo ní kí ló tún ṣe iṣẹ́ ń bá èèyàn jà ní wọ́n láwọn ò bá èèyàn jà ṣùgbọ́n omi ló ń kọ àwọn ẹ̀rù ń bá àwọn mo ní lórí kíni odidi Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń síwájú ogun tí ń kẹ́yìn ogun wọ́n bá sígun fún yóò bẹ̀yẹ̀ wípé àmọ́ ọ̀nà tàn gbà sígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò ní this digital age bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò náà bóyá wọ́n lè fi AI sígun fún wọn ní wọ́n ń sọ wọ́n ní àwọn kọ́kọ́ fẹ́ mú látòrí Àmọ̀tẹ́kùn wípé wọ́n ti politicize Àmọ̀tẹ́kùn pé wọ́n dá nǹkan kan láwùjọ yàtọ̀ sí tọ̀yọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́yọ̀ páwọn yòókù wọ́n fi ń ṣe politics ni mo ní kílẹ̀ rí wọ́n láwọn ò fẹ́ lójú tá a bá gbọ́n láàyè inú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà ń sọ wọ́n ní wọ́n ti sọ security ńlẹ̀ Yorùbá di money making machine wọ́n ti sọ di business mo ní ẹ̀ẹ́mí àtàyà bá wúra wa àyà wa ń yín mú mo ní àyà sọ́ra rẹ o rú àrífín wò ní wọ́n mọ̀ yín mú sáà rẹ̀ Ọ̀nà Kakanfò sọ ara rẹ̀ ibẹ̀ náà láàrẹ ò tiẹ̀ ti rán àyà Ààrẹ Ọ̀nà Kakanfò rán àyà náà bá gbóhùn sókè wọ́n ní táwọn ń sọ táwọn gbìyànjú àti sọ náà ni pé àwọn wòra wa ràn lẹ̀ Yorùbá wọ́n ló yẹ kájọ fọwọ́ wẹwọ́ ká fi kùn lukùn ní wípé odidi ọba méje náà ti pa ńlẹ̀ Yorùbá péṣe la sì ń wòran à ń sùn à ń han ọrùn mu ní ó dáa o ìdí tí Ìbà Gani fi gbóhùn sókè báyìí àwa náà fẹ́ mọ̀ torí àwọn kan ń pè àwọn kan ló kọ ní ìsìn wípé wọ́n ti sọ security di business ààrẹ ẹ̀sán sì fi kàn án náà lọ́jọ́ sí rè àwa wẹ̀ àwọn wẹ̀ra wọn mọ́ bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá ti wá kó ń bẹ̀ tán àwa yà ní ìgbínẹ̀dọ̀ skul tí àwọn ọmọ tán ti àrásì ara wọn lọ́jọ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ti wá ń fún wa lọ́pdẹ̀tì báyìí wọn náà ti arrest gbogbo àwọn suspect gbogbo èèyàn aráàlú tẹ̀ ń béèrè pé àwọn ọmọ tó náà yẹn lọ́jọ́ sí ń kọ́ wọn náà ti arrest wọn wọ́n sì ti bẹ̀rẹ̀ investigation tẹ́ ẹ bá mọ táwọn dictate mo ní abádẹ́nu àkójọpọ̀ ròyìn ẹ gbèsè àlétí ẹ ṣàṣeṣe ẹyin kó dán mọ́rán ìyẹn làwà ń fẹ́ bàbá tí wá kó ń bẹ̀tàn àyà lọ́dọ̀ Bruntai ẹrántí rẹ̀ ó ní olórí ọmọ ogun nígbà ayé Buhari òun náà rán níṣẹ́ dé tòrótòró òun ló ń pariwo àmù Sunday ìgbà náà ni òun náà bá jáde ló bá ganu sí máìkì actually ìjọba mọ orúkọ wọ́n sì mọ ilé wọ́n mọ location àwọn agbésùmọ̀mí àtàwọn tó ń ṣe agbódegbà fún wọn àtàwọn tó ń ṣagbátẹrù fún wọn náà àwọn tó ń ṣe alátìlẹ́yìn wọn pé ó wá yà ń lẹ́nu tíjọba ò tí ì sọ̀rọ̀ mo ní láyé ìgbà ìjọba tìyín tí wọ́n bá Buhari ṣèjọba àwọn olóògbé Buhari mo ní sẹ́yìn gbé orúkọ financier ẹgbẹ́ orúkọ àwọn agbésùnmọ̀ jáde òun náà ti join politics ní ìsìn oúnjẹ bẹ́ẹ̀ ni pé ẹgbẹ́ ADC ló wà ó wá ń discredit gọ́ọ̀mẹ̀ntì olódo rẹ̀ mo ní amọ̀rú yín lẹ́nu rẹ̀ kò tí ẹ yẹ káwọn èèyàn fún ọ láàyè kó sọ̀rọ̀ ìwọ Bruntai ìwọ yìí àgbọ̀rọ̀ rẹ̀ o ṣùgbọ́n ara ìfipáwọ̀ ẹ̀dẹ́ ni ó sọ jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ló tún ganu sí máìkì ó ní actually gbogbo repentance or no repentance ìdáríjìn tí ó ń kún yùmùyùmù lórí ọ̀rọ̀ àwọn tẹ́rọ́rìstì ó ní kì í ṣe iléeṣẹ́ ológun ló fìlànà rẹ̀ lélẹ̀ o
mo ní bí rẹ̀ sí máa ń ṣe nù bẹ́ẹ̀ bá ti kúrò níjọba ẹ fẹ́ tanú àbùkù bá ìjọba ti ń ṣe lọ́wọ́ torí pé wọ́n kárí yín àlọ́ǹgì mọ́ àgbọ̀rọ̀ rẹ̀ á fi wọ̀n fún àfìráyè wọ̀n fún lójú pálí bá bá ti wá kó ń bẹ̀ tán áyà lọ́dọ̀ Soludo níbi tí Soludo ti ganu sí Mike torí àwọn èèyàn ti ń bi wípé ìgbésẹ̀ rẹ̀ ní Anambra ó fẹ́ fi ba ìjọba rẹ̀ jẹ́ ni ó sì fẹ́ fi ba ìṣẹ̀ṣe jẹ́ nítorí ṣe ní àrẹ́sì àwọn babaláwo kiri làwọn èèyàn wá sọ wípé tó bá filẹ̀ gbèrú eléèdélẹ̀ Yorùbá mo ní yóò lè díẹ̀ o ṣùgbọ́n ó yẹ kí gbogbo wa ká mọ́ regulate ara wa torí oríṣiríṣi là ń rí lórí ẹ̀rọ àgbàgbé oríṣiríṣi là ń rí babaláwo orí TikTok náà ti wá pọ̀ nílẹ̀ Yorùbá àwọn sógun dogójì àwọn náà mọ̀ sọ pé wá sógun ilé wá ṣe ilé ọ̀sẹ̀ tí mi oríṣiríṣi rádaràdà àwọn náà ń sóògùn ògùn owó àwọn náà ń sóògùn fáwọn ọmọ yahoo yahoo ó ní òun fẹ́ ṣàlàyé ìdí tó ń ṣe ń lé wọn kiri o ó ní kì í ṣe wípé òun fìtínà àwọn oníṣẹ̀ṣe o kò síbi tó níṣẹ̀ṣe ò sí o àwọn Fúlàní gan ló níṣẹ̀ṣe tiwọn mo ti ẹ̀ pàdé bọ̀bọ̀ kan lórí TikTok ìlànà kan wọ́n ń pè láàfáà Fúlàní kan ló náà bá bẹ̀rẹ̀ sí í sọ iṣẹ́ ẹ jẹ́ ń fún yín níṣẹ́ yìí ẹ jẹ́ mo ní ọmọ gàwá yìí o kan fún iṣẹ́ bẹ́ẹ̀ náà ló wé láwà nílò mo ní ó ga ẹ̀ ń pèsè lórí TikTok wọ́n tó bá mọ ẹni tó ń sìn bọ́ bá dórí TikTok ó ní ó sì máa mú ni torí wàá wà confused ìyíjẹ yóò jẹ ó lóun fẹ́ ṣàlàyé fún ẹ bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ lórí state police ó ní no government can police the whole Nigeria from Abuja ó ló ti tó àkókò fún state police à ń bọ̀ ń bẹ́ o ìbúdá kó secondary motion Ìbà Gani ni tá a bá ti wá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ arákùnrin kan àwọn Haúsá wa ganu sí Mike ní ìsìn ẹrántí ìbọ̀bọ̀ kan tán fojú ẹ̀gbọ́lẹ̀ lọ́jọ́ sí wọ́n nà bí kó fẹ́ kú wọ́n nà bí ejò àìjẹ́ Àtìkù lórúkọ rẹ̀ tó bá Àtìkù gangan ìyá fọ́tò Àtìkù fake lòun ó bá Àtìkù original ìyá fọ́tò àwọn méjèèjì náà sì rí kò sátìkù tó fẹ́ original dáadáa nù ẹ mọ̀ pé half original náà mọ̀ wà ṣùgbọ́n ẹni tí mò ń perí rẹ̀ yìí ló jáde tó pera rẹ̀ ní nance president tó ní òun ni olórí àwọn student káàkiri Nàìjíríà lọ́jọ́ sí ẹ ti mọ̀ ọ́n tó wá ń fẹ̀sùn kan ọmọ olódòdẹ wípé ọmọ olódòdẹ ló rán àwọn DSS sóhun kan ọmọ kan mọ́ tó rán àwọn tọ́ọ̀gì sóhun tán fi nà ọ́n ẹ ti rántí ló bá jáde ó lóun rìnrìn àjò lọ sí Sokoto níbi tí wọ́n fi Nnamdi Kanu sí ẹ sì mọ̀ wípé nígbà tí wọ́n fi sẹ́wọ̀n lọ́jọ́ sí ẹgbẹ́ nígbà tí ọwọ́ DSS tẹ̀ lọ́jọ́ sí ó jáde wá sọ̀rọ̀ padà wípé ibi tán fóun sí ibẹ̀ náà ni DSS fi Nnamdi Kanu sí ńgbà náà pé òun pàdé Nnamdi Kanu ó lóun hate ẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tóun pàdé rẹ̀ tóun ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ tóun meet ẹ̀ pé ó gentle ó calm òun ló wá ń ṣe ajínrere agbèfọba fún Nnamdi Kanu ńgbà náà kó tó di pé wọ́n wá dá ẹjọ́ Nnamdi Kanu ní ìsìn ó dàpọ̀ tó ti wá rìnrìn àjò ó ti rí chẹ́ẹ̀kì Nnamdi Kanu ẹ̀sìn mọ̀pá Haúsá Fúlàní ẹ̀mọ̀ pé Fúlàní ló wá padà dé ló wá bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi ọ̀rọ̀ ó kọ́kọ́ tanu àbùkù bá àwọn ọmọ Ìgbò ó dákọ̀ wọn Obi Kubana àti chief priest ẹ̀ àti kanú àwọn former governor tó di senator ní ìsìn Ọjì Kalu ó sa gbogbo wọn jọ ó lọ́lẹ̀ ni wọ́n ó lójo ni wọ́n ó ní kò yẹ kí wọ́n gbèsè ààrẹ olódòdẹ lẹ́yìn pé wọ́n wá ń wá ojú rere ààrẹ olódòdẹ torí kán lè fi Nnamdi Kanu sílẹ̀ wípé Nnamdi Kanu ò ní ìdí ẹ̀ àfi párá tí ó dáhùn ló bá ta mọ́ orúkọ Sunday Igboho ló wá bẹ̀rẹ̀ sí fi wé oríṣiríṣi compare and contrast mo ní àwa náà ti ń retí pé ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ jáde torí irú gàlólò yẹn àìfẹ́ fojú seriousness wo ọ̀rọ̀ gàlólò ṣùgbọ́n sí ẹ̀rí nǹkan kan tẹ́mi rí inú ọ̀rọ̀ garus gàlólò náà ni pé ọjọ́ tó bá ti jáde àgbé kámẹ́rà sọ́mọ̀ eré àìlà fi ń yà ẹ̀rí ọjọ́ tó bá ti jáde báyìí ẹ̀rí àwọn tó máa tẹ̀lé tó máa jáde lítà torí wọ́n máa ń jọ ṣe meeting ó dà pé wọ́n máa ń pè bulletin dọ́dọ̀ ara wọn ni pé ìwọ kọ́kọ́ jáde ìwọ ni kò sọ̀rọ̀ eléyìí náà bá ganu sí máìkì ó ní Sunday Igboho ó ló ó ṣe tó burú ju Nnamdi Kanu lọ láàsì fẹ́ mọ́ dá wọn lóhùn o ṣùgbọ́n nítorí àwọn kan lẹ̀ Yorùbá náà tó yí òye dáadáa ni ó jẹ́ ká mọ́ dá wọn aláìgbọ́n ìlóhùn torí wọ́n lè fún wàrà ṣùgbọ́n wọ́n lè da wàrà nù ẹ jẹ́ káwa náà fún wọn jẹ back to back wọ́n ń gbọ́rọ̀ wa ẹgbọ́n gàrúlò lánàá tó sọ wípé àwọn ọmọ Yorùbá tí máa ń ṣe tó máa ń sọ̀rọ̀ lórí agbágbé mo rò pé tí ń túmọ̀ Yorùbá wa fún wọn wọ́n sì ń bínú sọlódòdẹ ló wá fà á tí irú ọ̀dẹ̀sìn náà pàdí ọ̀dẹ̀sìn wọ́n wá gbé fún pàdí yẹn pàdí ọ̀dẹ̀sìn Àtìkù tó náà fẹ́ sọ̀rọ̀
sàwọn ọ̀rọ̀ kan ṣùgbọ́n àwa ìdàlú à ń bọ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí bẹ́ẹ̀ náà nínú ń bí wọ́n sùn pé ààrẹ olódòde ò rán àwọn nílẹ̀ haúsá nítorí ẹ̀ à ń gbé arákùnrin kan bọ̀ tórúkọ rẹ̀ ń jẹ́ honourable Idris Kalgo mo ní sẹ́lẹ̀ ìgbìmọ̀ asòfin ló wà ní àbíbo ni òun ti honourable national secretary northern progressive agenda ṣé ẹ ti gbọ́ agenda lẹ́yìn ọkọ wọn northern progressive agenda wọ́n lágẹ̀ndà wọ́n dẹ̀ jẹ́ kó yé yín mi ò rí ẹgbẹ́ tí Yorùbá dálẹ̀ rí tán kọ Yorùbá kìíní kan agenda mi ò rí rí ẹ jẹ́ amójútó ra wa olówó ganu sí máìkì ó ní Tinubu doesn't care about us in the north ó olókàn wò wá ń ran ni báwọn ṣe ń para àwọn mo ní ẹwúra yín ìran débẹ̀ náà ni àbí ẹni a sì ń wò kì í wòran ó jẹ́ wípé ẹ̀yin lẹ fẹ́ ṣera yín bẹ́ẹ̀ ń tẹ́ ẹ fẹ́ nìyẹn olódò dẹ́ sì fi yín lẹ̀ àbí kò ṣe tó nú ọ̀rọ̀ yín ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ bàbá tí wàá kó ń bẹ̀tàn ọ̀rọ̀ kan já rìnrìn láti ìgbà tó lóró dẹ́ ti dé láti UK pàápàá jùlọ lórí immigration làbá gbọ́tọ̀ sọ wípé wọ́n rè ń tán tọwọ́ bọ̀ tí Olúwùmí Òjó tọwọ́ bọ̀ pẹ̀lú kọ̀líìgì rẹ̀ tó jẹ́ ti UK wípé àṣírí wà ń bẹ o wọ́n fi pamọ́ ní tán pè ní clause nínú contract pé wọ́n fẹ́ mọ́ send àwọn ẹlẹ́wọ̀n tí UK tán fẹ́ deport kúrò nílùú wọn wọ́n fẹ́ mọ̀ sẹ́ndì ẹ̀ sí Nàìjíríà mo ní bá ti jọ́ ọmọ Nàìjíríà ní sẹ́wọ̀n bẹ́ẹ̀ wọ́n ní kí n mọ́ sọ bẹ́ẹ̀ mọ̀ wọ́n ní kí n dá padà wò bàbá àjẹ̀wò mo ní kí lẹ rí wọ́n ní báwọn ṣe ń wo yìí àtàwọn tó sẹ́wọ̀n tí ìsọmọ Nàìjíríà irú àdéhùn tán bá Rwanda ní láyé ìgbà tí ọmọ India yẹn tó jẹ́ PM wọn mo ní èèwọ̀ wọ́n ló sẹ̀ ń sọ̀rọ̀ ni wọ́n ní kódà kó jọ́ ọmọ Nàìjíríà gan wọ́n ní kó sẹ̀wọ̀n rẹ̀ lọ́hùn torí ọ̀hún ló ti dẹ́ṣẹ̀ kọ́mọ̀ ràn wá sí Nàìjíríà torí ibẹ̀lẹ́wọ̀n bá dé Nàìjíríà ọ̀nà wa máa dọ̀gà lé a lórí àti wípé ńgbà tọ́rọ̀ sọ̀rọ̀ lọ́jọ́ sí tíjọba Nàìjíríà tán rán délígéètì tán rán lọ sí UK wípé tó bá lè rìlíìsì kínní fáwọn ìyẹn Ìkúrèrè Mádú tán fẹ̀sùn kàn lọ́jọ́ sí ìkan lára àwọn former senate deputy senate kọ́ni pé kó rìlíìsì ẹ̀ kó wá sẹ̀wọ̀n Nàìjíríà wọ́n ní UK kọjá lẹ́ngbà náà wọ́n rìlíìsì ẹ̀ ní ìsìn ẹ wá fẹ́ wá mo ní nígbà tán tọwọ́ bọ̀wé kò sí táìsì láàrin wọn gbà yẹn ni bóyá tí irú táì bá wà ní ìsìn ẹ mọ̀ pé bóyá gbọ̀ngàn Nàìjíríà ń dá nígbà tán ti try láti gba Ìkúrèrè Mádù tán fẹ́ láti gbà wá kó wá sẹ̀wọ̀n Nàìjíríà tí wọ́n rìlíìsì ẹ̀ bóyá lẹ́yìn ilé ìtàn tọwọ́ bọ bilateral kìíní ní ìsìn wọ́n á lè kóòtì eléyìí fún wọn wípé aṣáàtìjọ tọwọ́ bọ bilateral ó yẹ rìlíìsì Ìkúrèrè Mádù ẹ rí i pé wọ́n tó rìlíìsì Ìkúrèrè Mádù ẹ jẹ́ ká mọ̀ ní ìmọ̀lára bí nǹkan ṣe ń ṣiṣẹ́ ọgbọ́n àríkèrèkè ọgbọ́n ẹ̀wẹ̀ tí ìjọba ẹ̀ máa ń lò fún wa o torí àwa là ń gbèjà wọn ní ìsìn kíní kan kò gbọ́dọ̀ ṣe ẹ wo ọ̀rọ̀ ọ̀nà tán fẹ́ Ìkúrèrè Mádù yẹn wọ́n ṣàfẹ́ gbà wálé wọ́n pírẹ́sì ẹ̀ pé kó ṣàwálé ẹ rí lẹ́yìn tán jọ tọwọ́ bọ kíní ìtàn pé kàn mọ́ rìlíìsì ṣùgbọ́n wọ́n níjọba náà ti wá sọ̀rọ̀ wípé àwọn ò tọwọ́ bọ kankan láti jẹ́ kán rán àwọn tí ń ṣẹ̀wọ̀n àwọn ọmọ tí ìsọmọ Nàìjíríà ti ń ṣẹ̀wọ̀n wá o wọ́n láwọn ò tọwọ́ bọ o àájọ fojúsùnùkùn wò wá bí àwọn èèyàn tán sọ̀rọ̀ lórí ẹ̀ bọ̀ gbogbo eléyìí tá a ní fún yín rèé nínú àkòrí ìròyìn bá a bá dénú àkójọpọ̀ ìròyìn ó kí èèyàn kan ó kú bàbá yìí níbi tó ti ń sọ wípé not much has changed lórí ọ̀rọ̀ security our military is overstretched wípé let us not get our hopes high pé ẹ mọ́ fi ìgbọ́kànlé yín sára àwọn ológun Nàìjíríà pé àwọn ológun Nàìjíríà tẹ́ ń fojú wò tẹ́lẹ̀ tán ń lọ sí Ekumọ́ọ̀gì tán ń rè jà ní Sierra Leone tán ń gba àwọn African nation yòókù lẹ̀ wọ́n ní ẹ mọ́ fojú yẹn wò wọ́n mọ́ o pé ẹ ń bá fojú ànáwó kó ẹ bọ́ra ó bọ́lá sọ wípé wọ́n ti overstretch wọn nípa nǹkan ogun tó fi ń jà nípa wípé wọ́n ti kó àwọn repentant Boko Haram wọ àárín wọn mo ní rí tí àwọn Katsina ń pariwo lánàá wọ́n á fẹ́ képa wọ́n á fẹ́ kéku wọ́n ti mọ̀ nǹkan kan ẹ bá ń sọ fún wọn irú brutai náà wá ní iléeṣẹ́ ológun Nàìjíríà ò mọ̀ sí bọ́ ṣe ń ṣe repentance wọn o mọ̀ sí kò yẹ kẹ́yìn sọ̀rọ̀ nígbà tẹ́yìn bá ń lùsì àwọn ọmọ ológun sí ọ̀dọ̀ àwọn ìsìn wẹ́wẹ́ yìí tẹ ọwọ́ yín wá bà wọ́n kan tẹ wá kó lé àwọn agbófinró lọ́wọ́ yẹn wá through state level tán wá ń lọ fún wọn ní kìíní ẹ rí pé iṣẹ́ yín já sásán wá lẹ́nu ọ̀rọ̀ láti wá mọ̀ sọ pé ẹ mọ̀ sí irọ́ lẹ pa agbọ́lẹ́nu ìkan lára yín gbà náà lábẹ́ ìṣèjọba Buhari tó ní àwọn repentant Boko Haram gan lè padà wá di olórí orílẹ̀-èdè Nàìjíríà tán bá ti ṣe wọn kan jiná
láàmọ́ tẹ́ ń sọ ibẹ̀ ni bàbá yìí ti wá ganu sí máa pè ká mọ̀ dá Ọ̀gbẹ́ni Brontai lóhùn tó róhùn sọnú ọ̀rọ̀ rẹ̀ táà mú bọ̀ pé wọn overstretch wọn kìíní kan wọ́n ní agbára àti pa láti ṣe mo ní òtanra rẹ̀ àmúwá àfi ṣe balance fún ìròyìn àníríjú báyìí lọ́nà àkórí ìròyìn bá bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú owó dá ẹjẹ́ àtẹ̀wájú ìbáka síwájú o nínú abala àfipàkà abala no to Sharia law in Yorùbá land adúpẹ́ lọ́wọ́ àwọn mùsùlùmí aláàfíà tó yeye dáadáa ẹjẹ́ àyà fọ́tò wa ẹwẹ́yẹ ẹwójú kámẹ́rà ẹsẹ̀ cheese ẹsẹ̀ pọ̀ ẹsẹ̀ mushin ọlọ́ọ̀sà sínú mọ́ mi tó yín lọ́rìn ká tún ṣe pàpàpà súpé ẹsẹ̀ pàpàpà èmi ó ṣe súpé ó kémi ṣe súpé ó kà ẹ̀yìn ẹsẹ̀ pàpàpà súpé pàpàpà súpé súpé àfi pàkà. Happy weekend to you once again. Alákọ̀ọ́kọ́ ní abala àfi pàkà wa ẹjẹ́ á lọ sí Senegal látìgbà tí àríyànjiyàn ti bẹ́ẹ̀lẹ̀ tí àjọ CAF tán dá sí ọ̀rọ̀ Senegal sẹ́wọ̀n pé Senegal ló win African Nations Cup wọ́n sì sọ àti múròyìn wá fún yín lórí ẹ̀ wọ́n ní wọ́n bínú jáde kúrò lórí field wọ́n gbá bọ́ọ̀lù yẹn tán ṣùgbọ́n wọ́n gbé kọ́ọ̀pù fún wọn lànà win ni àfisà dédé tí CAF pẹ̀yìn dà tán sọ pé àwọn ṣe mistake ni o àwọn kọ́ ló win ni Morocco ló win ni o àwa ń rò wípé bóyá Senegal ó tiẹ̀ fọwọ́ gbẹ̀fẹ̀ mú wọn gbà bẹ́ẹ̀ náà wọ́n jẹ́ kó slip off their finger wọ́n ní ààrẹ orílẹ̀-èdè wọn bá dá sí ẹ̀sìn mọ̀ pé young guy ni ǹjẹ́ òun kọ́ ni the youngest president ní Africa wọ́n ní ló bá lọ ya fọ́tò pẹ̀lú African Cup tán gbà pé ẹgbẹ́ sọ́fíìsì òun nígbà tó rí pé ariwo wọn tún pọ̀ sí ọ̀dà ìgbé kó lọ́fíìsì òun ìbólẹ̀ wá ń gbé lọ ẹ pàdé mi ní city center ó invite gbogbo ọmọ ìlú rẹ̀ àtàwọn ọmọ ológun ó ní ẹgbẹ́ lọ sí military base the most secure place in Senegal mo ní lórí kọ́ọ̀pù yìí náà ó ní bẹ́ẹ̀ ni ó ní tẹ́lẹ̀ náà mọ̀ ń rẹ́ Áfíríkà pàápàá dúdú náà mọ̀ ń rẹ́ wà máyé ó láwọn ò ní gbà ní ìsìn ó nítorí pé òun ti rí wípé wọ́n fẹ́ mọ̀ ṣe ẹlẹ́yàmẹ̀yà Morocco pupa ni ń bẹ̀ wọn àti ẹ̀ pupa wọn a lè pè wọ́n pupa ṣùgbọ́n lọ́dọ̀ àwọn òyìnbó wọn pupa o bí àfin ìríran ọ̀sán o bàlúbàlú ń ta àfihàn sí rínu o bí kò dúdú kò pupa ṣùgbọ́n náà fẹ́ wọ́n claim superiority lórí black ìsísàn nìkan gbogbo àwọn Arabu Africa Kenya ní o Egypt ní o kí tó níná wọ́n pọ̀ bá mọ́ wọ́n fẹ́ wọ́n create superiority lórí black ló wá dífà tí Senegal wá ní abẹ́ ń ṣe èrè ní bẹ́ẹ̀ bá gbé òrè wá àwọn náà ó gbé wèrè padà fún yín orin táyé kọ́rẹ́ǹsì wèrè láàfin ń wò wèrè tẹ́ bá lẹ́sán lórí gan-an ti forí gbá ògiri ti forí gbálẹ̀ wọ́n fojú àná wo Senegal àwọn èèyàn míì bá ń gba gọ̀jẹ̀ àwọn ò gbá gọ̀jẹ̀ níta àwọn lẹ́nujọ́ mẹ́ta ilẹ̀ fọ́bọ́ lọ Nàìjíríà wọ́n sì gbà á wọ́n fọ́bọ́ lọ àwọn ò ní gbà ó ẹ̀jẹ̀ àwòwò ṣe lọ àtàwọn tó fẹ́ bá wa dá sí i. Though it's a bit laughable, but it's the thing that they felt they needed to do at this point in time, pending the time Court of Arbitration for Sport was going to take a decision on the decision of the CAF body to relinquish the appeals body, to relinquish the title from them and hand it over to the Moroccans. They decided to move it to their military base. And with this kind of gesture, it's a clear indication that the military are going to be backing this trophy because that is the original trophy. Ordinarily, when you win a trophy, they give it to you for some period, and after which a replica is handed over to you. But it's quite unfortunate that some of us and some Africans, some years ago, came down hard on people like Jamie Carragher and Jurgen Klopp, who regarded our competition as a small competition or a competition that has no much value. Look at what happened at the last African Cup of Nations. That is the most viewed African Cup of Nations. And for all that happened, this decision had to come into play. Indeed. I always tell people that there's a difference between a competition rule and what the law says. Some persons are saying, and that's what the Moroccans are doing, they are applying the competition rule. The law 82, 83, 84 that CAF is talking about is different from what IFAB Article 5.2 talks about, which is referee decision is final. Question is, while I understand that Senegal walked out on the pitch, the question is, was the game continued? Yes, it was. Penalty was taken, Ibrahim Diaz lost the penalty, and the game ended. Indeed. So what is... Indeed, so that brings me to the next question, Shehu. Senegal, just as you mentioned, those sections, 82, 83, 84, they have now taken the case to CAS, of course, citing the incident between Wiyad and Esperance in 2019 during the CAF Champions League final, if you remember. Do you think that they will get justice?
For me, it just makes a mockery of what they just did. Because Shehu Ajidagba is not a lawyer. I'm a sport and psychologist and a journalist. With that, if they're going to be citing that example, that is what we call apples and oranges. The Esperance and Wydad Casablanca CAF Champions League final of 2018 that they are talking about, what happened is that Wydad Casablanca walked out on the pitch and never returned. And the referee awarded the game to Esperance of Tunisia. But Wydad took the matter to CAF, and CAF ordered for a replay. And what Esperance did is to take the matter to Court of Arbitration for Sport, who overruled what CAF brought as their own decision for a replay, that they walked off the pitch and never returned. Absolutely. In this case, Senegal walked off the pitch. They returned. A penalty was taken and lost. And the game continued and ended. That is the difference between Esperance and Wydad. Wydad did not come back for the game to continue. The game continued, it ended, and Senegal won. Indeed. So let Morocco learn how to lose. Gentle. Moving the trophy to a military base. What is Senegal doing? Is Senegal protecting the national symbol, national victory, whatever, or openly challenging CAF's authority? I think what are they trying to do? There are too many wrongs now coming into the whole thing. CAF, for me, CAF was wrong in its judgment. If you look at the letters of Article 82 of CAF's the laws and all that, because let me state here, what it says is that any team that withdraws, listen, underline them, any team that withdraws, refuses to play or leave the pitch before the end of a match without the referee's authorization shall be deemed to have lost and be limited. Now, that's right, underline it. Yes. Did Senegal refuse to play? The answer is no. No, they played. Now, did they say, okay, did they withdraw? The answer is no. They actually withdrew a bit and came back, and the referee that was supposed to have declared the match as declared end to the match allowed them to come into the field of play for them to conclude that match. And once the referee has blown the last whistle, everything, because it's the referee that has the final say. So, as I said, all of them there are too many wrongs. CAF is bringing politics into it, and then Senegal bringing military into it. That's why I'm saying that there are too many wrongs. Because this is football. Football has something to do with, it's not supposed to have anything to do with politics. Football is not supposed to have anything to do with anything with military, apart from, let's do maybe security. Now, are they saying that perhaps CAF may plan a commando-like operation to steal their coveted trophy? I don't know. For me, I think it's just there are too many wrongs, and we must be very careful. If not, the next AFCON may be an anticlimax. On a serious note, I like the fact that he was able to quote that section because I've been looking for it. As of the last time I discussed this, I was looking for that. And thank God, what do you call it now, Court of Arbitration for Sport, CAS, is not going to hold us for sub judice for discussing this, you know. But however, I think the case is neither here nor there. And I think that's the reason why CAF shouldn't have tampered with that trophy decision. Reason is, if you say withdraw, the team actually withdraw from the field. Okay. Did they leave the pitch? Yeah, Maybe we need to watch that video again. They did. I think one player stood. Yeah, one player stood. Will Sadio Mane qualify to say that all of us did not leave the field? Do you understand? So I'm just giving room for the legal minds to trash it in CAS. Then, did they refuse to play? They refused to play at the time, but they were able to be brought back. Probably what the lacuna in the law is how many minutes. I think about 15 minutes. I think there's 15 minutes. In the law. Yeah, 15 minutes. So I don't think it was up to 15 minutes. No. So, to a large extent, I think what Senegal has done should not warrant losing the trophy. But let's leave that for CAS to determine. But what about the angle of the referee allowing the match to continue? All right, we'll go there. Yeah. But gentlemen, yes. Ó dáa náà lẹ́tí bá ẹ̀ mọ́ mi Dorcas Jalo jurisdiction yìí nù èyí mọ́ wo bọ́ọ̀lù dáadáa kí lẹ́yìn náà rí sí. Ẹ jẹ́ á wá tẹ̀síwájú, ẹ jẹ́ á kó ń bẹ́ẹ̀, ẹ jẹ́ á wá dé ọ̀dọ̀ arákùnrin yìí tó sọ wípé some Western nations equip bandits to have access to illegal mining in Nigeria mo láti mọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó sọ̀rọ̀ Amẹ́ríkà ló ń ta ohun sí mo ní ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀ àwọn tiyín tó jẹ́ terrorist gan tí gbogbo ayé mọ̀ ní ìsìn aṣáàgbọ́ ti Turkey apáláriwo títí agbọ́ ti Iran Ọlọ́run ló ní ọwọ́ Israeli àti Amẹ́ríkà yóò dùn wọ́n dáadáa bó ti ẹ̀ jẹ́ páwọn náà wọ́n sì takuntakun wọ́n gbìyànjú ṣùgbọ́n omi pọ̀jọkà lọ lọ́dọ̀ wọn já gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ àlùfàǹsà tó fẹ́ sọ bá a bá padà rí ká tẹ̀ iwájú. Don't forget a particular super country had predicted
that by 2015, Nigeria was going to split. That never came to be. The moment a country is giant in the sun like Nigeria, a country like Nigeria that was able to bring peace to Liberia, Sierra Leone, has been contributing to Congo and host of other things, takes its stance, automatically exploitation of our mineral resources will no longer continue. We can no longer hide the facts that some of the unscrupulous Western nations are involved in illegal gold mines in Nigeria, illegal tapping of our resources. Therefore, for them to have accessibility to this site, they equip some of these bandits and insurgents in some of these states that we are currently battling with insurgency as well as armed banditry. If not, how can ISWAP or Boko Haram member trained for 1 week know how to undo Tavo rifle used by Israeli elite force? That itself exposes the conspiracy. Severally in Zamfara, they've seen where foreign helicopter comes in white collar to drop arms for some of these bandits, then in turn take gold and go. The issues are, even while the security forces are putting their best, the porous nature of our borders, then again, don't forget, with the military incursion in governance in Niger and some West African countries, their contribution to multinational joint task force has dropped proportionally. Because don't forget, President Bola Ahmed Tinubu at Itato, opposed the taking over of Brigadier General Chiani in Niger. That created a rancor between the Nigerian government and Nigeria, and the kind of effort the Nigerian gendarmes used to put in supportive of the multinational joint task force made up of Nigerian gendarmes, Chadian gendarmes, Cameroonian gendarmes and others reduced to barest minimum. Like in Borno State, for instance, in most villages, more than a quarter of them are informants to some of these insurgents because they see them as kith and kin, brothers and whatever. And sometimes the ideologies they are preaching, they see as if is the right thing. Where governors now, as well as local government chairmen in these states, need to sensitize and enlighten them on their ownership involvement role. Sometimes when these security forces that's are moving, exactly what the chief of the defense absolutely. Sometimes when these security forces are moving, whether armed forces, police and others, it is some of these informants that tell them. And that is why you see we've been having incessant ambushes. Like that is different in Kwara State. Aftermath of Mahmuda terrorist leader arrest and what have you, most of the inhabitants of Kayama in Kwara North as well as Borgu local government area of Niger State have taken their ownership involvement role seriously. Where sometimes as the bandits or insurgents are moving, they get some of us in Abuja here tell us, we in turn transmit this to defense headquarters, DSS, police and others. When they massacred people in Woro, as it was ending, it was the inhabitants that confided in us before a former chief of defense plans and policy, the immediate pastor, and played his elder statesmanly role by talking to the incumbent. And immediately a 244 battalion of the Nigerian Army was confirmed to go to Woro and others. Then again, when the bandits were to attack 101 and 221 battalion in Kainji, the air weapons school, 101 as well as 221 battalion set trap for them. They blocked the access road from Kainji to Wawa, where even some of the community leaders were complaining that they are depriving them of their movement and what have you. Not up to 3 weeks, they came attacking the cantonments. But because they had intel and they were prepared, they were able to neutralize and waste a lot of them, even getting some of their AK-47 and other weapons. So what we need to do, it is a collective effort, because without security, there can't be education, there can't be anything whatsoever, including even healthcare and others. Therefore, some of the inhabitants of these areas, they need to play their roles as bona fide Nigerians, because as enshrined in the Constitution, we are all citizen police. Ó dà níbẹ̀ jẹ́ wá tara ṣàṣà ká dẹ́kun Agége àti Yànà Pàjá là ń lọ ẹlẹ́gbẹ́ Agége dé Yànà Pàjá. Bẹ́ẹ̀ bá sì ń padà bọ̀ náà tẹ́ fẹ́ gba kọ́nàkọ́nà ẹ lè gba kò tí ẹ̀ sí bẹ́ẹ̀ sí fẹ́ gba kọ́nàkọ́nà náà ẹ kọjá ní Agége. Ẹ kàn lè mọ́ gbanú Agége gangan ni tẹ́ bá ń bọ̀ láti Yànà Pàjá, ṣùgbọ́n torí traffic tí wọ́n mú gangan ẹni ṣe traffic news mo fẹ́ wá fún ẹni ó dà ẹgbẹ́ àpò lórí èèyàn. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí wọ́n ní wọ́n ń gbilẹ̀ sí lágége Agége wà o Agége náà ń pè bí Yànà Pàjá náà wọ́n ní wọ́n ń kojú ara wọn, wọ́n ń terrorize àwọn aráàlú. Mo ní ẹ kó wọn jọ, ẹ mọ́ fọlọ́pàá mú wọn, àyà ni kí ni kán ṣe fún wọn. Mo ní ẹ kó wọn kán rè pàdé àwọn terrorists àwọn bandits, kán bá wọn jà, kán yé fi strength wọn, kán yé fi ṣòfò. Àyà ní ọ̀gá mi ẹ̀fọ́ ni mo ní bẹ́ẹ̀ ni ìbọn bá ti rò pọ̀ stubborn jù ọmọ líle láyé ìsìn táwọn èèyàn fẹ́ lówó dán lọ́lá lẹ́yìn àwọn yunifásitì tó ti ń ṣẹgbẹ́ òkùnkùn gan-an ń rò pé ẹgbẹ́ òkùnkùn gbilẹ̀ mọ́ ní yunifásitì àfi ẹ bá dé Benin, ṣùgbọ́n ẹgbẹ́ òkùnkùn gan-an ti ya sí gbòòrò ní ìsìn. Fọkànáísà ń jọyìn ẹgbẹ́ òkùnkùn, bricklayer ń jọyìn ẹgbẹ́ òkùnkùn, carpenter ń jọyìn ẹgbẹ́ òkùnkùn. Wọn lòun ló dífá fún Èkó báyìí láàrin ìlú àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ wọn náà ń fọ́gò náà ń yọ àdá yọ̀bẹ, ìmí gan yọ ìbọn nínú wọn. Mo ní Musin láti mọ́ gbọ́ ojú náà tí gbogbo ẹ̀ mọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní kékeré ní ti Musin ó wà ń bẹ̀ náà o, ṣùgbọ́n wọ́n ló ti fẹ̀ lójú wọn ní Tagége tiẹ̀ wà àbúrò ẹ̀ bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ agbọ́dí ẹ̀ lẹ́nu àwọn ará àdúgbò kíjọba tètè mójútó. The victim was reportedly attacked and by suspected causes while returning home. Personally, this fight affected me because I lost my son, my
senior brother son. I lost him yesterday. He was the one that they today. So, and his father is not alive. So I'm the stepfather for him. We want government to intervene in all this what is happening in our community. This incident has been happening for so long, and if I can count back, it's about 6-7 years back. What really happened yesterday around 5 a.m., they saw a dead body around Morika's Alao Akala where they did the program. And the suspect, as they said, was from Aluminium Village. And I think it's in line with the allegation that they brought down the boy from Magbon. And I never knew if he was part of them, but I'm very, very sure he was not part of them. All I want the government to do is to intervene. You know, we need security in Agege. Open our shops. The thing is affecting us seriously. Even today, you can look around. We did not open our shops because we are afraid. They may even, because they use this opportunity to steal. So you can see that we did not open our shop. The thing is affecting us badly. In the shop yesterday, I went to night vigil. So it just come that those boys, they've entered our streets. So they come and break my glass, and they steal a lot of phone. 2 days ago, we have youths who are hoodlums and miscreants on both sides of the divide of Agege coming to attack themselves around this area. We promptly moved in as Lagos State Police Command and restored normalcy promptly. And 8 of them were arrested, and they are currently detained in Kanti and will be prosecuted in court. But we want to send a note of warning to them that we are ever ready, jointly, the police, the military, and the other services, to ensure that such doesn't repeat itself here in Agege. The need, after our massive deployment throughout the state, to equally assure the public that everywhere is safe and secure for the Salah celebration, and equally send assurances to those who will be coming across the country into Lagos for the celebration of the Salah festival with their family and friends. Ó dáhùn náà lẹ́tí rí yẹn o lọ́dọ̀ tèmi àìmójútó ọjọ́ ọ̀la Nàìjíríà pàápàá jùlọ àwọn youth tá à ń pè lọ́jọ́ ọ̀la èmi rò pé òun ló fa ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kó mẹ́ ẹ jẹ́ tẹ̀síwájú ẹ jẹ́ wá sáré fún yín lọ́pdéètì lórí ti El-Rufai lórí kéèsì rẹ̀ tán sọ wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn wípé wọ́n da ẹjọ́ yẹn nù in his favour wọ́n ní kí ló dé ṣé ẹ ti gbàbọ̀dé ni wọ́n ní kò rí bẹ́ẹ̀ wọ́n ní àṣìṣe ló tọwọ́ ìjọba Kaduna tó pè lẹ́jọ́ wọ́n ní àṣìṣe tọwọ́ wọn wá mú ní kí náà rí lọ́bẹ̀ tán fi garu ọwọ́ kí ló dé tán fi ṣe àṣìṣe wọ́n ní ẹjọ́ kòtẹ́milọ́rùn tí El-Rufai pé wọ́n ní ẹjọ́ 400 billion naira probe tán ní kan probe El-Rufai wípé ìjàsẹ̀ bẹ̀rẹ̀ ní o El-Rufai mọ́rò wípé òun ti wín ni o wọ́n ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti sọ ìdí tí wọ́n fi da ẹjọ́ high court nù tí wọ́n dá El-Rufai lẹ́bi wọ́n ní àwọn sọ wípé El-Rufai jẹ̀bi o tàbí jàre o ṣùgbọ́n àwọn tí wọ́n pè lẹ́jọ́ wọ́n ní wọ́n tẹ̀lé lánàá wọ́n ní kò sì yẹ kí high court kó gbẹ̀bí fáláre tàbí kó gbáre fẹ́lẹ́bí wọ́n ní kò sí òtítọ́ nínú pé wọ́n fi ìwé ìpẹ̀jọ́ ránṣẹ́ sí El-Rufai àti pé gbogbo nọ́mbà ẹ̀rọ alágbèéká àti àdírẹ́sì tí wọ́n kọ sínú ìwé ìpẹ̀jọ́ náà pé kì í ṣe ti El-Rufai ẹ wá lẹ́ sẹ́ǹdì ẹ̀ sí ẹ pè lẹ́jọ́ irọ́ o wọ́n ní kò sí nọ́mbà rẹ̀ ń bẹ ẹ pé nọ́mbà voicemail ni ń wọ̀ ẹ wo àdírẹ́sì tẹ́ fi bẹ̀ wọ́n ní nídìí èyí wọ́n láwọn da ẹjọ́ inú wọ́n ní kì í tiẹ̀ sọ̀rọ̀ jurisdiction no jurisdiction ẹ tún ẹjọ́ ìbẹ̀rẹ̀ wọ́n ní táwọn fẹ́ nu ẹ tẹ̀lé lánàá ló dáa o wọ́n sàsọ wọ́n ní àwọn yẹn ti wá bẹ̀rẹ̀ báyìí o El-Rufai gets fresh trial in right suit ó dẹ̀ já tẹ̀wájú ẹja wá sáré dé Ìbàdàn Ọ̀yọ́ state níbi tá a ti rí list of properties under litigation mo ní ta ló ní àwọn properties ṣé èèyàn kan ni àbí conglomerate wọ́n lé èèyàn kan ni o mo ní ta ni wọ́n ní is one of the former governors mo ní ayé mi o ẹ dárúkọ ẹni bẹ́ẹ̀ mo bá rí àwòrán ẹni tán lẹ́gbẹ̀ẹ́ lápá ọ̀tún rẹ̀ mo bá rí pé bàbá Alao Akala rèé ǹjẹ́ bàbá sì wà láyé àbí wọ́n ti papòdà ẹ dáríjì mi ohun ọmọ ní o torí àyá ní bàbá ti papòdà tipẹ́tipẹ́ mo ní 1 2 3 4 ntí mò ń kà bí wọ́n pọ̀ estate number 1 Ọba Akínyẹlé avenue off Rotimi William Street Old Bodija Estate Ìbàdàn residence of the deceased during his lifetime ilé wọn nù 5-star hotel ní Ghana ó jẹ́ 2 bungalow at Randa Ògbómọ̀ṣọ́ ó jẹ́ 3 àmúnikì ní bungalow nù property gómìnà yẹn kiri náà property at Ọ̀pádóyìn Lodge Ògbómọ̀ṣọ́ wọ́n ní wọ́n ń jà sí ni òun ní sáwọn ọmọ náà ń jà sí ga o gbójúlógún nù building at 32 Ọba Adébímpé Road ilé àbí ilẹ̀ ìtẹ̀síwájú Dùgbẹ̀ Ìbàdàn property at number 8 Samoora Michael Street Asokoro Abuja property at Games Village Abuja twin duplex at Ikeja Lagos State wọ́n ní number 4 George Street Ìkòyí Lagos duplex beside Ìpọ̀nrí Barracks mo mọ̀ Ìpọ̀nrí
sáwọn náà ní duplex yẹn Surulere Lagos bẹ́ẹ̀ náà ni wọ́n ní plot at SW99DA Water Corporation Drive Oniru Lagos guest house in Agodi GRA Ibadan plot 1 and 4 1 to 4 ni o you say 1 and 4 airdrome GRA Samanda Ibadan 7,000 acres of land beside golf club Ibadan number 29 Osuntokun Avenue Bodija Estate Ibadan 5-bedroom bungalow at Celebo stop Ologun Eru Ibadan wọ́n ní ilé ìtẹ̀síwájú old UAC building Dùgbẹ̀ Ìbàdàn ọ̀nà ní guest house at Yoako Ògbómọ̀ṣọ́ ọ̀nà ní Destiny house ọ̀rẹ́ méjì Mọ́kọ́lá ọ̀nà ní Destiny house Ògbómọ̀ṣọ́ ọ̀nà ní Deborah house Sabo Ògbómọ̀ṣọ́ ọ̀nà ní Story building at Starlight Ògbómọ̀ṣọ́ ọ̀nà ní Etana mega filling station l'Ògbómọ̀ṣọ́ ọ̀nà ní TDB filling station Ògbómọ̀ṣọ́ ọ̀nà ní building beside Etana filling station ọ̀nà ní Nipco filling station beside Malam AK Bello Ògbómọ̀ṣọ́ ọ̀nà ní TDB gas plant Àròjẹ Ògbómọ̀ṣọ́ àbí Àròjẹ ni ọ̀nà ni acres of land opposite Lautech ọ̀nà ni Parrot FM Òkè Bẹ́bì Parrot FM Òkè Bẹ́bì Ògbómọ̀ṣọ́ ọ̀nà ni warehouse in Ògbómọ̀ṣọ́ farming Ògbómọ̀ṣọ́ acres of land at GRA Ògbómọ̀ṣọ́ in care of Demola Ajao ọ̀nà ni 140 to 23 on the 160th Street Jamaica Coins New York USA mo fẹ́ sọ pé sàn ní lẹ́yìn òdì ni wọ́n náà ní USA o wọ́n ní number 19 St. John Drive Chafford 100 Grace XS England ni ó wà bẹ́ẹ̀ náà ní 1,000 acres of land at Ikoyi Ògbómọ̀ṣọ́ proposed site of Alao Akala College of Health Science and Umera Farms àwọn náà ní 1,000 acres of otisu èmi tí mo ń kà gan olówó lábẹ́ microfinance bank àwọn náà ní. Take notice that all the aforementioned properties including any other assets not expressly listed above but forming part of the estate of the late Christopher Adebayo Alao Akala are currently subject to litigation and a succeeding order of court. Àwọn wo náà gbé wọn bùkún rojọ́ ni ẹ̀fọn ọmọ wọn sílẹ̀ kan máa jẹun láwọn bá jẹ́ pé lóòótọ́ ni àwa wá ń fẹ́ àsìkò wípé àwọn ẹbí wọn wípé wọ́n parọ́ mọ́ yín bí o àwọn tán gbé kìíní síta àwọn lóókọ wọn ń bẹ̀ o ìbá dá kẹ́yìn náà jáde kẹ́ ẹ nírọ́ náà ń pa o kò sí jà láàrin yín o èyí tó bá jẹ́ ti bàbá yín bẹ̀ kẹ́ ẹ sọ èyí tí ìbá ṣe ti bàbá yín kò kan àwa o àwa ò bá yín sí ń bẹ̀ nígbà tí bàbá yín kọ wíìlì lẹ̀ o ẹ má jẹ́ kan parọ́ mọ́ bàbá yín gbèjà wọn o àbí sódà mo ṣe sọ̀hún yọ ya kò ní yẹ ẹlẹ́ àní rí jù báyìí lọ nínú abala àfipáka ẹjá tẹ̀ wájú abala àwọn olólùfẹ́ wa ló kàn báyìí abala comment section mo ń dọ́gbọ́n wò bóyá mi ò mísì ìròyìn kankan ni o wọn ò mísì ìròyìn kankan àfi ti eléyìí tí ibi tí wọ́n ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí àwọn tójúkù ẹ̀jẹ̀ sáré mú mọ́ ẹ̀rí píkṣọ̀ tí mo lò yìí èèyàn kan ló lò ọmọ Ìgbò náà ni Ubasinachi ló kọ rẹ̀ ó ní gbogbo ẹ̀yin alágídí ẹ̀yin onífìtínà ilẹ̀ Ìgbò tẹ́ ń sọ wípé àfi kẹ́ ẹ kú lórí Biafra tẹ́ ẹ̀ fọgbọ́n ṣe agídí lẹ fi ń ṣe wípé see as Ojukwu's wife is enjoying Nigeria àbí ìyàwó Ojukwu tó fẹ́ kú sórí ọ̀rọ̀ Biafra nígbà tó wà láyé ìyàwó rẹ̀ rèé o wọ́n ní òun jẹ́mu lálọ́ nínú Nigeria báyìí o her husband enjoyed Nigeria her children are enjoying Nigeria then you want to suffer and die for Biafra abi something wey people wey start am dump since na you wan come carry am put for head if you want to do Biafra go ahead and do it on your own respecting the fact that many of us have come to realization that there is no road there so don't look for who to drag in your delusion ara wọn àsanbára wọn fà náà láàrin ara wọn àwọn kan gbà àwọn kan ò gbà fún Kanu bó sì èmi náà lọmọ Ìgbò mi ò tí ẹ lè gbà fún Kanu ẹni tó ní kán rè máa wá orí èèyàn kan pa wọn kan fi n ò lè gba òmìnira ẹ máa ń pèpè òmìnira kì í pèpè kán pààyàn ìtumọ̀ òmìnira practical òmìnira nìyẹn ó wà wọn torí pé òun pèpè òmìnira ẹ pa wọn ni ẹrìn mú ọwọ́ yín bá tẹ olódòdẹ àbẹ́ àmọ̀ pé Kanu sọ bẹ́ẹ̀ Kanu Nnamdi bọ́wọ́ yín bá tẹ olódòdẹ pa ẹ lọ sílé rẹ̀ lè bọ́dí náà ẹ rè é júná sí ẹ ju gbogbo ẹ̀ sí that is how Kanu was shouting nígbà náà lọ so wọ́n mọ̀ pé olódòdẹ ò dòrí oyè torí ẹ̀ ni ò ṣe yá lára ló ṣe ń ṣègbéraga tí ò ṣe fẹ́ come to times ìgbóhun tó wá sọ yẹn wá dáa fún ẹni tó lòun wó òmìnira ẹ wọ́n ṣe ìyàwó Ojukwu nìyẹn o oúnjẹ ń gbádùn ń gbáládùn
ẹni tó bímọ fojú kú lọ́jọ́ wọn sórí bẹ́ẹ̀dì kan náà ó nu o ó dáa ní rí bẹ́ẹ̀ lọ ẹ bá ń tẹ̀ sí ká gbóhùn àwọn èèyàn wa ní kétékété inú abala wọn abala comment section ń padà bọ̀ ohun tí ì dé. mo mà tún kí n káàbọ̀ sínú abala yẹn lólùfẹ́ abala comment section at Abiodun Ọ̀ṣàbí Agbóṣàṣà wọ́n ní when Buhari was the president, which other state did Buhari invest in other than northern state and train Nigeria to Maradi in Niger Republic? Báàmí Oríọlá Oris wọ́n ní ibà mò ń jẹ yín wọ́n ní máàlù yìí jẹ́ kí n rántí orin Àyìnlá Ọmọwúrà tó ní ẹ wo máàlù yìí bó ṣe ń fi apá jánu torí náà ẹ advice Galolo Garros kó ní sùúrù torí ẹ̀jẹ̀ ríru fíùsì orí ẹ̀ ti blue bẹ́ẹ̀ ni the festival shall be banned for life. Ẹ̀dàfẹ́ please don't spoil your record. Act Oríọlá Oris. Bright Ẹ̀dàfẹ́ ọ̀rẹ́ mi wọ́n ní ojú ìgbésẹ̀ kíákíá mọ́ mi Oyèyẹmí Sàlá wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ìdílé aláyọ̀ ń kí wa o. Àwọn náà kí yín wọ́n ní kí ló ń ṣe gallon tó ń da omi ẹnu gallon ni. Wọ́n ní kó máa gbó lọ bí ajá Ìgbòho máa bá ṣe ẹ̀ lọ Ìgbòho máa bá ṣe ẹ̀ lọ iṣẹ́ máa ń lọ́rùn o Ìgbòho máa bá ṣe ẹ̀ lọ. Ẹ já dọ́dọ̀ mọ́ mi Comfort Adélẹ́yẹ àyálò ti foni ṣe yín ọ̀gá mi. Wọ́n ní wo gbé gbogbo ẹnu ẹ sọ̀hún when do you ever come out to talk of Gumi, the chief and leader of terrorists? Better go and hug transformer tó níná lórí ni kì í sí ìgbà tó bá múná lọ. Bẹ́ẹ̀ náà ni Abikoye bookshelf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àdára fún yín ní gbogbo ìrìn àjò yá mí àṣẹ Ìdúmàrè wọ́n ní gbogbo àwọn lọ́ọ̀yà tó wà ní Ìlọrin sàríà lọ́ọ̀yà ní gbogbo wọn o Yorùbá nation dandan ni fún wa òkè torí ẹ̀nà sáṣe ń wá iṣẹ́ pé wọ́n rí iṣẹ́ ṣe nígbà tán kẹ́kọ̀ọ́ sàríà tán wọ́n wá fẹ́ dá iṣẹ́ lẹ̀ wọ́n inú ṣọ́ọ̀bù náà ti ṣe kárí àwọn tó mọ̀ ní ṣọ́ọ̀bù kéréje kiri sàríà ṣọ́ọ̀bù kò tí ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ at Ogunlokun John báàmí ni you are not supposed to be playing all this Igbo content on the president in UK. Báàmí ẹ ti gbàgbé pé news lanka news ni kò sí àlẹ́ àwà bias gbogbo news tá a bá rí làágbé tẹ́ àsìkò bá gbà wá láàyè we are not biased. Kò sí nǹkan tó ní ká mọ̀ gbé. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi mo ní sọ́lára mọ́ wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ìgbìyànjú járe orí Galolo ti gbóná bí ẹ́ńjìn tí kò dára àyà òkú ìrìn àjò járe wọn bú sẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Tóyìn Nọ́rì wọ́n ní ibà pàpàsúpé màmá pàpàsúpé. Báàmí Àbáyọ̀mí Orúfàì wọ́n ní òbí abiyamọ tòótọ́ máa ń bojú ẹ̀yìn lẹ́yìn tàbá papòdà wọ́n ní òun ló dífá fún wa tá a fi máa ń ṣe ìrántí wọn tá a fi máa dín kàrà fún wọn. Àwa Kìrìsìtẹ́nì ìgbàlódé àwọn ti ní kíní ni òun believe pé abiyamọ wọn bojú ẹ̀yìn o. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi unique baby girl wọ́n tẹ love sí a 100% nífẹ̀ẹ́ wọn sí a we love you too. Mọ́mí Grace Olùṣọ́tọ́ wọ́n ní ó bí àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Oòduà mú kí gbogbo wa kú ọjọ́ Jímọ̀ ẹ̀fọ́lóyin sí àti ọdún ìtúnú àwẹ̀ òní ẹ̀mí gbogbo wa tọmọtọmọ tìdílé yóò sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórúkọ ńlá Jésù àmín. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Agnes Ọ̀ṣọ́adé wọ́n ní Agnes Ọ̀ṣọ́adé at Agnes Ọ̀ṣọ́adé Bobby mi àtàtà mọ́mí ẹ̀yin gan-an ẹ̀ tàtà ṣé ọ̀sì sí mi Ọlọ́run ọba ẹ̀ tàtà lẹ́nu Agnes tó ta lẹ́nu tàtà lẹ́nu. Wọ́n mi ó kàn máa wò wípé ìwọ ọmọ ìyẹn ibo láàárín bíi dà ọ́ sí. Wọ́n ní wàhálà àgò ní ọ̀pá aláìsí wọ́ta àwọn òyì gbé lẹ́nu fẹ́ńdọ̀ Bobby múra ṣiṣẹ́ àṣelà ní tiẹ̀ àmì olódò idẹ ń fi ọgbọ́n àtinúdá Yorùbá ń ṣe ire kàbìtì wọ́n tẹ lọ́ọ̀fù sí wa ẹjẹ́ wa lọ tààràtàrà sọ̀rọ̀ bá mi fọlọ́run ṣọ́ta nímọ̀lá kò sí èèyàn kan àfọlọ́run náà wọ́n lọ́gbẹ́ni Bobby owó tí UK bá kó wá sí Nàìjíríà yóò di Yorùbá tàbí Odùduwà port ààrẹ Tinubu bá wa dá iṣẹ́ sílẹ̀ fún Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan pàdé bá mi kílẹ̀ yìí tó ń sọ yìí aláwọn Ìgbò àtàwọn ọmọ Haúsá ń bínú fọ́rífọ́rí ni bá mi mọ̀ sí wọ́n ṣe fọ́rífọ́rí fún ọ̀nù o ẹjẹ́ wa tẹ̀síwájú ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Christiana Mustapha Alájà ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby a kú ọdún o ẹ̀mí wá sí ọ̀pọ̀ láyé wa mi o a kú Jímọ̀ ó bá mi jí
wọ́n ní akí gbogbo wa ó ayọ̀ lọ́rọ̀ wa máa yọrí sí láṣẹ tẹ́dùmarè. Wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a, wọ́n ní a máa múra wa lọ. Yóò yẹ ìmọ̀ mi mo rọ́wọ́ ọ̀fẹ́ tẹ́ fi sẹ́ǹdì ẹ̀ àtàbíọ́dún Adéyẹmí. Wọ́n ní ẹ̀ka alẹ́ o Ọ̀gbẹ́ni Bobby bá mi mo kí n dáadáa. Ibà gbé wa débẹ̀ mi lẹ̀ ń ké sí yóò dára fún yín àmì àtẹ̀yìn náà. Kí ló ń ṣe wèrè gàlólò àbí kí lẹ̀ ń pè ẹ̀jẹ̀ rẹ̀ rú ni. Ìgbà tí Buhari ṣe tiẹ̀ wọ́n jáde pariwo Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí àtàn wé lámùrè. Wọ́n fi nǹkan panu sí i. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní welcome back home to Nigeria. Wọ́n lójú gbà mí tì fún gbogbo àwọn olóṣèlú tí wọ́n máa dúró lẹ́nu ọ̀nà pléènì fún Tinubu. Another loan again from UK over £700 million. When are we going to stop? Mo mọ̀ kí wọ́n máa tẹ love sí àti wine ṣùgbọ́n ibi tí 5 lines gbé nìyẹn mọ́ọ̀mí ẹ má bínú. At ìdẹ̀ra kó dẹ gbogbo wa lára o. Wọ́n ní Garus Galolo ti ya wèrè pátápátá porogodo wèrè pọ̀nbélé orí bámbáṣì wèrè aláṣọ. Ọ̀rọ̀ náà dùn máa gbọ́ ọ̀rọ̀ náà dùn lérí ibú ọmọ kàwọ̀ǹgá ní ṣé mọ́ mi gbá Hausa ni bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi hannah nsu wọ́n ní pọ̀ wọ́n tẹ love sí àti nǹkan panu Oòduà nation no going back. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi fún mi lọ́la Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa ìmìlẹ̀ ń ké sí bá a kéde fún Yorùbá nation àti Oòduà nation káfàtà òbí sí òpin ayé kò tí ì dé báyìí pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo ayé báyìí o. Ọ̀gá I love you wọ́n tẹ love sí mi o I love you too. Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ọ̀gá ẹlẹ́yà mi ọ̀wọ́n wọ́n ní màámi ẹ kú ọjọ́ mẹ́ta ẹ béèrè mi nítumọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Josephine Fadirépọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta mọ́ọ̀mí wọ́n ní ẹ̀ka alẹ́ ẹ kú déédéé àkókò yìí Ọ̀gbẹ́ni Bobby mo máa ń gbádùn ìròyìn ní gbogbo ìgbà o no time I miss your news mọ́ọ̀mí Ọlọ́run ò ní fi rèmí sí yín I don't go back to listening to it. Iṣẹ́ lẹ̀ ń ṣe o wọ́n tẹ love sí àti nǹkan panu God bless you ma. Ọlọ́run ní bá wa ṣe bá mi Olúwadésínà wọ́n tẹ love sí a àtìlẹ́ ìtàn wé lámùrè funfun yọ yẹ ń kò ní yẹ ẹ lẹ̀ ọjọ́ ṣẹ́gun la mọ́ wé àmùrè pupa àbí sí mo ti gbàgbé báwọn. mọ́ mi sẹ́lá òlèlè ọjọ́ wo la mọ́ wé àmùrè pupa mọ́ mi mo róhun àwa ọmọ kérúbù. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Florence Aládé wọ́n ní gbogbo mùsùlùmí alálàáfíà kú ọdún ìtúnu àwẹ̀ òbí àtàyà gàlẹ́ olóòkàn fọ́tọ́ lẹ́nu ni o ṣé omi òkun wà lókè ọya ni. mọ́ mi kò yé mi o wọ́n fẹ́ fi yanrìn aṣálẹ̀ wọ́n fẹ́ fi support. wọ́n ní ọ̀rọ̀ àwọn Ìgbò kò yẹ kó jọ wá lójú o wọn kò tilẹ̀ bẹ̀rù HIV. àyìn àwọn tó rè fipá bá àwọn ọmọ lòpọ̀ á fún yín lọ́pdẹ̀tì lónìí. wọ́n ní Olúwa kó wa kúrò lóko ẹrú Nàìjíríà Oòduà nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. bẹ́ẹ̀ náà ni Adéyanjú Sunday bá mi ní Yorùbá nation is our mandate nothing else. At Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà gbogbo gbogbo níṣe wọ́n ní a máa lọ sí studio fún orin tẹ́ fi wọlé lónìí yìí o ẹ bá wa sọ fún Gàlólò kó lọ bá Gowon Shagari àti Babangida gbogbo wọn ló lọ fún state visit aláyè gba wọn àbí. Mọ́ọ̀mí Stella Odele wọ́n ní well done President Trump more grace to your elbow God bless America God bless Trump wọ́n thumb up sí Trump o àwọn náà fi love alámúre ránṣẹ́ sí a. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájímọ́lú news wọ́n ní Bobby ìlú Ìwó ní Fúlàní pọ̀ sí jù ní ilẹ̀ Yorùbá láti kógunjà ilẹ̀ Yorùbá sí ni. Mọ́ọ̀mí mi ò gbáyún o Fúlàní mélòó ló wà ní Ìwó dárúkọ Ìlọrin ilẹ̀ Yorùbá ńlọrin náà àwọn tó pín náà ṣàṣìpé wọn gbọ́mọ bà fọ́sùn wọ́n ní bí àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ṣe bẹ̀bẹ̀ fún ìpadàwọlé ìyẹn bàbá CSI náà ni àwọn ọba ilẹ̀ Ìgbò náà ṣe bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ Kánú bó tilẹ̀ jẹ́ wípé inú àwọn kan kò dùn sí i. àmì abẹ́ ayélọ́jà wọ́n ní Bobby 5 gbosa to you I love your welcome music today you are a real Yoruba man love it I'm almost 60 years old this year never hear that music before long life to you with your many knowledge. ẹ kú iṣẹ́ bá mi ẹ mọ́ bínú 5 lines lálẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ mọ́ bá mi ẹ ṣeun o ẹ dàgbà ẹ dàrúgbó ẹ ní dàgbà yá àyẹ̀pẹ̀ fún wa orin ẹ mọ́ bínú torí wọn ò rántí fún ẹni tó lórin ní credit bàbá wa the king of music fúnra wọn ni Alhaji Òṣùpá Saheed àwọn náà kọrin yẹn ó ti pẹ́ tán ti kọ́ àwa náà kàn já mọ́ra ní ẹ̀rí pé ohun wa gan ò gbé ohun wọn part 2 láṣẹ try díẹ̀. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àlọ́sọ́dọ̀ mọ́ mi Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní òbí orin yẹn ní ìtumọ̀ ó sì panilẹ́kún díẹ̀ nítorí pé mo ní ìrírí àwọn nǹkan tí orin yẹn ń sọ. ẹsẹ̀ la fi ń rìn láyé àtijọ́ bí àpẹẹrẹ láti Ìgbàrá Odò títí dé Ìkẹrẹ́ Èkìtì kò sí nǹkan kan lójú wa nígbà yẹn ó dá o mọ́ mi Ògúndọ́lá wọ́n rántí ìgbà yẹn kò sì ní rẹ̀yìn tó yẹ pé oúnjẹ gidi
lẹ́ ń jẹ́. Ayé ti da ayé kínní. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Kudirat Wahab wọ́n fi nǹkan panu ránṣẹ́ rẹpẹtẹ sí a kíwì wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo rí àgbàdo òòjọ́, mo rí gúgúrú pẹ́rẹ́rẹ́, ẹ̀pà pẹ́rẹ́rẹ́, bọ́gà náà wà ń bẹ̀. Ẹjẹ́ á wá tẹ̀síwájú ẹjẹ́ àdọ́dọ̀ ẹ̀mí ọ̀gá mi wọ́n ní Ìdè Mubarak ẹ̀yin mùsùlùmí alálàáfíà ni o àṣẹ iṣẹ́ mi ò ọkọ mi ibà ọ̀làjú ọpọlọ yín kò ní dàrú aṣẹ́wó ẹṣẹ́un tẹ̀ ń gbé wa débẹ̀ mú gbádùn rìn I really love you babe èmi náà dá padà I love you I love you I love you too baby. Ọlọ́mọ jẹ́ kí dádì yín kan wọ́n wá dírẹ́sì mi kiri lọ́jọ́ kan pé ìwọ bọ́ì yìí. Bẹ́ẹ̀ náà ni àti Michael Junior wọ́n ní èmi ní Tóyìn láti Sùúrùlérè àwọn Ìgbò. Wọ́n ń bá bàbá Tinubu jà wípé kò fi Kanu sílẹ̀ ó dẹ̀ fi Sunday sílẹ̀ wọ́n ti gbàgbé wípé Sunday kò ṣẹ̀ ó tún bẹ̀bẹ̀ ni ẹni tí ó ṣẹ̀ tó tún bẹ̀bẹ̀ Kanu wà lẹ́wọ̀n ó bú adájọ́ ṣe wá rí wípé ó yàtọ̀ sí ara wọn kó tiẹ̀ tó dẹ́wọ̀n gan-an gbogbo ohun tí Kanu ṣe Sunday Igboho ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sọ́dọ̀ at Mojírọ́lá Habib wọ́n ní olúwa kú iṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni o Ọ̀gbẹ́ni Bobby àwọn tí wọ́n ń bá obìnrin kan ṣoṣo sùn nítorí wípé ó fojú di orò kó bẹ̀rù láti kó àìsàn lára obìnrin yìí àbí kán káìsàn fún gbogbo ara wọn náà kí olúwa ṣàánú wa wà mí o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n bú sẹ́rìn ayọ̀ bá mi fọlọ́run sọ̀tà ní mọ̀lá wọ́n ní Bobby Ìránù ní ìṣòro gbogbo àgbáyé lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí àwọn ni wọ́n ń sọ Nàìjíríà di ipò 4 lágbàáyé o nínú agbésùmọ̀mí Odùduwà nation no Sharia nation. Bẹ́ẹ̀ ni tẹ̀ nǹkan panu ránṣẹ́ sí a. At Tuntoy Network, wọ́n ní ibà confam hey, Chuck Norris, I know him. He's the one who trained Jean-Claude Van Damme. Bẹ́ẹ̀ni, I could watch his films over and over again. May his soul rest in perfect peace. God bless Odùduwà nation. Dasholat from Ghana. Báàmì yọ yẹn kò ní yẹ ẹ lẹ́ o. Báàmì Kẹ́hìndé ọ̀sẹ̀ ní Sálímọ̀ ọmọ owó lódò ọba ní ọmọ atẹ́nigbọ́ lọ́wọ́ ọmọ atẹ́nigbọ́ rẹ ẹ̀ka alẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun sa o wọ́n lẹ́mi wá ogun bẹ́ẹ̀ ni àdúrà yín mo gbádùn rẹ̀ gan tí inú ogun gbogbo àwọn táwa nù ìdílé aláyọ̀ mi wá ogun ilẹ̀ Yorùbá pátápátá bẹ́ẹ̀ náà ni àtìtì ara yín náà o. At Martin Adébọ̀wálé bá mi mo mí sí wọ́n ní bunch of criminals you call it a festival of criminals wọ́n ní òsì lẹ́ ń ṣe. Mọ́ọ̀mí Grace olùṣòótọ́ wọn níbẹ̀ ni òbí abiyamọ máa ń wẹ̀yìn wò dáadáa kí ló máa ń ṣe àwọn ènìyàn wa náà tí wọn kì í gbàgbọ́ lórí àwọn nǹkan tó jẹ́ nǹkan ìbílẹ̀. Àìgbàgbọ́ àìṣe òtítọ́ bí ó ti yẹ ni kò jẹ́ kí ayé ogun régé o ó mà ṣe fún àwa Yorùbá o. Mọ́ọ̀mí Eunice Falaye wọ́n ní kí Olúwa jọ̀wọ́ gba agbára lọ́wọ́ alágbára o kí Ìránù má ju àdó olóró sórí ilé-èdè wa o jẹ́jẹ́ ni ọmọ Èkó ń lọ Odùduwà nation ni à ń retí Odùduwà nation no going back láti Canada. Báàmì Kẹ́hìndé òsè ní Sálímà àwọn ní Yorùbá nation nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ fún àwa ìran Yorùbá. Mọ́ọ̀mí Michael Junior wọ́n ní èmi ní Tóyìn Michael also known as Hallelujah láti Sùúrùlérè yìí bá gbọ́ má bí wọ́n mò ń jẹ́ wọ́n ní Yorùbá ẹ ronú ẹ má fi ibi sú olóore wa bàbá Tinubu bí wọ́n ṣe fi Sunday sílẹ̀ inú bí àwọn ọmọ Ìgbò àti Haúsá ṣe ẹ gbọ́ nǹkan tí Gàló lóhùn sọ ẹ̀ tí gbọ́ nǹkan kan ẹ̀ tún gbọ́ sí lónìí o. Àwọn Haúsá yẹn ó dà pé wọ́n lọ ṣe mítìn ni wọ́n wá ń jáde ńkọ̀ọ̀kan wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tẹ̀léra wọn. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ẹ̀rí mọ̀ wípé ayé wọn ti polúkúmuṣu bẹ́ẹ̀ ni trademark wọn nìyí o bí Nnamdi Kanu ṣe máa rí ìtúsílẹ̀ nìyẹn bí Biafra ṣe máa wáyé nìyẹn Gàlólò kò lè nísinmi bí ewé ojú omi wọn tẹ̀ lọ́ọ̀fù sí a. Bẹ́ẹ̀ náà ni báàmí John Ọláoyè ẹmọkújọ́ mẹ́ta wọ́n ní okay sir thanks for the advice for the port authorities Gàrúlò nàmbá wí o we shall do another one for Sokoto or Plateau long live Nigeria. Báàmí alábòsí ni mo gẹ́ẹ̀tì ọ̀rọ̀ yín. Báàmí Sunday Ògùntúàṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀ọ́ ẹ máa bá wa gbé kámẹ́rà jìnnà sí Gàrúlò nítorí itọ́ olóṣì ọmọ ẹran Buhari Jonathan wọ́n lọ ọdún 8 wọn ò tún pọ́ọ̀tì ṣe o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu abẹ́ẹ̀rí. Àyà ìsúnmọ́ tó bá ti ń ya AI ni àyà fi ń ya AI kámẹ́rà. Ibà màámi wọ́n ní àyà whenever you are covering garulos àti ọmọ lásán mufti Igbo please always have your sanitizer and wet wipes to disinfect your gadget and camera. Galolos ẹ ti rí nǹkan kan ẹ máa kékú ni tí bàbá mi sọ náà mọ́ mi sọ.
Mọ́mí Josephine Aláwìyé grandma wọn ní Oòduà nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu from London. Mọ́mí mo dúpẹ́ Táíwò wọ́n ní bọ́bí mi ọ̀wọ́n mọ́mí ẹ̀yin gan ògbọ̀pọ̀ lọ́wọ́ mi wọ́n ní ẹkú iṣẹ́ àtàrò Olúwa máa bá wa ṣe láṣẹ tẹ́dùmarè àmì ire àti àánú yóò máa tọ̀ yín lẹ́yìn lórúkọ Jésù àmì àtẹ̀yìn náà àmì àwa tún ráàyò ẹ bá mi kí àyà o kú weekend àyà wọn ló kú weekend wọ́n tẹ love sí ayére o mọ́mí Ọlọ́run ò ní gbààyè yín àbádùrà yẹn ṣe wá nìyẹn Ọlọ́run ò ní gbààyè yín ayé yín ò ní ṣòfò bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi comfort òjò wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ẹ̀ ń fún wa Ọlọ́run Elédùmarè yóò máa pa ìjáde àti ìwọlé yín mọ́ God bless you abundantly amen mọ́ mi ṣe ti rántí bá wa ṣíà ẹ̀ mọ́ mi Mabel Akínbọ̀bọ̀ lámú ti dọ́dọ̀ yín o ó yá gbogbo tẹ́ bá ní ń lé ní kẹ́ fi ṣe alálejò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Àtàyè ẹkú iṣẹ́ o God will continue to strengthen you amen gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ Sunday Igboho níbi ó máa rí ìbínú Ọlọ́run ọba ní kíákíá. Bá mi Akínyẹmí ò ní mo mí sí wọn ní ẹ̀lò gbogbo ilé ṣé ẹ̀yin náà mọ̀ pé Nàìjíríà ti pín tí ó bá rí bẹ́ẹ̀ kí ló ń pa Gàlólò lẹ́kún nípa ọ̀rọ̀ Port Authority lẹ́kọ̀ọ́ ẹ kú lé o ẹ̀yin ẹbí mi Akínyẹmí ò ní from USA bá mi ẹ káàbọ̀ padà sínú comment section àmì ìsìnyìn o. Mọ́mí Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby please hear the version of VDM concerning this case wọ́n tẹ love sí àti nǹkan panu yọ yẹ imú kúkú ti gbọ́ ṣùgbọ́n èmi rí wípé wọ́n ń fraternize woman yẹn ní lọ́wọ́ o ṣùgbọ́n àwọn náà mẹ́ẹ̀ àti Sowore àti lọ́ọ̀yà rẹ̀ wọ́n mẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ bọ́n ṣe máa ń ṣe òtọ́kọ́ nìyẹn ìrọ̀ wọn half òtọ́ kò sí half truth ṣùgbọ́n gẹ́ẹ̀ a bá padà sórí ti gẹ́ẹ̀ yẹn politician gidi ni gẹ́ẹ̀ yẹn náà ni mo ń pè gẹ́ẹ̀ ní woman yẹn gàrí mo kọ́rọ̀ mi jẹ politician ni ìwà politician ó ti bá politician rìn gan-an. Bá mi Adépọ̀jù Adémọ́lá wọ́n náwó ọ̀fẹ́ sí a o wọ́n fi nǹkan panu ránṣẹ́ aláyọ̀ wa full enjoyment for you and àyà bá mi in fact weekend yìí mò ń jayé orí mi ni lẹ́wọ̀n pa ti wọ spring báyìí àwọn òrùn kéékèèké tí ń ràn báyìí àwa náà ń lọ di omi àárẹ̀ ìjayé. Bẹ́ẹ̀ náà ni bá mi Rẹ̀mí Kàsálí wọ́n ní Obi you got a very sweet voice. Ọlọ́run ní olófoyin sí o we need to get you a very nice and classical musical instrument LOL bẹ́ẹ̀ ni o àásùnrin jáde. At Fẹ́mi Josiah Akínrẹ́bíyọ̀ bá mi ní we are still on the matter Yorùbá nation no going back bẹ́ẹ̀ ni o we are still on the matter. Ó dá mo ti dọ́dọ̀ ẹlẹ́yà tèmi nìkan mo tún ti padà lé o. Mo ti padà lé ẹlẹ́yà mọ́ mi mú o ó ní mo mú bọ́tì mi ọwọ́ ẹlẹ́yà ló wà ẹlẹ́yà mi ọ̀hún ẹ ṣeun at format air breedings yóò yẹ ń kò ní yẹ ẹlẹ́ I love you baby mo ti rí sọ̀wédowó tẹ́ ẹ fi ránṣẹ́ sí a o mo wọ̀ ya sọ̀dọ̀ àbẹ̀rẹ̀ fúdù ọmọ wálé God bless you tẹ́ ti mú kò ní tán bẹ́ẹ̀ o láṣẹ Ìdùmarè ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Martin Adébọ̀wálé wọ́n ní wow these people never change èwo nù ẹ rẹ́fúrẹ́ǹsì wọn dáadáa kábà yín gbé sókè. Ọmọ Olúfúnkẹ́ Fájúmọ́lú wọ́n ní bó ṣe wà fún àwọn Ìgbò nìyẹn o kò sí atrocity tí ọmọ wọn ìbáwù ẹ̀yìn rẹ̀ ni wọ́n máa wà yàtọ̀ gédégédé sí ìran Yorùbá ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ní ìwà wọn kò súnwọ̀n sí Yorùbá ẹgbẹ́ wọn o Yorùbá ló dájọ́ ẹ̀wọ̀n fún bàbá Awólọ́wọ̀. Olúyẹmísí Abégúndé wọ́n ní we say capital no to Sharia in Yorùbá land. At Abiodun Asabi Agbosasa wọ́n ní you're choosing Peter Obi is a gay wọ́n ní we heard it from your saviour Nnamdi Kanu and it's the true story. Nnamdi Kanu sọ bẹ́ẹ̀ kò sí tí ò sọ tán kò sẹ́nu tí ò fi wá rọ́ọ̀fù tán. Báàmí Akínyẹmí ò ní wọ́n ní Ismaila ní o kì í ṣe Adémọ́lá wà lẹ́yìn orúkọ rẹ̀ àfi tẹ́ ẹ bá fẹ́ kí a fi Ismaila lẹ̀ ká yọ Adémọ́lá kó ń bẹ ká gbé orúkọ wa kó lọ́wọ́ àfáà yẹn. Lẹ́yìn ọdún wọ́n ń sọdún lọ́wọ́ àwọn gbúrò wọn lẹ́yìn ọdún. Olúyẹmísí Abégúndé wọ́n ní this is fraud. How could David Umahi upload video on credit? Uploading the video for the money he had not balanced. This is highly ridiculous. Wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan ọ̀pánu. Lọ́ọ̀yà yẹn náà ńkọ́? Lọ́ọ̀yà ńkọ́? Bí bọ́rọ̀ ò bá rí bẹ́ẹ̀ mọ́ lórí ní tó bá fẹnu kò sí ṣe bó sọ fún náà. Tó bá sì lóhùn ògbà 70k ó sì dá owó olówó padà fẹ́ni tó lówó ṣé agídí ni wọ́n fi ń ṣoore ni. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Dorcas Dúró Olúwatúnmiṣe wọ́n ní gbogbo ariwo tí Sowore and lọ́ọ̀yà rẹ̀ ń pa kiri. Owó ló bá dé o kò sọ́fẹ̀ẹ́ àṣírí wọ́n sì máa tú Tọ́pẹ́ Àlàbí kọ àbọrúbọyè Oòduà nation going back from Providence, Rhode Island. Bẹ́ẹ̀ náà ni Olúyẹmísí Abégúndé wọ́n ní the brothers and families of Katsina State Governor that he was told not to release the other time are the ones terrorizing the state. Hope he is happy with the ìpànìyàn.
ẹ fàwọn yẹn lẹ̀ wọ́n á fẹ́ la àwọn tí ń pariwo kiri ń sin wọn olódòdó ọ̀ràn àwọn yóò sì ràn yín yóò sì ràn ẹ̀yin ìkà amòṣùṣèkà ẹ̀yin ọ̀daràn àmọ́ bá a ṣe pàdé wọn. Ibà màámi mo ti dọ́dọ̀ yín wọ́n ní the volatility the volatility of terrorism determines allocation of security vote. This ẹ̀jẹ̀ testy governor àwọn mùjẹ̀mùjẹ̀ governor àbí government ìṣìní will smite to the bank at the massacre and spillage of innocent àwọn aláìṣẹ̀jẹ̀ aláìṣẹ̀tàn talẹ̀ Olódùmarè kù sùúrù o Ọlọ́run ọba ń gbọ́dọ̀ jù Olódùmarè wọn ò ti falẹ̀ ya Ọlọ́run kò dàbí ènìyàn àrònípin wọn bá ti ní kójò máa rọ̀ wọn bá sáfẹ́fẹ́ mo ti gbàgbé ẹ. Bẹ́ẹ̀ náà ni mọ́mí títí láyò ìbánjí wọn ní ọ́rìn mi mò ń jẹ́ yín ìyáálé wa wọn ní èwo ni ọ̀rọ̀ ilẹ̀ tí ẹ ṣe fún gbogbo àwa ìyàwó gbogbo yín ni wọ́n forúkọ yín ralẹ̀ nǹkọ̀ọ̀kan ibo lẹ fẹ́ sí Miami ní Lẹ́kì àbítàló àbí London àárín gbùngbùn London wọ́n ní ọ́nì ó yẹ kí ẹ ṣe rẹ́kọ̀dù tí àkọlé rẹ̀ yóò máa jẹ́ ọ̀làjú mímọ̀ kan mú lórin bá mi the king of music ló mọ̀ lórin. Ibà màámi mo ti dọ́dọ̀ yín padà wọ́n ní àyà eléré ibú ni gómìnà mùjẹ̀mùjẹ̀ Katsina yìí o. Army headquarters warned him not to pardon the 70 terrorists but jettisoned the warning because of his ulterior motives. Àtọmọlẹ́wà Adésọlá mọ́ mi tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí a wọ́n fi nǹkan panulé ọ̀gẹ̀dẹ̀ tán bó dáàrin àyà yẹ díẹ̀ ń bẹ́ẹ̀ kó bá mú yòókù ẹ lè lọ pín kéèkì yẹn. Mọ́ mi fún mi lọ́lá wọn ní Bákàdé Sálátà Muslim alálàáfíà ọdún ayabo wọn ní òbí ẹgbàgbé ẹ gbogbo wa la mọ ibi tí a ti ṣẹ̀wá tí a bá mú ti àbòsí kúrò. Our religion leaders should give us the reasons. So stay tuned, we can be godly without religion. Àṣejù wọn pọ̀ jù àlàáfíà fún gbogbo ilé o àlàáfíà fún yín mọ́ mi. Mọ́ mi Mary Odùnú ìtẹ̀mí nìkan wọ́n ní òbí ìtẹ̀mí nìkan àtàyà mi tó ṣọ ibà no space for Sharia in Yorùbá land. Mo kí gbogbo ilé a kú ọdún òní gbogbo àwa lálàáfíà mo kí bàbá wa sí ẹ̀sà ẹ̀mí yágùn o àwọn oníwáyé tì láṣẹ Èdùmàrè àmì Oòduà nation à ń retí rẹ o wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu. At Comfort Adélẹ̀ wọn náà bẹ̀rẹ̀ bọ́ọ̀bì ẹ dákun ẹ lọ ṣe rẹ́kọ̀dì o ẹ sì kó àìgbàgbé mọ́ mi ti jó lọ wọ́n jó ran-ìran mátàkó tó orí ilẹ̀ máa jó ran-ìran. Mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní happy day Mubarak to you all Ọ̀gbẹ́ni Bobby Muslim fans àyà ẹ̀kú ọdún ìtúnú àwẹ̀ mi wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé láṣẹ Èdùmàrè àmín ya Allah. Alájà Modina Solomon mi ọ̀wọ̀n wọ́n ní do you edict with Lagos ẹ̀fọ́rí ó máa fọ́ gbogbo yín pa ni o bẹ́ẹ̀ ni ẹ̀fọ́rí túlù. Mọ́mí Florence Alade wọ́n ní ibà Valentino ibà ìbọ̀bọ̀ ibà no Sharia in Yorùbá land òfin Sharia láò fi ṣe ìdájọ́ Rufai àti Malami àti ìdílé rẹ̀ ajá tó lọ ilé ẹkùn tó bọ̀ ní ọkùnrin yìí ó kú oríire o Ọlọ́run yóò gbé wá níjà Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Èmi náà kíkú oríire 40 days láhàámọ́ àwọn agbénipa oríṣi kò yọ. Ó dá àwọn ẹ̀ka àwọ̀ padà ṣe ti wá nǹkan jókòó lé wíkẹ́ndì láwà ní tààràtààrà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjíjà as per Saturday àti gbádùn Friday lánàá thank God is Friday thank God is Saturday náà gbogbo ọjọ́ láti mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ọjọ́ ló tọ́ ká dúpẹ́ ẹ ti jókòó dáadáa ẹ wá nǹkan olómi tútù bó sì so olómi ọsàn náà lẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjíjà kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ báyìí bá wá yọ ọbọ̀ bá dilẹ̀ ọba dénú yín ẹ bá pín fáwọn olólùfẹ́ yín ó sì dọ̀wọ́ ta yín náà kó ṣàfihàn bó ṣe ń lọ káàkiri àgbáyé bẹ́ẹ̀ náà ni kọ́mẹ́ǹtì yín ó ti ń ju 5 lines lọ ojú kọ̀rọ̀kọ̀rọ̀ ni mo fi ń wo kọ́mẹ́ǹtì ẹ̀yin mọ́ mi wọ́n mọ̀ dárúkọ yín from next kìíní o yóò yá kò ní yẹ́ ẹ lẹ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lónìí ẹjẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Soludo ó ní ìdí tí mo fi kóró ojú sí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń ṣèlérí ọlá kánjúkánjú fáráàlú ó ní ìdí ẹ̀ rèé o ẹ mọ́ sọ wípé òun èètì àwọn oníṣẹ̀ṣe òun ò èètì wọn o bẹ́ẹ̀ náà ni ó tún gbẹnu sí máìkì lórí ọ̀rọ̀ state police wípé ìjọba Nàìjíríà ìjọba kan ṣoṣo ò lè dá Nàìjíríà police Nàìjíríà tóbi ó fẹ́ kéèyàn kan wá jókòó sábùjá kó ní gbogbo ẹ̀yin ọlọ́pàá ìmọ̀ tàbújá pàṣẹ ó ní kò possible ẹ bá ń tẹ̀sí ká gbọ́rọ̀ ẹnu rẹ̀ bóyá ó máa justify pàápàá jùlọ tàwọn oníṣẹ̀ṣe yẹn torí mi náà ti rànjú mọ̀ pé kí ló dé tó ń ṣe báyìí ta sáwọn oníṣẹ̀ṣe ẹ bá ń tẹ̀sí bóyá justify bóyá kò justify kájọ gbọ́. I am a proponent. Anambra is one of those states that signed, and one of the states the support of Mr. President
view that there should be state police. Here in Anambra, our own Aguna chamber, we're not just at the state level. We have 3 layers. We have the state, and we have the local government, and we have the community already. It's impossible. It's just a no-brainer to think that you can police the entire country from Abuja. It's a joke. So, for us, albeit this thing has to be, the details have to be worked out, and if you devolve in that, then the consequential conversation about the revenue allocation formula will have to follow. Because in designing our constitution, they put up the issue of policing the army, the security forces in the exclusive list. And the sharing of revenue was also structured mimicking that. The federal government gets about approximately 53% of the federation account, on account of the fact that it has to deal with all of those. Now, if we have to devolve some of those down, the states only get about 26%. And so if you share it among the 36 states, on the average, nobody gets up to 1%. That's 1% to 53, as a case, less than 1% to 53 per state. So if you devolve in that, there would also be the issue, a very structured conversation about the revenue, resources, and financing. But I am a strong proponent of state police, and we signed, Anambra signed onto it. We need to have that. Our Aguna chamber reflects that reality, that even we can't secure the entire Anambra from Oka here. It's not possible. They call it also Soludo. That's Soludo's run. And, that's the run by the native doctors, the criminal native doctors. They were all on the run because, and then your question was whether it was something against traditional religion and all of that and so on and so forth. We've made this very clear over and over that we understand the traditional religion. And we also understand the difference between the traditional religion and criminal idolatry. And we support freedom of worship, freedom of religion. Anybody, worship the way you want, worship the way, provided you realize that your own right ends where the other person's own starts. And where your own practices and preachings now breed criminality, that's where we come in. It's the nexus with criminality, that's where we come. The traditional, traditional religion is quite, my little knowledge of it, it's a purist religion. These are the people who, in those days, before even they adjudicate on matters of land, they pull off their shoes and be stepping on the soil and say that if they ever lie or whatever, that the land was going to, they were very pure. You don't live and let live and all those principles. But now, no, we've come down to the new era where these people are promising guys, those doing drugs, peddling, no, you come, I will do okite for you. And these are things, concoctions they prepare, sometimes involving human parts, involving all manner of things. Young children are disappearing, especially little girls, because they need a virgin and all of that to do one juju or the other and so on and so forth. Now, these things, okay, you get to prison yards all over the world. You'll find thousands of our youths languishing in those places because somebody had deceived them and prepared juju for them, that once you have it, it's done it for you, you can carry drugs inside of you, and when you get out there, the scanning machines will go blind. And they're being caught and put in prison, and they're filled all over the place. Now, well, that will do this and prepare the charm for you so that if they shoot you, you won't get. And they go into kidnapping and go into all manner of criminality all over the place. And then you advertise this, gloat about it, that even telling people that if you are 20s, you are not yet a millionaire, you are useless, one, and so on. How do you get there? Without working. It's not only traditional people that do that. You find that in churches, you find that in other places as well. Now are you going to move this advocacy into churches as well, or mosques and whatnot? I know you will get there. I know you will get to that place. We are systematically getting this message across. Indeed, when you come from Arise, I had written a back page when I was writing the back page of this day about this. And there I ended up by asking that our pastors and the imams should help us. Where you go to preach to people that it's only way to rule, miracle will fall and you become wealthy. I do this and you give testimony that if everybody starts sharing bank accounts and getting them, who will work? And I did end that speech by saying that our pastors and imams must help because they are now propagating a new philosophy, ideology that is inconsistent with how any society in the world has developed.
You must get onto the issue of hard work. You must promote here in Anambra. People are known for two things, enterprise and integrity. So the practices, we're taking one step at the other, but we're also sending this message across, even to the churches and saying, we must begin to address this. And I can tell you, even by self-censorship, people are now beginning to take this, and you see the social media, the citizens themselves are taking it up. They now see all this fakeness all over the place, people promising you obscene wealth without work. Aya ní ọ̀gá mi ò ń gbé kúdóòsì fún Soludo wípé lóòótọ́ wọn ń pariwo lé lórí pé ọ̀rọ̀ ẹ̀sìn kó mọ̀ dá sí wípé ọ̀rọ̀ ẹ̀sìn náà ló sì ń dá wàhálà lẹ̀ ní Nàìjíríà pàápàá jùlọ nípa wáàsí ìwàásù àti oríṣiríṣi látọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe tó ní ṣe pẹ̀lú ìran kan tí ń kọ́ àwọn ọmọ Nàìjíríà ní criminality ẹ mọ́ ṣiṣẹ́ mọ́ ẹ mọ́ wẹṣẹ́ àbí ṣe ẹnu àmọ́ gbọ́ lẹ́nu Portable náà òun tiẹ̀ níṣẹ́ orin tí ń ṣe ń tiẹ̀ ẹ̀yà ọ̀sẹ̀ ló lè ṣe kinní kan ló lè ṣe kinní kan bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí lórí ẹ̀rọ ayélujára owó ọ̀fẹ́ ọlà ọ̀fẹ́ ni wọ́n lé kiri ebi kan la fi hàn iná Abala Lerefe tí ń fún àgùntàn ní àgbàdo jẹ iye àgbàdo tágùntàn bá jẹ inú ìwé láti mọ́ kàláyé ìgbà náà pé wọ́n mọ́ dàgbàdo lẹ̀ fàdìyẹ iye àgbàdo tádìyẹ bá jẹ ní iye ọdún tí ó lò kán extend ẹ̀ dé ṣọ́ọ̀ṣì pàápàá jùlọ bẹ́ẹ̀ náà ni mọ́sálásí ẹ̀ ti ẹ̀rí ṣọ́ọ̀ṣì hùn wọ́n láìkì mírèkù ọ̀fẹ́ nǹkan ọ̀fẹ́ wọ́n fẹ́ ṣiṣẹ́ wọ́n sọ Ọlọ́run di magician tẹ́ ẹ bá fẹ́ dẹ́kun criminality ní àwùjọ ṣọ́ọ̀ṣì mọ́sálásí ilé ẹ̀sìn ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. àbájáwo ń bí nìkan sí àtẹsítímọ́nì tó ní òun lẹ àlẹ̀mọ́ mọ́ ilé òun tó ń gbà 12 years òun ò tí ì sanwó ó yẹ kọ́lọ́pàá rí ìgbé kò sanwó rẹ́ǹtì 12 years ó yẹ kí ọlọ́pàá rí ìgbé. ó dá ẹ káàbọ̀ padà èmi rò pọ̀rọ̀ tó sọ yìí ó justify torí excuse to give náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn native doctor wípé wọ́n promise ọlà kánjúkánjú without work bíbélì tí wá sì sọ wípé ìgbàgbọ́ láìsí iṣẹ́ wọ́n ní òfò ni kó o nígbàgbọ́ pé ó dolówó dọlọ́lá kan ti ríran sí ọ̀pọ̀ ọmọ ológun ni ọ́ bó o bá fi iṣẹ́ kún ó tanra rẹ ni ó gbẹ́kẹ̀lé òfò nírú ẹni bẹ́ẹ̀ gbẹ́kẹ̀lé mo ní òun ló dífá fún Soludo tán bá lè ṣerú ẹ̀ náà lẹ̀ Yorùbá kó wá mọ̀ jọ àwọn oníṣẹ̀ṣe nìkan Soludo èmi náà fẹ́ gbọ́ yànjú tó o bá mọ̀ wípé o fẹ́ ṣe kó kárí àtàwọn pásítọ̀ àtàwọn ìmáàmù l'Anambra gbogbo wọn tí máa ń ṣe mírèkù sọnù tán máa ń ṣàìkì àwọn èèyàn pé owó kàn déédéé wàkáǹtì rẹ tó o bá nígbàgbọ́ wá ṣe kinní kan wá ṣe ti ẹ̀rí ẹ àwọn tí máa ń gbẹ́kẹ̀lé àwọn mírèkù àwọn pásítọ̀ ẹ̀ tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè ṣe mírèkù fún ẹ̀ tán máa ṣàpàrọ̀ fún ọ táwọn èèyàn tó sì ń síkì sí ń pọ̀ sí Jésù máa ń lọ káàkiri wo èèyàn sàn ni Jésù ìgbàgbọ́ rẹ mú ọ lára dá èyí tí ò ní gbàgbọ́ gan ó wò sàn Jésù máa sóre kiri ni á kiri sóre bàbá máa kú iṣẹ́ o bàbá mọ̀ kú iṣẹ́ o bàbá mọ̀ kú iṣẹ́ o àsòrè kiri akiri sóre o bàbá mọ̀ kú iṣẹ́ o kàn náà lọ from one hospital to the hospital. ẹjẹ́ akúrò bẹ́ẹ̀ ẹjẹ́ wá lọ tààràtàrà sínú ìròyìn tí ọmọ tẹ̀lé ká tó lọ sọ́dọ̀ brantasi ẹjẹ́ akọ́kọ́ dé ọ̀dọ̀ ẹlẹ́nu wọ́yọ̀wọ̀ irọ́ wọ́n ti jà lọ ọ̀dọ̀ ẹlẹ́nu wọ́yọ̀wọ̀yọ̀ yìí mo fẹ́ fi ṣe kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ti brantai ni ẹjẹ́ adé Ìgbínẹdọ̀ college níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti ń fún wa ní update tán jẹ́ wa lábọ̀ wípé ẹ wá gbọ́ o àwọn ti sọ pé àwọn ohun update yín o Ọ̀gbẹ́ni Bobby bá wa sọ fún wọn o wọ́n ní Edo State Police Command wọ́n ní lónìí gangan nájà mọ̀ wípé ọwọ́ ti bá àwọn suspect tí wọ́n wà lára àwọn tí wọ́n búlẹ̀ àwọn ọmọ Ìgbínẹdọ̀ wọ́n ní tó sì fáre o wọ́n ní nínú fídíò tó went viral lọ́jọ́ sí káàrí àwọn ọmọ school tán na ara wọn wọ́n nà kan nínú wọn ni o. wọ́n ní the state command nínú ìkéde tán fi léde àti agbẹnusọ wọn Eno Ikwedem tó sọ pé àwọn ti arrest àwọn ọmọ náà o pé after investigation and the suspect will be charged to the family court in accordance with laws guiding juvenile justice. pé ẹ mọ́ sọ wípé àwọn kékeré rẹ̀ wọn o wọ́n lẹ́wọ̀n àwọn ọmọ kékeré wa o correctional center.
Only following a thorough painstaking investigation, the command confirms that all individuals directly connected to the incident have been identified. While those implicated have been apprehended, are being charged to the family courts in accordance with the extant laws guiding juvenile justice and child protection. Preliminary investigation revealed that the incident originated on Thursday, 5/3/2026, when two female students, names were there, both age 14, had a disagreement with a fellow student. During the altercation, the said students reportedly uttered offensive words directed at their father. We pay Ogun pa your father, slang to one so Ogun pa your father, Ogun kill your father. Wọ́n ní tí àwọn yẹn sọ nìyẹn. Wọ́n ní inú wá bí àwọn ọmọ yìí, àwọn ọmọbìnrin wọ́n nígbà tí wọ́n parí school náà bá rí dènà dé wọ́n náà attack here after the school hours. Wọ́n ní in the course of assault, a parent who had come to pick up her son intervened, but the two girls still enraged, turned on the woman, physically confronting her. Wọ́n ní wọ́n dojú ìjà kọ arábìnrin mọ̀mọ́ ẹni tó fẹ́ bá wọn parí ìjà. Wọ́n ní a retaliatory incident occurred. The male student whose mother was earlier assaulted attacked the victim in the viral video. Wọ́n ní àwọn ọmọ mọ̀mọ́ òbí tó wá drop àwọn ọmọ ẹ̀, àwọn tó wá jẹ́ ọmọ woman yẹn náà wà school yẹn, wọ́n náà ni wọ́n wá ṣe retaliatory. Wọ́n láwọn revenge assault, which was recorded and posted by one of the students, the victim being the brother of the girls that assaulted the mother. Ṣé rí báwọn? Wọ́n ní tó fà á nìyẹn mo ní. Ṣé lóòótọ́ táwa ti rò pé bóyá ẹgbẹ́ òkùnkùn làwọn ọmọ ìwà wọ́n ní bẹ́ẹ̀ ni pé ó fẹ́ jọ bẹ́ẹ̀ lóòótọ́ mo ní. Ẹ ṣáà ṣe investigation yín délẹ̀ kẹ́ ẹ sì jẹ́ alábọ̀. Wọ́n ní ṣùgbọ́n kán tutù ẹ̀dànù gbogbo àwọn tó ń sọ wípé àwọn ọmọ yìí ò ní rẹ̀wọ̀n. Wọ́n ní correctional center ẹ̀wọ̀n wà fún wọn. Ibẹ̀ láwọn àgbàdé Ẹdó fọ́nrán tá a fi hàn yín lánàá lórí orò wèrè tán náà ń ṣe òzòrò tán náà ń ṣe orò. Wọ́n náà hijack ẹ̀ ni. Wọ́n ní kì í ṣe báwọn ṣe ń ṣe orò àwọn ní Delta nìyẹn o. Ẹ jẹ́ àgbẹ̀yìn níbẹ̀ kà fún yín update o. Bẹ́ẹ̀ náà arrest àwọn kan mo ní. Sí àwọn tó ṣiṣẹ́ ilẹ̀ arrest abẹ́síyàn arrest wọn náà arrest community kìíní kan. Ẹ ṣàjà gbọ́. Bẹ́ẹ̀ náà ni gómìnà wọn náà ti sọ̀rọ̀. Ó ní kò sí tó jọ nínú history festival yẹn o. Ó láwọn kan náà hijack yẹ o. Ẹ bá ń tẹ̀sí àwọn ọmọ yẹn wá rògùn báyìí. Ọmọ ọlọ́mọ, ọmọ school náà pé wọ́n ìsọmọ ìlú yẹn. There is nothing like a festival in Ozoro or anywhere in Isoko land. What this festival that was celebrated yesterday was called Alvedo Festival in Ozoro. That was the festival that was celebrated yesterday. Unfortunately, some misguided element took advantage of it to molest and harass innocent women in Ozoro. Yes, I have been in touch with the president. Even today, the president has issued a statement, condemning that unreasonable act by some of our young people. And even this evening before this interview, I have also spoken with the president of Ozoro Youth Assembly. And we are all working together to make sure that we unmask those who were directly involved in those assault, in the assault of the ladies in Ozoro yesterday. All right. And going forward, what steps must now be taken to correct the wrongs, set clear boundaries, and prevent these festivals from being hijacked by criminals? Well, ordinarily. Okay, first and foremost, because of time factor, let me just give a brief version of the festival, what it looks like. However, that festival, according to tradition, and it's an age-long festival that's had over the years, and the festival stands for fertility, according to reports, that this festival provides opportunity for those who are looking for children, particularly the female folks, and they have not been able to conceive over the years. During this period of festival, they bring out mud to display, to pour on them, just to, sarcastically to ensure that by the special grace of their ancestors, that in the coming year, they will be able to able to conceive. However, going forward to the year 2026, whereby the festival was held on yesterday, which is Thursday 19th, around about 6 p.m. thereabout, there were reports that, as usual, before now, when such festivals are about to be held in various communities in that particular area, public announcements are being given out to the various residents of the area. And don't forget that Ozoro has changed over the years, because Ozoro at this point in time is now a university community, whereby you have a large numbers of residents in the community that are not indigenous people of Ozoro. So based on that factor, a lot of persons have said that over the years, they used to give announcements that yes, that festival is about to be held, that non-indigens should remain calm, they should remain where they are, that within this period of time, there are going to be some traditional rites that will be performed. However, based on that, yesterday that this incident happened, about
few students who are still on campus, though school had vacated, and of course they are in public holiday. These two students were on bike. They were trying to go back to their various locations when they ran into these people performing these rituals. Very unfortunately, that they have to find themselves in such a situation that they were dragged, they were molested, so on and so forth. All these are allegations, and not only that, some other persons equally alleged that they were raped. But nevertheless, the traditional ruler of Ozoro Kingdom and the Council of Chiefs have refuted that none of this happened. Of course, that there were some irresponsible individuals who took advantage of the festival to commit heinous crimes. ó dáa kí story tó pọ̀ jù àwọn ọlọ́pàá náà láwọn ti mú àwọn kan àwa àmọ́ bóyá innocent people náà mú àbáwọn tó ṣiṣẹ́ ládùúrú bí èrò ṣe pọ̀ yìí kan lo forensic gan bóun náà ṣe fẹ́ mọ ẹni tó fẹ́ gbèjà àwọn ọmọbìnrin àtàwọn tó ń rọ handle wọn. Eléyìí ní agbára ń gbà ẹ wà take advantage nǹkan ṣùgbọ́n tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí náà ni wípé kí àwọn ọmọ èèyàn lè jáde society tán bára wọn yẹn ojú á máa tì wọ́n torí àwọn ọmọ tán ṣe ní ṣe ìyà tán gbóngbò ìyà mọ́lẹ̀ á sáré wọn bẹ̀ kán yẹn náà jáde kán sì blọ́ ojú wọn ṣùgbọ́n kán fẹ̀rí hàn kán blọ́ ojú wọn. Nàìjíríà ṣe é rí gọ́ọ̀mẹ̀ntì tí ò bá ti mójútó youth ṣe ọjọ́ tí wàhálà bá máa dé kọ́ tí àwọn youth ní òfìṣẹ́ lọ́nà tán tí ẹ lérò. Ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ ẹ káàbọ̀ padà ẹ jẹ́ àyà lọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ń jọ bẹ́ẹ̀ ni pé ara ààrẹ ogun ti ń gun ààrẹ fẹ́ kán sígun fáwọn torí ọ̀rọ̀ tán ń sọ yóò yà ń lẹ́nu wọn lóminú ń kan àwọn. Ààrẹ Ọ̀nà Kakanfò ló sọ bẹ́ẹ̀ ò kìí ṣe mí o wọ́n ní ẹ̀rù sì ń bá àwọn ẹ̀rù òbí mi àwọn lẹ̀rù ń bá ọmú ní lórí kíni wọ́n ní lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ẹ wò wọ́n ṣe ń rìn tán yan fandafanda nílẹ̀ Yorùbá táwọn olórí ilẹ̀ Yorùbá ò sì rí nǹkan kan ṣe sí. Wọ́n ti pa ọba aláyé méje nílẹ̀ Yorùbá wọ́n ti sọ security outfit di money making business àyàmọ̀ yìnbọn mọ́ agbọ́rọ̀ lẹ́nu wọn bẹ́ẹ̀ náà sọ wọ́n ní state police ó yẹ kó ti dé àwọn dúró dé. Ìbà Gani ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land Gani Adams wọ́n ní wọ́n ti ṣèkìlọ̀ fún gbogbo àwọn security outfit ní ilẹ̀ Yorùbá pàápàá jùlọ Àmọ̀tẹ́kùn wọ́n nítorí pé àwọn ń wòye wípé àwọn olóṣèlú ti hijack Àmọ̀tẹ́kùn. Adams lamented the insecurity in Nigeria has gradually turned into a business venture pé wọ́n fi pawó wọlé sápò ara wọn ní. Bẹ́ẹ̀ náà ló tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ilé ìwé ìròyìn Vanguard lẹ́ni ọjọ́ Sátidé. Wọ́n níbẹ̀ ló ti ń rọ ìjọba àpapọ̀ wípé kí wọ́n buwọ́lù ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ìyẹn state police ní kíákíá. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe àríyànjiyàn wípé current centralized policing structure had failed to address growing security threats across the country. According to him, insecurity in Nigeria is worsening. Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ tẹ̀rù pọ̀npọ́n wọ́n ní ó ń bà jẹ́ ni o because government efforts alone cannot tackle the challenges páwọn wà ń kalẹ̀ pé ìjọba ò lè dá nìkan ṣe àwọn táwọn jẹ́ stakeholders major players nínú security pé ẹ pé àwọn ṣiṣẹ́ àwọn ṣetán ẹ sígun fáwọn. He stated, I think the situation is getting out of hand as the government is not providing any solution to it. Pé ìjọba kan wòran ni o. As one of the stakeholders and the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, I have written to the Southwest governors for collaboration. I have called the attention of the media in various fora, and I have held a press conference on this issue that there should be collaboration. Security is not the duty of the government alone. All hands must be on deck so that the Southwest and Nigeria in general will be secured. He stressed that establishing state police will significantly reduce insecurity if properly structured and funded by both state and local government. Mi ò sọ fún yín wípé bàbá yìí wọ́n ń retí state police. Wọ́n pa ọba odidi ọba lákùrẹ́. Ó kọ́ ló fọjọ́ mẹ́ta. Odidi ọba aládé yóò ní àgbá Yorùbá kọ́kọ́ issue statement tó kàn dẹ́nu. Wọ́n ò fẹ́ ṣe ẹ̀mú wọn fi mú wa délé báyìí. Ṣé Fúlàní ti fẹ́ wọlé bí Ìlọrin? Ó ṣe wá issue statement. Èyí tó wọ́n sì pé state tí mo ti wá. Ondo state. What is the state of one tracker from the terrorists? What is the collector? What is the issue statement? Ẹ jẹ́ ká jọ collaborate bí òun lè wọ́n lókè ní ìlà ìgbàṣẹ lọ́wọ́ ní ọ̀dà lóhùn. Olórí burúkú kan.
àwọn àti bàbá kọ́mẹ̀tì máa dáyé máa gbàgbé wà yìí. ọba ọ̀rọ̀ ẹ̀ níṣẹ́ owó òfin tọmọ jẹ́. ṣèbá àwọn ọmọdé fẹ́ẹ́ bísí láì gbà fúnlẹ̀ Yorùbá. ẹ jẹ́ àkọláwọ́ pẹ̀lú ìjọba àti afẹ́pá síkírọ́tì lọ́wọ́ ní. ẹ jẹ́ àfúrọ́ọ̀ṣì àwọn olórí burúkú ìfọ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá ti wà níbi tí Yorùbá wà. ìbá àwọn ọmọ kan ní pé àwa ò ní mọ̀ ayé òkú olùkọ́dọ̀ àwa ò ní mọ̀ ayé òkú bá ṣàṣì ẹ̀jẹ̀ kájà ọ̀dọ́ rẹ̀ àwa ò ní mọ̀ ayé òkú olùkọ́dọ̀. wọ́n mọ̀ wọ́n fẹ̀ tẹ́lẹ̀ wọ́n máa padà wọ́n padà bàbàlàbà wọ́n fẹ̀ tẹ́lẹ̀ wọ́n máa padà bàbàlàbà wọ́n máa sọ̀rọ̀ bí títà ọ̀dọ̀ lẹ́yìn jẹ́ bí títà ọ̀dọ̀ lẹ́gbẹ̀ẹ́ ó kì í sí gàdí àná. ìlú ìdẹ́gbẹ́dẹ́ ọ̀ṣẹ̀ lọ rí kóòdù bí títà ọ̀dọ̀ ìjẹ́ bí títà ọ̀dọ̀ ó ṣe fẹ́ lọ wá nìyẹn ó wà nílẹ̀ ó kéré jù more than 3 million soldiers wà nílẹ̀ àwọn òní náà lẹ́tí rí yẹn o bí wọ́n ṣe ń jagun náà rí ọ̀tọ̀ lélẹ́yìí tí ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe ní Vanguard ọ̀tọ̀ ní fídíò ilé tí ó gbé jáde pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ṣé bọ́n ṣe máa ń jagun rèé ní orin ọ̀tẹ̀ tẹ́ ń kọ́ kiri a sì mẹ́ni tó ń bá wí lórí ọ̀rọ̀ 50,000 èèyàn tí Sunday Igboho sọ́ngbà náà ni pé wọ́n bí òun pé sóun ní tó ọmọ ogun 50,000 òun sì ní àwọn tó wà nílẹ̀ jù bẹ́ẹ̀ lọ sáà tí wàá rí wọn ni láti gbà tí Sunday Igboho ti dé tí àwọn èèyàn ti ń lọ sí ilé wọn ṣe é rí n tó wà nílẹ̀ yìí ó ń ká wọn lára Ọlọ́run ọba mọ̀ kálẹ̀ ẹ mọ bínú ṣe ń bí ọ̀pọ̀lọpọ̀ wọn pé Sunday Igboho padà dé torí ọ̀pọ̀lọpọ̀ wọn ẹnu wọn lẹ́tì mọ́ gbọ́ pé Sunday Igboho dalẹ̀ ṣé ẹjọ́ wà nù ṣé ẹ̀yin àti Sunday Igboho jọ wà nù ẹgbẹ́ APC ní tó fi wá dà yín ṣé ẹ fi wá ń sunkún kiri tẹ́ ń ké kiri ṣé ẹjọ́ wà nù ẹgbẹ́ APC ni ìjọba náà sì mọ̀ yín ẹ ti kọ̀wé káàkiri ẹ ti ṣe proposal ẹ ń retí kan sígun fún yín ẹ ti ṣe proposal ẹ ti kọ̀wé káàkiri bẹ́ẹ̀ bá tiẹ̀ wà fẹ́ sọ̀rọ̀ tí ó dùn mọ́ ọmọ Yorùbá só yẹ kẹ́ ẹ tún mọ̀ ṣàfiwé kẹ́ ẹ mọ̀ kọrin ọ̀tẹ̀ ṣé ó dìgbà tí wọ́n bá kówó wá àbí tán ṣẹ̀ṣẹ̀ ẹ rí nǹkan tí ń bàjẹ́ wọ́n sì ti fi yín jóyè Awòdì ṣé n tẹ́ ń sọ ni pé oyè yín ò wà relevant kí wá náà fi yín jóyè fún kí ni inú oyè tán sáfi yín jẹ ó wà ní constitution àbí kí ni wàá fi yín joyè fún tẹ́ ẹ̀ bá lè dìde kẹ́ ẹ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. owó ni ó ní ń já bàbá ẹ̀ ń tàn mọ́. èmi ò wá máa bí tẹ́tí rí ọmọ ogun 3 mílíọ̀nù o táwọn náà fi ń wòran wọ́n ń sọ lẹ́nu wọ́n ń jẹ́ bí obì wọ́n ti pa àwọn ọba 7 ọba ilẹ̀ Yorùbá àwọn olórí ilẹ̀ Yorùbá ń wòran ó sì lọ́mọ ogun 3 mílíọ̀nù. ṣé Ọọ̀ni of Ifẹ̀ ni ó wà sígun fún ọ Ọlọ́run sì ṣe wọ́n ti lọ́ba ní Ọ̀yọ́. mi ò tí ì kúrò bẹ́ẹ̀ ló èdè ó bì bẹ́ẹ̀ lè yà àwọn tí ò rí ẹ rí pàtó tó bá jẹ wọn ní àárẹ̀ ọ̀tá kan kò kí ló kò owó tó bá mi sọ̀rọ̀ rí yóò bẹ̀rẹ̀ ọdún pé báwo ni oyè yìí ṣe fẹ́ sọ̀ báyìí owó rẹ̀ fẹ́ ìgbóyè mi ò tí ì rí ìrọ̀tọ́ blọọkù ẹ̀ pálámẹ́ǹtì oyè ó lè sọ pé wọ́n ṣe blọọkù ẹ̀ kò bá sálárì pọ̀ fún ní kọ́ńtà ìrọ̀ yẹn lè ní ẹ̀fẹ́ ìkóyè yẹn wà àti gbogbo àwọn tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Akíntọ́lá was the president of Western region gbogbo ajé gbogbo lẹ́yìn ọ̀wọ́ ẹ̀ ló wà bàbá yẹn ti wà bí ọlọ́dún pàtó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò oil block summit oil ló wà lábílá lóṣù ó wà nínú àwọn the major contractor ní Nàìjíríà ṣùgbọ́n nígbà tá a wá rí àwọn lídà tó wọlé sí àwọn lídà tó máa fẹ́ bá òkú lẹ́yìn òbá wọlé ṣeéṣe. ṣé ẹ ti kọ́nfàmù ẹ̀ báyìí gbogbo ariwo èmi ò fẹ́ lò wọ́n gbogbo ariwo tó ń pa náà nu wọn fún kọ́ńtíráàtì àwọn tó ti jẹ sẹ́yìn ọlá yẹn ló yẹ kán fi mọ́ pé àwọn náà sì di kọ́ńtíráàtì ó mà ṣe o àwọn èèyàn mọ bọ̀dá yìí dáadáa àwọn gómìnà náà mọ̀ wọ́n dáadáa bẹ́ẹ̀ náà sì ni àwọn tó wà lókè lọ́hùn wọn mọ̀ wọ́n dáadáa ó ń ka wọn lára gan-an Sunday Igboho náà fẹ́ fara náà fẹ́
náà fẹ́ mọ́ bínú sí àìsí ìbínú orí ká fi fìlà déèdì ẹjẹ́ àkó lórí ọ̀rọ̀ wọn kò make sense. ẹ̀ làwa náà ṣe ń sọ fún ẹ̀yin tí òye débẹ̀ tí wọ́n sì fi òye yí àwa náà torí kò yá wa náà débẹ̀ wípé bí bàbá Sunday Igboho ṣe padà sílé gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú security ilẹ̀ Yorùbá wọn ní tójú wa yàn wá mẹ́bọ àkànní mọ́ pariwo lórí agbègbè lásán àìbá wọn sí níbẹ̀ láì bá wọn dá sí ibi ayé kojú sí àwa ò ní kẹ̀yìn sí o pàápàá jùlọ lórí ètò ìdáàbòbò ilẹ̀ Yorùbá ẹni tó bá bọ́ sí lọ́wọ́ ní ìsìn tó dúró déédéé tíjọba tí wàá fi òfin dè lẹ́yìn tán gbé ìbọn gidi fún wọn ẹ̀yin tẹ́ bá ń wá collaboration pẹ̀lú ìjọba wọ́n ní ọmọ tó bá ṣípá lò bí ẹ̀ ń gbé ẹ̀yin náà kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ẹjẹ́ àpò ń bẹ́ ẹjẹ́ wá tẹ̀síwájú ẹjẹ́ á dé lórí ìròyìn tí àwọn èèyàn ti ń ṣe àríyànjiyàn yìí lẹ́yìn ìgbà tí Ààrẹ Olódòdé dé lára tán mú bọ̀ náà ni ọ̀rọ̀ MOU immigration tán tọwọ́ bọ̀ wọ́n buwọ́ lù ú pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn ní orílẹ̀-èdè UK bẹ́ẹ̀ náà la gbọ́ tí mínísítà Olúrun Òjó minister of interior táwọn náà ń ga pátán ní inú àwọn dùn fún táwọn tọwọ́ bọ̀ ṣùgbọ́n àwọn Nàìjíríà ló ti wá ń gbé káàkiri wípé klọ́ọ̀sì kan wà ń bẹ́ẹ̀ wọ́n sọ fún wa ní pé wọ́n fẹ́ mọ́ kó àwọn ẹlẹ́wọ̀n láti àwọn orílẹ̀-èdè míì pé Nàìjíríà náà fẹ́ mọ́ fi ṣe dumping site tán fẹ́ wá mọ́ dump àwọn ẹlẹ́wọ̀n sí wípé só yẹ kó rí bẹ́ẹ̀ ń tán ṣe ń Rwanda lọ́jọ́ sí wọ́n tó fẹ́ ṣe fún Nàìjíríà ní federal government bá mú ìwé jáde ìwé tá a sáìn rèé o èyí tẹ́ ẹ mọ kọ́ńtrátì ká ẹ wá ká ọ tẹ́ ẹ bá rí any clause inú ẹ̀ kẹ́ ẹ sọ fún wa làwọn èèyàn bá lẹ́ẹ̀ fi pamọ́ ní sòótọ́ fún wa o làwọn èèyàn bá ṣàǹṣàríyànjiyàn ẹ jẹ́ àgbọ́ lẹ́nu àwọn experts ṣé lóòótọ́ ni ṣe rọ ni bó bá jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀ tá àti ìyanjú ọ̀rọ̀ ara wa tán lé tó fẹ́ mọ́ kó àwọn ẹlẹ́wọ̀n wọ Nàìjíríà àwọn kan ní ọmọ Nàìjíríà ló gbọ́dọ̀ jẹ́ kì í ṣe ọmọ orílẹ̀-èdè mi mo ní kó sọ ọmọ Nàìjíríà náà ń kọ́ ṣé Nàìjíríà ló ti dáràn ní ẹjọ́ ó ṣẹ̀wọ̀n rẹ̀ níbi tó ti dáràn ó bá sì ṣẹ̀wọ̀n tán tó máa fẹ́ dá padà sí Nàìjíríà kán dá padà sí Nàìjíríà ẹ bá ń tẹ̀ sí Nàìjíríà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́wọ̀n gan-an wọ́n ti wà lórí àpèrè ní ìsìn ẹ bá ń tẹ̀ sí. Those who are returning to Nigeria, when they left Nigeria, they didn't live as ghosts. They must have a point of reference as their family base, and that is our own responsibility. Do we have anything like UK letters as identification aligning with Nigeria's immigration and constitutional laws? It's up to Nigeria to ascertain it. When UK is dealing with Nigeria, they are very strict in scrutinizing and making sure you will go through due diligence. We also should be able to do that. After all, when the president sent a delegate seeking the return of Ekweremadu to go and complete his jail time in Nigeria, the UK declined, saying that Nigeria could not be trusted to dispense justice. So this time around, I expect, it's a bilateral relationship, that you profile those who are returning to your country to be sure that they are your citizens. And my major interest is that when they return, how do we engage them fully? Mr. President's visit and the agreement so far listed, I am not too comfortable because the details of most of those agreements were not reviewed. And another factor is, as a country, we should be intentional when we talk about bilateral agreement. In study, we have trade agreement. Those are legal instruments that are used to foster growth. But when agreement is reached and you are not deliberate about the focus sector that should lift, as a country, we should be talking about trade liberation. And beyond signing memorandum, don't forget, these are just instruments that bring focus of two countries to say we can do a deal. So you find out that over time, advanced countries have always taken advantage of our inability, not ignorance, to actually remain focused in the area that we're going to catch as a technical support. At the same time, exchange value, because we need to give them, what they need to take from us is money. What we need is technical support to grow. But when you learn, you become perfect. And you can't get that again. Unfortunately, we are repeating some of this. That was why when you started, you say it's not the first time. This is not the first, it's not the 100 times we have reached an agreement. What have we gained? Now, when you talk about to boost our port with any form of funding, these same people will not just fund it, they will supply all the mechanical materials, money in exchange, and you find out that even the area we're investing this money, we may not get much revenue to pay that money back. ó dán náà lẹ́tí gbọ́ yẹn àríyànjiyàn sáà wọ́n máa fi àríyànjiyàn fara wọn sẹ́yìn Nàìjíríà àwọn náà mọ̀ ẹjẹ́ wá tẹ̀síwájú ẹjẹ́ á dé ọ̀dọ̀ ọmọ ẹlẹ́nu sọ̀sọ̀ yìí Àtíkù lórúkọ rẹ̀ jẹ́ mo ti ṣàlàyé rẹ̀ nú àkórí ìròyìn wọ́n fìyà jẹ
ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ó ti gbàgbé ìyàtọ̀ fi jẹ lánàá ojú rẹ̀ wúńgbà náà ẹ ti gbàgbé òun náà ló wá ganu sí máìkì ní ìsìn ó ti ẹ̀kọ́kọ́ ta bá àwọn ọmọ Ìgbò kan àwọn sẹ́nẹ́tọ̀ Kanu ó ní gbìyànjú wọn lórí Nnamdi Kanu ó ní wọ́n ń fi pawó ni wọ́n fi ń ṣe politics àti Obi Kubana àti chief priest àtàwọn tó ń ṣe city boy tí wọ́n rè pé oúnjẹ tán ń lọ káàkiri tán ń ṣe empowerment pé ṣé wọ́n ṣe fẹ́ gba Nnamdi Kanu lẹ́rìí mu ni ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀ ìwọ ló fẹ́ kọ́ wọn ṣe fẹ́ gbà á lẹ̀ ọmọ Haúsá lásán lásán ẹ̀yin tẹ́ ti lùsì tẹ́ ti fèlì ẹ̀yin tí ẹ ti lùsì agbára ẹ ṣáà ń pariwo òbòsí garulos àwa ìkọ̀rọ̀ rẹ̀ kún tẹ́lẹ̀ ṣùgbọ́n tó bá ti sọ̀rọ̀ hint ó máa ń fún wa ní hint wípé ẹ ti lọ ṣèpàdé àbòsí kan ìpàdé ọ̀tẹ̀ náà ni ó sì wóyún tí ó tẹ̀yìn rí ẹ jẹ́ àgbẹ̀rọ̀ lẹ́nu tó ló dárúkọ bàbá Sunday Igboho náà wípé ó burú ju Nnamdi Kanu lọ. It was hypocritical of Senator Joseph Akalu when he said that we should allow the judiciary to go on. Meanwhile, when he was sent to prison, he did not allow the judiciary to continue with their work. He used the political means to set himself free, even though there are the corruption allegations against him. To the best of my own knowledge, this is based on my personal understanding, they are real. He was supposed to be in prison, but due to political considerations, he was released. In the case of Nnamdi Kanu, I believe he is not supposed to be in prison. I give reasons for that. Whatever you will accuse Nnamdi Kanu to have done, Igboho did worse than that. Today, he's a free man. Whatever you will accuse Nnamdi Kanu to have done, Sheikh Zazaki did worse than that. He is a free man. Zazaki from the north, Igboho from southwest. Then why is Nnamdi Kanu in prison? That's why one of the respected traditional rulers, in the presence of President Tinubu and other traditional rulers, he did mention this, and I was very happy. I can't remember his name again. And that is the kind of leader that we need in this country, to tell authority the truth. Whatever you are accusing, he said that the Igboho and Nnamdi Kanu, they are the same. They are doing the same. They did the same thing. But I believe that that Nnamdi Kanu has not committed any offense. He is there probably because he's an Igbo man. And if this country has to move forward, we have to be treated equally. And if there's no equal treatment to all Nigerians, there can never be peace. We need justice. Is that justice that, yes, that if you claim that Nnamdi Kanu, yes, erred, and Igboho, Azazaki, they also erred, they were forgiven. So Nnamdi Kanu should also be forgiven, or clemency, since there's a court pronouncement now. But we all know in Nigeria that the judiciary is the most corrupt institution we have, followed by higher institutions of learning. The most corrupt institution is the judiciary, followed by higher institutions of learning in Nigeria. So there's nothing good that can come from the judiciary. They take orders from the presidency, including... Are you saying from a position of information or data available to you, or just your perception? No, it's not my perception. There was a data that was released by one of statistics that was carried out, and the data was released, and it accused the judiciary to be the most corrupt, followed by the media. I see the judiciary, I think judiciary first, then high institution of learning, or high institutions of learning, then judiciary. Because, although when it comes to being irresponsible, the high institutions of learning, the lecturers are the most irresponsible. First, what he said to me, he was very happy, and he was in a very good spirit. He was not in any way disturbed. That shows the character of the man we are talking about. He was very strong, and when he was about to be brought out, I saw when the prisoners heard, they lined up to see their hero, to see a man that is very courageous. He's in a very high spirit, and I told him that we are strongly behind him, because that Nigeria needs him, and we believe he will be released very soon, so that we can work together to see that Nigeria get to the place where we all desire. Sẹ́yìn náà ti gbọ́ gbogbo bó ṣe sọ àsọdànù ọ̀rọ̀ lẹ́ẹ̀wò bó ṣe wá kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ń bì ibi tó sọ dé máa tuntun play torí mo fẹ́ ká farabalẹ̀ ká fi sọ̀rọ̀ lé lórí ni èyí tó sọ last yẹn tó ní òun sọ fún Nnamdi Kanu nígbà tó ń lọ rí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tuntun play. We believe he will be released very soon, so that we can work together to see that Nigeria get to the place where we all desire. Because if we can stay on our own.
And then you are saying that, no, of course he has to agitate for that. This is my own personal view now. If I see any Igbo man campaigning or supporting the APC, my view is that he's either a coward or a hypocrite. If you cannot be a courageous man, Igbo man, you see, the Igbo people are blessed with courage, but that does not mean that you don't have cowards among them. Because you cannot have people, no matter how strong they are, you still have weak ones among them. Yes, the cowards among them are the ones who are supporting APC. Why are you supporting APC? Is it because when I was in DSS custody, the majority of the people there kẹjọ wá gbé Nàìjíríà débi tó yẹ kí Nàìjíríà dé ṣé Nnamdi Kanu sọ fún ẹ pé ó ń bílíìfù Nàìjíríà. And around my cell were Igbos. All of them, they say they are IPOB. tó bá jẹ́ wípé ntí wọ́n fẹ́ fún Let me tell you what ṣé bí ntí federal government fẹ́ fún because you have problem with anybody. That's what the DSS says. You see, as a matter of fact, I also have called on President Tinubu ntí wọ́n fẹ́ kí Kanu wá ṣe tó bá jáde nínú ẹ̀wọ̀n ó ní Sunday Igboho ṣe ní ìsìn ṣùgbọ́n ọpọlọ làwọn fi ṣe. Which is why the politicians are doing is to fight or to humiliate perceived enemies of the politicians. That's the only thing they do. Let's look at who authorized their visit. Was there anybody that facilitated their visit from high up there? Because we know that you don't just walk into prison facilities to see anybody, especially for someone like Nnamdi Kanu. I want to let you know that I'm the non-president. I mobilized there. If they had not allowed me, I forced the resistance. I would have remained there until that was the intention of going to Sokoto. I would there for Sokoto and you don't allow me. I made it clear to the person, to them there, whether allow me or nobody, or you also arrest me and keep me with you. So I made up my mind. That was why when I was going, I didn't go with my car. I didn't go with a luggage. I went with 2 clothes. So that in preparation for my arrest. And when they try to say that no, it is weekdays, that you see Nnamdi Kanu only on weekends, I said no. Why? Because there is no law that forbids one from seeing anybody that is and since I know that, I made up my mind that these people, I know they are lawless. Most of the security agencies, with the exception of the military that I don't even have anything to hold against them, all other security agencies are lawless. Once they have opportunity, they use the power given to them by the constitution, they misabuse the power and to humiliate citizens. So I'm ready to resist that. I made up my mind to see him, and instead I see him or they will arrest him because I will challenge them. I will still go and see him again after. ó dá ẹ káàbọ̀ padà mi ò ní sọ nǹkan kan lórí ọ̀rọ̀ rẹ̀ mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ náà ni o kó yé lè yé àwa ti Yorùbá àwọn tó yé òye kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀tá pọ̀ ju ẹnímì lọ àwọn tínú wọn ò dùn tí wọ́n tiẹ̀ lérò pé Ààrẹ Olódùdé lè dáríjì Sunday Igboho àní mírèkù ni àlọ́lọ́run ló ṣe é ká sì wà tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó pírẹsẹ̀ntì kéèsì yẹn fáàrẹ Olódùdé torí kò easy bẹ́ẹ̀ wọ́n kàn rò pé wọ́n kàn pé Sunday Igboho ó yá kàn wá tọwọ́ bọ̀wé wọ́n rò pé easy bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀ pé àwọn náà ń calculate pàápàá jùlọ àwọn tó fẹ́ ṣe politics ń táwọn Haúsá ó sọ ń táwọn ọmọ Ìgbò ó sọ pàápàá jùlọ tó jẹ́ táìmù náà mú Nnamdi Kanu wọ́n kàn rò pé kàn easy Ààrẹ Olódùdé kàn dẹ̀ gbà bẹ́ẹ̀ náà. ó dá ẹjá tẹ̀wájú ẹjá wá dé ọ̀dọ̀ kan nù wọn náà tó ní Ààrẹ Olódùdé ò wo ṣáìdì àwọn ń fìyà já àwọn ilẹ̀ Haúsá pápápá láàṣẹ tó níbi tá a sì ń lọ bí ìròyìn bíi 2 sí 3 níbi tó ti ganu sí máìpé wọ́n ń fìyà já àwọn wọ́n kàn ń wá àwọn ìran báwọn ṣe ń para àwọn ni mo ní tẹ́lẹ̀ nǹkan ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. We have a president who seems not to even care about the North, who doesn't even understand, who doesn't, I don't even know how to put it, because way back when he was a governor, there was time he said that he doesn't even believe in one Nigeria. So I used to ask myself, like, does even President Tinubu really cares about the North? People are dying on a daily basis. Look at what happened in Borno just a few days ago. And in the same time, the same president does not see the need to go to Borno. Do not see the need to take a drastic action about it. All of a sudden, he's out of the country, instead visit the UK. What is he looking for? Can you govern the country without the people? Or is he trying to tell us that the life of the Northerners does not matter? What is that your reading of the situation, or do you think that's the message that he's trying to send? If it's the same president during President Goodluck Jonathan that condemns Jonathan for not visiting some states when there was insecurity, when I think there was a bomb blast, I think it was in Nyanya, when Jonathan was out there for campaign. The same president now blasted Jonathan for that.
Where is the president now? He's out of the country, enjoying himself. With some set of governors from Nigeria will fly to UK to welcome him. Don't we have representatives in the UK to welcome him? This is the kind of country we are running. So the signal, it's like maybe the life of a northerner does not matter. Maybe that's what he's trying to tell us. Because people are there on a daily basis. We have our armed forces who are also dying there. Why do you think this is a regional thing? It's obvious. Look at what's all happening. Well, have you seen evidence that suggests that the president politically cares more about other regions than the north? What's happening? Look at it. You're a journalist. If you're talking about the security situation, it precedes his administration. So these are common denominators that have shaped the conversation for four administrations. It is the same APC government. I'm saying you could go as far back as, if you're talking about the Boko Haram situation, for instance, began seriously under the Yar'Adua administration. Then Goodluck administration inherited it, then the Buhari administration. What is so difficult? Are they trying to tell us that our armed forces cannot control all these issues? We have one of the best soldiers in the whole world. The same Nigerian soldiers were the ones who had been sent to Liberia, Sierra Leone for peacekeeping, and they bring sanity back in those countries. Ó ní ẹ ọmọ sẹ̀mí náà láàrin orílẹ̀-èdè ní àkó yìí wọ́n fi ìran wíwò wọ́n fi báyé yín jẹ́ ni wọ́n fi ìran wíwò wọ́n fi ṣe yín sùtà aṣọ fún yín títí ẹlẹ́ni gbẹ́jà kó ń bẹ́ ọ ká tó wá lọ sọ́dọ̀ Brunei tí ẹ̀ láàfi káàdì gbogbo òròyìn ńlẹ̀ torí mo fẹ́ ní sùúrù tẹ́tí gbọ́rọ̀ rẹ̀ dáadáa ẹ jẹ́ àyà lọ́dọ̀ àti Brunei làbádẹ́ kọ́kọ́ mú o torí ẹ jẹ́ àkọ́kọ́ mú ti Brunei ká tó wá fi arákùnrin ká fi fún lésì. Níbi tó ti ń sọ wípé government knows names of Boko Haram financier says Brunei sì lèmi wọ́n pè tó sì tún sọ wípé nípa pé wọ́n ń repent wọ́n ń fún àwọn Boko Haram ní rehabilitation pé kì í ṣe Nigeria army decision táwọn kọ́ làwọn decide ẹ̀ pé so ẹ mọ́ bú àwọn ẹ mọ́ lè blame sí ọ̀dọ̀ àwọn wọn ni ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àbúgbò sọkúsọ tó sọ lẹ́nu bó ṣe ń sọ náà ẹ mọ́ bá ń rántí ìṣèjọba Buhari o ọ̀rọ̀ rẹ̀ yóò lè make sense létí wa á lè mọ̀ bó ṣe gùn tó. I told you at the beginning, the terrain, the area is so vast, but we have very few troops, very few. So we need more numbers. We need more troops. As at the time, I did my initial assessment. All right, we need not less than 5 divisions in that place. Because there are some countries that are less than the North-East size. They have over 10 or more divisions to deployed in their country. So we need more bases. More bases. More equipment, because of the vast nature of this. Complicated now with the dispersal of troops or deployment of troops in the northwest and now in the north central. So we are stretching. Overstretched. And these guys are now using more sophisticated They're taking advantage of that. Yeah. They're taking advantage of that. And they're using sophisticated weapons. You see, that sophisticated weapon is relative, but they improvise mostly. They improvise, like the IEDs, and also they use the motorcycle. Yeah, they have some limited drones and so on, and they use motorcycle to mount machine guns or anti-aircraft guns on it. These are some of the criminal ingenuity that they apply, to take advantage of mobility and so on. But critically, apart from the government is as I said, the terrain is a big challenge. All right, the weather is a big challenge. All this can be overcome by a sort of, efforts, by the lower commanders. To be alert, to maintain vigilance, and these guys, once they lose surprise, that is the end. They can no longer fight. I think this is one key issue that I've always emphasized when I was there as the Chief of Army Staff. I just came back from the Middle East, and I've always tuned into the program. Thank God for the internet. Yeah. You can access, news live. Everywhere. So coming to the issue of this counterinsurgency, especially the Boko Haram incident in the northeast, as well as the northwest and part of the north central, is something that has historical antecedents, taken back probably to the 80s and then 90s and late 90s and so on, and then we now enter into the 21st century. It's really unfortunate that it has persisted. Well, I don't see that the insurgency is
somehow overwhelming the troops. We're lucky, now we have more enablers in terms of the drones, both the ones that are armed, as well as the ones for reconnaissance, and a lot of platforms have been injected. But General, let me ask you, do you regret that when you were in office, you did not ensure the naming of the financiers of terror? Well, you see, this is another issue. That's why we over-rely on the military. We over-rely on the army. Everybody has his own responsibility, all right? You can't say I should be responsible to name the financiers of the terror. No, but the military under you, on the army under you, said there are those, those people who are funding terror. The federal government of the day said they were going to name them. They know who gave them that. If the government knows where the source came from, we have other agencies that are responsible. But did you feel frustrated that those names were not mentioned? It's not a matter of mentioning the names. Action should be taken, Action should be taken. And we see how these people work in the society today, and we know them. Well, I think there is, documents are there, and those agencies know whatever is happening. Are there reasons why the names were not released? No, you see, the issue is not a matter of naming names, okay? Names can be mentioned, all right? But what follows is what is. So they left them unprosecuted. They didn't go after them. There are still some Boko Haram, detainees or people that have been arrested. They are still not being prosecuted. So that is the challenge. Yeah. You were heavily criticized, and those who do not believe in the rehabilitation, reintegration, there are those who believe that if these people have killed Nigerians, innocent people, they don't deserve a second chance. They deserve to be also. They deserve to be prosecuted. But that concept of rehabilitation, giving them uniform, feeding them with Nigeria's money, and these are people who were up in arms against the state, and they're being given a privileged opportunity. I mean, you see, I take responsibility, for certain things that are strictly Nigerian Army responsibility. Okay, but even I don't want to say I'm disowning what transpired in the safe corridor, operations. It is a government directive. It's a government decision. It's not an army decision. All right, to rehabilitate, the repentant Boko Haram. The initial concept that we had was we gave them a timeline by which they must surrender. But between 2016 and first part of 2016 and up to August or thereabout, we gave them a deadline by which they must surrender. And if they surrender, we assure them of free passage, and then we hand them over to the appropriate government agency to rehabilitate them. All right, that was our intention. But that deadline passed, and we said, okay, no more. As far as the army was concerned, as at that point, was involved directly in the kinetic operation to deal and degrade and also to clear, the insurgents. And we did that. I'm sure you see my commanders in the field. General Ezugu is here with me, and so many other General Deoshun and so on. General Blamabu. These are, officers that know what they are doing, and they did everything to degrade and deal with the Boko Haram insurgency. There are so many others, General, that I don't need to mention everybody. So at that point, government now took another agency, which I don't want to mention, continued with what we initially wanted, to persuade them to come. But as far as the army was concerned, the deadline has passed. But after that, so the other factors, other interests came in. But unfortunately, they see it as if it is the army's responsibility. Sẹ́yìn náà ti rí bó ṣe ń yọ bọ́rọ́bọ́rọ́ kì í sáwọn agency mi ni ò sí dárúkọ agency hùn. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́. Operation Safe Haven ó ti wá di Operation Hell mọ́ yín lọ́wọ́. Abẹ́rẹ́ ń tẹ́ dálẹ̀ báyìí. Gbogbo ìgbìyànjú yín ẹ wá wò bó ṣe já sófo a sì mọ́ kìlọ̀ fún yín. Ṣé ẹ ti ẹ̀rí ilé ìbùràntà sí yìí kì í ṣe èèyàn gidi lọ́dọ̀ tàwa. Nílẹ̀ Yorùbá torí ẹni tó yẹ kó lémú kò lémú, ẹni tí ò ṣe nǹkan kan ní lé kiri, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ mi nù. Ẹ wá wo gbogbo ohun tó sọ ní ìsinyìí o, tó sọ wípé ìjọba ó tún fẹ̀sùn kan ìjọba pé wọ́n kọ̀ wọ́n prosecute àwọn Boko Haram táwọn mú. Aṣájọgbọ́n náà ni. Ó náà prosecute wọn, ọ̀pọ̀lọpọ̀ sì wà lẹ́wọ̀n. Abalajọ tá a sì mọ́ gbọ́ wípé wọ́n break prison nígbà míì láti tú àwọn èèyàn wọn lẹ̀. Ó náà sì sọ lóun ṣẹ̀dẹ̀ láti Middle East ní ìlú òyìnbó tí wọ́n nìyẹn. Mi ò mọ̀ tán rìn ṣe ń bẹ̀ bí Middle East ṣe gbóná girigiri tó. Òun lọ Middle East ó fẹ́ rè ran Iran lọ́wọ́ láti ẹ sì mọ̀ wípé ibẹ̀ náà ni El-Rufai lọ tó fi dé tán fi hé. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún dọ́gbọ́n bí nípa àwọn orúkọ tí federal government tí wọ́n ṣe ìkéde lé lórí ńgbà ayé Buhari tó náà wà níjọba wípé àwọn ti mọ àwọn tó wà lẹ́yìn àwọn agbésùnmọ̀mí àwọn Boko Haram. Kí ló wá dé tẹ̀ ṣiṣẹ́ lé lórí? Kí ló dé tẹ̀ fi síta fún àwọn Nàìjíríà? Ó ní kì í ṣe dandan kan fi síta.
the most important thing náà ni wípé káwọn ṣe kíni káwọn dì pẹ̀lú wọn ṣé ẹ wá dì pẹ̀lú wọn ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì mọ rìn yan fandafanda nígboro báyìí ẹ ní according to document they are kẹ́ ẹ bá mọ̀ wípé ó ń yọrí bọ́rọ́ kò fẹ́ gba gbogbo blame ẹ tí mọ̀ nǹkan kan wọ́n wá ń pọ́n pariwo olódòdẹ kiri olódòdẹ kọ́ ló kó báyìí. ó dá ẹ káàbọ̀ padà o ṣùgbọ́n ara ìlà ìlò wọn ara complain wọn lèmi fẹ́ kà sí ara àyà tí ń jẹ wọ́n ara wípé ó ń dọ́gbọ́n blame ààrẹ olódòdẹ gọ́ọ̀mẹ̀ntì wọn náà ló ń bọ̀ ọ̀rọ̀ rẹ̀ tán ni torí yóò gba táìmù wá a sì fẹ́ kí ó gba táìmù wá. kódà náà lẹ ti gbọ́ yẹn wá àríwá ìlọ́nù ìròyìn tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀sẹ̀ àdá ìfẹ́jẹ́ náà apá ìbínú èmi ò fẹ́ ṣe àròyé kankan lé lórí mọ́ kó mọ́dà pé a kàn ń wí àtúnwí asán ṣùgbọ́n wọ́n lọ́yẹ́ ni ó kìlọ̀ fún nítòbí gbogbo òkìlọ̀ tá à ń kìlọ̀ fún wọn ṣé ẹ rí táìmù tíọ́rì ti lọ béèyàn bá fẹ́ ṣe ìdánwò tó fẹ́ ṣe exam yóò ṣe tíọ́rì yóò ṣe practical tíọ́rì ní téèyàn kà tí ń fọwọ́ kọ́ lẹ̀ pé bóun náà ṣe ń tán pé ọ̀gbẹ́ni Bobby wá kọ́ bọ́n ṣe ń tẹ̀bà fún wa wọnú wà mú báírò wípé ó kọ́kọ́ bu gààrí sínú pọ́ọ̀tì ó wà á bomi tútù sí yóò wà á gún mọ́ lọ́wọ́ ó jì ó le dáadáa ó wà àwọn gun bí iyán báyà ṣe máa tẹ̀bà ń ti ẹnu ó wà àwọn gun bí iyán àbọ̀ ọmọ rò bí àmàlà lórí iná náà ni ó ìyẹn tíọ́rì ó kọ́ sórí pépà ó dá o wá ṣe wá practicalize ẹ̀ fún wa o wọ́n náà wà bọ́ sí di gas di practical àwà báyìí practical wọ́n ní theory òye àwọn ni ọpọlọ àwọn lọ wọ́n ti wá ń rí practical òye rẹ̀ ti ń yé wọn báyìí wọ́n sì wá ń pariwo ààrẹ olódòdẹ ni olódòdẹ sì sọ ipò nìkan kọ́ lòun ṣèjọba 3 arms of government la ní a tún ní subnational ẹ pariwo mọ́ àwọn gómìnà yín tó ń gbàbọ̀dè tó ń fún àwọn Boko Haram ní repentant tó tún ń sọ fún àwọn ológun tó láwọn ò mọ̀ sí ní ìsìn mo jẹ́rìí àwọn tí ìsìn wọn lé láwọn ò mọ̀ sí tá a gbọ́ táwọn ọ̀gá yẹn ṣe kíní tán ṣe interview wípé tán sọ fáwọn Boko Haram pé àwọn fẹ́ rehabilitate wọn kán padà sáàrin ìlú pé àwọn náà lè jẹ́ èèyàn wọ́n lè padà jẹ́ èèyàn àmọ́ ti jẹ́ èèyàn ní náà tán ti rọ́ ẹ̀kọ́ òdì sí lórí náà tán ti rọ́ ẹ̀kọ́ òdì omi ẹ máa kórìíra àwọn èèyàn tán ti rọ́ sí wọn lórí lẹ́yìn wá sọ wípé ẹ kàn gba ìbọn lọ́wọ́ wọn bẹ́ẹ̀ náà sì gbogbo ìlérí tíjọba ń ṣe fún wọn ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wọ́n ìmú ṣẹ o ẹ̀tàn bá ti wá ṣe bí oṣù bíi mélòó kan wọ́n á tún ti dọ́gbọ́n mú information depending ibi tí wọ́n bá incorporate wọn sí in the society bó ṣe láàrin iléeṣẹ́ ológun àbọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n á ti mú gbogbo àṣírí tán máa tún padà sí díẹ̀ bíbí wọn báyìí wọ́n á kàn lè ṣe mọ́ tẹ̀rọ̀ ó wá dàbí ẹni tí Jésù lé ẹ̀mí burúkú kúrò nú ẹ̀ lọ́jọ́ sí tí yóò kúrò nú rẹ̀ ṣùgbọ́n ẹni tán lé ẹ̀mí burúkú kúrò nú rẹ̀ òun ò gbégbèsè kò pé ẹ̀mí tuntun kò pé Holy Spirit sínú ayé ẹ̀ ẹ̀mí burúkú yẹn tún wá ń wọ́ndà kiri lọ́jọ́ kan ó bá tún déwájú ilé rẹ̀ wá ní wọ́n rántí ibi tí wọ́n ti léhùn kúrò tí Jésù yẹn ti léhùn kúrò lọ́jọ́ sí rẹ̀ ó bá wò rárá kò sí Jésù nítòsí ẹ jẹ́ kó ń wò bóyá inú ilé yìí sì wà vacant ló bá débẹ̀ ló bá rí gbáyàwó nínú lérí kí ló dé tó ọ̀gbà èèyàn bẹ́ẹ̀ àmọ́ wọ̀rí wọ́n bá ọ invite àwọn tenant ló bá rí kó àwọn ẹ̀mí burúkú tán tó le ju tí ẹ lọ ẹ mọ̀ ọ̀wẹ́ járe dì pẹ̀lú ẹ wọ́n wá dì pẹ̀lú ẹni yẹn tó jẹ́ wípé yóò kábàámọ̀ n tó ń ṣẹlẹ̀ gangan ní iléeṣẹ́ ológun nìyẹn tí ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ last tó ń gbìyànjú àti sọ fún wa nìyẹn iléeṣẹ́ ológun ti tẹ́lẹ̀ ó yàtọ̀ sí ti ìsìn tẹ́lẹ̀ kò sábà sí àwọn agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ àwọn alábọ̀dé ṣùgbọ́n ní ìsìn alábọ̀dé ló pọ̀ jù nínú wọn kálẹ̀ yìí ni olódòdẹ ṣe é dáhùn pẹ̀lú gbogbo wọn ṣe ń ṣe ránmọ̀rànmọ́ yìí ṣe máa dáhùn bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ arákùnrin tá a mú wá lánàá a sì ń ṣe iṣẹ́ ìwádìí lọ́wọ́ o wọn wà mọ̀ bóyá àyà ti rí 1 or 2 things lórí update ẹ̀ tó lo 40 days ní àhámọ́ àwọn agbésùnmọ̀mí tá a wá ń gbọ́ tán sọ wípé state government lèkìtì kó 50 something million lẹ̀ tẹ́ni tó jọ̀gá rẹ̀ níbi iléeṣẹ́ fáàmù títí ń ṣiṣẹ́ tó wá lẹ owó mápò tó kàn fún wọn ní ṣe 2 million ló fún wọn ṣé bọ́n state mọ́ sọ pé àwọn ò san ransom ni
tó bá wá ń san bòńkẹ́lẹ́ só yẹ kéèyàn kan tún fi ṣe business ṣé kò yẹ kí EFCC tàbí àwọn agbófinró kán mú arábìnrin yẹn dáadáa tàbá sì rí kankan náà àwọn ọ̀gá ọlọ́pàá náà tó náà jẹ gbì kó náà ti ṣetán àti kú gbì báyìí ó kẹ́rù mọ́ ọ̀bọ̀ ọwọ́ ẹjẹ́ àfẹ́ ìròyìn lójú gbogbo ẹ̀yìn ará Èkìtì ṣé táwọn agbésùnmọ̀mí bá tún wá ń gbọ́ wípé ẹ̀ ń tàn àwọn lọ́jọ́ sí àwọn kan tó fọ̀n ṣe business lórí ẹ̀ tán sì gba just 18 million náà kan ti lọ gba 50 something million lọ́wọ́ ìjọba ṣé ẹ lérò páwọn gan ò ní hype price wọn ó máa ṣe o Nàìjíríà mọ́ ti ìjà blame ìjọba pé àwọn ìsan ransom wọn fẹ́ ká mọ̀ ni wọn fẹ́ àmọ̀ ni ṣùgbọ́n àṣírí eléyìí ti tú báyìí èèyàn ará Èkìtì ẹ mọ́wòrán yín ràn wá àmọ́ bóyá Isaac Fayose ti gbọ́ sí o tọrọ ọmọ Èkìtì ni kò fẹ́ lójú dáadáa yá so ní update fún wa àti pé kí ló fẹ́ àmọ̀ nínú abala ń bára ẹ̀ ẹ jẹ́ kémi tí dá ẹ̀ níbí ní kòríta ìkímọ̀ ṣe goodbye God bless you I see you tomorrow by God's grace ẹ bá pín o bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó ẹ mọ̀ bá tẹ like ẹ mọ̀ bá wa share I see you tomorrow by God's grace àyà take over nínú abala ń bára ẹ̀. ó dá o nínú abala ń bára ètò ní ẹja sáré dé Ìlọrin níbi tá a ti rí àwọn àáfàá ńláńlá kan tí wọ́n yọ mi lójú tí wọ́n ń sunkún mo ní kí ló dé wọ́n ní àwọn fẹ́ kíjà parí láàrin ẹni tó jẹ́ mufti Ìlọrin àti bàbá Mudir Morikas ẹjẹ́ àkọ́kọ́ gbọ́n náà ká tó wá lọ sí ọ̀dọ̀ Objective Media níbi tó náà tó ti ṣe fídíò apology sí David Umahi Minister of Works mo ní arákùnrin tí ó ń lérí lẹ́ka tó ń lé fùrùtètè mọ́ Minister of Works rèé lórí ọ̀rọ̀ woman win homes yẹn fídíò tó rìlíìsì lọ́jọ́ sí tó rìkọ́ọ̀dù nínú ọ́fíìsì David Umahi ó ní òun fẹ́ ṣe apology wípé kò yẹ kóun rìlíìsì fídíò yẹn fún woman win homes tó fẹ̀sùn kan David Umahi pé ó dangerous pé kí ló dé ó ti bridge data protection ó dẹ̀ jẹ́ àkọ́kọ́ dé Ìlọrin náà. wọ́n ti wá sí ìyẹn tàbí pọ̀ ọ̀dọ̀dún láwẹ̀ láyé táyé ọmọ rẹ̀ kọ̀ọ̀kọ́ platform ọmọ ìlú tiwa làwọn ọ̀tọ́ wa ń dògó tì wọ́n máa ń wò wá láti búra wa ẹ dákun bẹ́ẹ̀ni kan múlẹ̀ kò sẹ́ni tábùkù kan ní wọn tí ì sáwà lọ́kàn kò sì sẹ́ni tó ní ìlú wọn tí ì sáwà lámì ìlú yìí ní bẹ lára àwọn méjèèjì àpẹẹrẹ ìlú yìí ní bẹ lára wọn wọ́n jẹ́ kúrẹ́ kó ṣe sùúrù wọ́n rí i pé afáàní wọn iṣẹ́ Ọlọ́run wọn gbé lọ́wọ́ kò sẹ́ni tó lè sọ̀rọ̀ Ọlọ́run fún wọn àwọn náà wọ́n ń sọ fáwọn èèyàn ẹ bá wa bẹ̀ wọ́n lóko gbogbo ọ̀dọ́ tá a wà ń bì gbogbo ọ̀dọ́ Ìlọrin á bẹ̀ wọ́n á bẹ̀ bàbá wa Mudir Morikas a sì bẹ̀ ọmọ kẹ́wù bàbá wọn bàbá wa Mufti Diyar wọ́n dákun wọ́n pò wá láti rí kọ́mẹ́jà sí ìlú yòókù látara bí wọ́n ti ń ṣe sí ara wọn yìí gbogbo olú tó kéwú láyé Ìlọrin ni wọ́n ti ń tẹ àwòkọ́sí àwọn náà tó máa gbé ẹ wá wò wọ́n wọ́n ti kúra lónìí ni wọ́n máa jòkó ọ̀tá ìlú yìí pọ̀ lọ́jọ́ tó ti pẹ́ wọn ò rí wa ṣe gẹ́gẹ́ bí wọ́n tó wá fẹ́ gbọ́ ọ̀dọ̀ àwọn àfọ́ àwa wọ́n fẹ́ gbà wọlé fún wa. èèyà àánú àfáà ìṣìṣẹ́mi àlàáfíà náà ń wá olùbùkún ní fún olùlàjà nítorí ọmọ Ọlọ́run láwọn máa pè wọ́n inú Bíbélì ni mo ti kó tiẹ̀ wọn bóyá wà nù Kùránì bẹ́ẹ̀ ṣùgbọ́n bá a bá rẹ́ni tó lè bá wọn parí ìjà kan tètè bá wọn parí ẹjẹ́ àpò mẹ́jà wá dé ọ̀dọ̀ Objective Media ká gbọ́ apology tó náà ṣe torí mi ò mọ̀ nítorí bóyá fọ́ọ̀sì náà ṣe apology ní báyìí o. After careful considerations, deep thoughts and reflections, I came to the realization that indeed I was wrong and the minister was right. I was wrong because the files of what happened at the meeting in the minister's office, truly I wasn't supposed to share with third party. I naively thought I was helping to manage the information between the two parties so that the two of them would find a way to resolve it among themselves. When I otherwise should have just done my job as a journalist by throwing the information open. Naively, so I thought I was just trying to help the two of them. Normally, I know I had the skill of managing things between and among persons rather than blowing things. I hardly go public. Before I go public, the matter must have gone out of hand. But I am learning a new thing. Thank you, Honorable Minister, for opening my eyes to it, that I should have just done my job as a journalist. But now that I've taken corrective step by publishing it for everybody to see, I hope that that neutralizes the error and you find a place in your hearts to forgive me, especially in the spirit of the season. And I should state it properly. I hereby make open apology to the Minister of Works, Engineer, Professor, is it Dicking or Dixon? Madam Tracy, in our own apology video, used one of the two. Is it Dicking or Dixon? Anyways, Engineer, Professor Dixon David Nweze Umahi. mọ́mọ́ tún rè é pé lórúkọ tí ò jẹ́ nínú apology kó mọ́ tún rè é ba nǹkan jẹ́ o ibi tá a ti ń torí ọmọ sí ẹ rè é lu orí ọmọ
ṣé ti wá rí báyìí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò ṣe é dá sí o kéèyàn wá gbé ọ̀rọ̀ ìsórí kó mọ bú David Umahi òfin mọ̀ yàtọ̀ kọ́lọ́mọ sọ àwa sọ̀rọ̀ o ṣùgbọ́n inú mi dùn tóun náà tètè realize mistake ẹ̀ ó jáde ó wá tọrọ àforíjì ó ń jọ bí ẹni pé David Umahi yìí náà nítorí gbogbo ọjọ́ iwájú ọjọ́ ọ̀la tóun náà tó fẹ́ tí ó dì lọ́jọ́ ọ̀la òun náà yà ń tètè ya ní ẹ̀rì mọ́ sapology òun ò ní ìdí àti gbé yín lọ́ọ̀bì kankan òun ò ní dírẹ́sì àti bẹ́yẹn kankan fa kéèsì ṣùgbọ́n kí ó mọ̀ bá dáhùn dúró lọ́jọ́ ọ̀la ẹ̀rì sapology tán bá bí òun bóyá òun fẹ́ gbégbá àdìbò fún presidency ni òun ó yà á mú fọ́nrán yín jáde pé ẹ ti ṣe apology o mo wá wò pé bùdá Délé Fárótìmí sì tẹ̀lé ọ wá lọ́jọ́ sí tán kí ọ láyà o. ọmọ ọ̀dọ̀ náà yà á fọgbọ́n ṣe nígbà tóun náà ti rí i pé òun lẹ́bi àwọn lọ́ọ̀yà wọn ti jẹ́ ó mọ̀ dáadáa pé òfin Nàìjíríà ó mọ̀ yàtọ̀ sófin orí ayélujára orí social media àmọ́ pé gbọ́n ni àìpé gọ̀ Ọlọ́run ló ní kì í ṣerú Sowore yẹn ló fi ṣalátìlẹ́yìn ìbámọ́ bẹ̀bẹ̀ agídí ni ìbálò ní ti ń kó bá Nnamdi Kanu tó ń kó bá lọ́nu Nigeria space justice ò ṣeé wá nínú àhámọ́ make sure pé wà ní òmìnira wà ń ta gbangba mọ̀jẹ̀ kan há ọmọ kọ́nà mọ̀jẹ̀ kan há ọmọ ta mọ̀jẹ̀ kan tí ọmọ nínú ilé ìwọ náà kọ́kọ́ ní òmìnira kó o tó lè jàjà justice o bí Nàìjíríà ṣe rí nu o ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n sí yóò yí ọjà rẹ̀ yóò rí jà mí ìjà ní ìsìn.